A very good morning and welcome to another program of awareness, another beautiful Tuesday morning. Today's date is the 25th day of August 2020. The time is 11 minutes past 7 a.m. right here in London, where I am bringing this live broadcast. My name still remains the same, a very proud Yoruba man, Olayomi Koiki. So many people would ask, so many people would like to know the reason behind what we are doing. Continue to tell them one thing alone, that we are bringing something different that will change the history of that contraction that you call Nigeria. We will prove to the international community, we will prove to those in Nigeria, we will prove to millions of them, about 102 million Nigerians that are living in an extreme abject poverty. I don't have a total figure about how many Yorubas are included. I'll be back in just about a few minutes, but let us understand that Nigeria will break up whether you like it or not. Enjoy this.
ẹni sẹ́kẹ̀. Ọmọ iwájú ọlọ́kọ̀ tí ń sowó. Ẹ̀yìn kúlé ọlọ́kọ̀ tí ń sòlẹ̀kẹ̀. Ògèdègèdè ọlọ́kọ̀ tí ń kú yẹyẹ lójú omi. Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ìbà Bàṣí, ìbà nílé, ìbà lóko. Ìbà ní bàbá ìlérí ọjà. Ìbà ní gbẹ́gun wọlé rẹ̀ mọ́. Ire owó, ire ọmọ. Ire àìkú, ire àìrù. Àlàáfíà jẹ́ tiwa. Àwọn ọdẹ arẹ́ràn pa. Oníṣòwò arére jẹ́. Iṣu àgbo ọkà ayọ̀. Àgọ́ àfọwọ́ ṣoṣùn. Ẹyẹ ikú ikú ṣèwé. Once again, a very good morning and welcome to those that have joined us. It is another Tuesday. From the window view, it is raining outside, drizzling. I welcome each and every one of you as you join the broadcast. We are live on different platforms. I will tell you all the platform in just about a few minutes. The time is coming up to 7:20. The time is fast spent, so we will go into it already. The first three people that will lead us in our prayer as usual, the number is known, +447594050979. Màá gbé nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ṣe darapọ̀ mọ́ wa. Ètò yìí là ń pè ní ètò tí a fi ń tó àwọn tó wà nílé àtàwọn tó wà níta pé oko ẹrú tí à ń bá Fúlàní ṣe bíi ọmọ káàárọ̀ òjíire ó tó gẹ́, àbánìkankan jà, àmọ́ n tó jẹ́ tiwa ni a fẹ́ gbà, a dẹ̀ máa gbà ní wọ́rọ́wọ́ láìsí jà. Àmọ́ o, tí wọ́n bá jẹ́ pé gàdíjìgàjà àbí gídígbò ló fẹ́ gbé wá, torí pé ẹ rí i pé Yorùbá tèmi kò lọ géré. Àwa náà rẹ́dì fún wọn, àmọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sínú ẹ̀mí lórí àdúrà. Gbéra ńlẹ̀ àbúrò mi tó dáa. Jehovah, Mímọ́, Jésù Kristi, mímọ́, Máíjà mímọ́, mímọ́. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Àmín. ayérayé nínú àwọn ọba àwọn ọba kìnìún ẹ̀yà Júdà, gbogbo ìdílé Jésù akọ̀mátìkà lẹ́yìn ọba tó lójú aláṣejù bomi gbóná, ọba tó kọ́kọ́ mọ bá orí agbẹ́yìnga lówùúrọ̀ ìyá yìí ló gbà ṣe yín lọ́ba ẹgbà ọpẹ́ wa o. Àmín. Ẹ̀rí àwọn wòlíì ẹ máa gba ẹ̀yìn wa. Àmín. Agbẹ́yìnga fún ẹ̀mí ìdásí, adúpẹ́ torí pé ìrìn àjò tí à ń adúpẹ́ torí pé ẹ̀yin Ọlọ́run wà pẹ̀lú wa. Àmín. Adúpẹ́ torí pé ẹ̀yin Ọlọ́run ti mú wa jẹ àjàṣẹ́gun. Àmín. Agbẹ́yìnga ẹgbà ọpẹ́ wa o. Àmín. Ẹ̀mí àwọn wòlíì ẹ gba ẹ̀yìn wa. Bàbá Àmín. ọ̀nà tá a gbà dẹ́ṣẹ̀ tá a ti lè mójú ògo yín bínú tí ò ní jẹ́ ká rọ́nà lọ nínú ìrìn àjò yìí, bàbá ẹlẹ́dẹ̀ẹ́ dáríjì. Àmín. Olúwa ẹ dáríjì. Àmín. A béèrè fún agbára ẹ̀mí mímọ́, agbára ẹ̀mí mímọ́ rẹ tí yóò máa ṣàtúkọ̀ wa, tí yóò máa tọ́ wa sọ́nà ní gbogbo ìgbésẹ̀ wa, tí ò ní jẹ́ ká ṣìṣẹ̀ gbé. Ẹ̀mí mímọ́ ó yẹ gbé ìwọ̀ wá o. Àmín. Alágbára ẹ gbé ìwọ̀ wá. Àmín. Bàbá lówùúrọ̀ yìí a tún wá síwájú rẹ gẹ́gẹ́ bí ọmọ rẹ. Ẹni ká ké pè yín, ẹ̀nà yóò sì dá wa lóhùn níbi àyè ńlá. A ké pè yín lówùúrọ̀ yìí, bàbá Olúwa ẹ gbọ́ ohùn ẹ̀bẹ̀ wa o. Àmín. Ẹlẹ́dàá ọ̀run ayé a fi ilẹ̀ Oòduà lé yín lọ́wọ́.
bàbá ẹlẹ́dàá ọ̀run ayé ó yá jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù Kristi kó máa ṣàn lórí ilẹ̀ náà báyìí tá a bá rí gbogbo iṣẹ́ ibi kíṣẹ́ ibi tí a ti ṣe sórí ilẹ̀ náà èyí tí ó fa ìfàsẹ́yìn èyí tí ò ní jẹ́ ká rọ́nà lọ lónìí lórúkọ Jésù ẹ̀jẹ̀ Jésù mo pè láyé lórúkọ Jésù ẹ̀jẹ̀ Jésù mo ní kó máa pa gbogbo ẹ̀rẹ́ ẹ̀jẹ̀ Jésù kó máa sọ gbogbo ẹ̀dòkú ayérayé nínú àwọn ọ̀ràn wá fi gbogbo àwọn ọ̀tá ọmọ ilẹ̀ Oòduà lé lọ́wọ́ àti Haúsá Fúlàní àti tó dọ́mọ Oòduà fúnra rẹ̀ tó gbẹ̀yìn lọ́wọ́ jẹ́ lónìí agbé wọn lé yín lọ́wọ́ ẹlẹ́dàá ọ̀run wáyé bàbá lórúkọ Jésù ó yẹ máa já okùn ẹ̀mí wọn Olúwa mo ní ẹ máa já okùn ẹ̀mí wọn gbogbo ọ̀tá tó ní àwòjẹ́rọ́ náà lọ gbogbo ọ̀tá tó dúró gẹ́gẹ́ bí Fáráò gbogbo ọ̀tá tó dúró gẹ́gẹ́ bí òmìrán tó ní àwòlẹ́ lọ lónìí lórúkọ Jésù mo pa láṣẹ lórúkọ Jésù ó yá ẹjẹ́ kó máa tẹ ní àkọlẹ̀ lórúkọ Jésù mo ní bó ti fi òkun pa ṣe ìrìbọmi àpapọ̀ ní fún gbogbo àwọn ọmọ Íjíbítì ọ̀tá alẹ́ ní mádẹ́ Ísírẹ́lì lónìí lórúkọ Jésù ó yá máa fi ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àkọ́kọ́ yẹn máa fi ṣe ìrìbọmi fún wọn lórúkọ Jésù mo ní jẹ́ kó máa tẹ ní àkọlẹ̀ ayérayé nínú àwọn ọ̀run agbé gbogbo ilẹ̀ Oòduà lẹ́yìn lọ́wọ́ lórúkọ Jésù ààbò yín tó dájú tó nípọn tó yè kóró bàbá ó yá dàbò wá o ọ̀mbrẹ́là ààbò rẹ bàbá gàlé wa lórí aṣọ ààbò yín ó yẹ gbé wọ̀ wá lórúkọ Jésù gbogbo ìpinnu gbogbo ohun tí wọ́n ní látàwọn ọ̀tá ní lé ọmọ Oòduà lórí láti máa fi jà wá lógun lónìí lórúkọ Jésù ó yẹ máa ba ìpinnu wọn jẹ́ ẹlẹ́dàá máa ba ìpinnu wọn jẹ́ ayérayé máa ba ìpinnu wọn jẹ́ wọ́n ní gbogbo ibikíbi tí wọ́n ti lè máa parapọ̀ dáná irọ́ tí wọ́n ti lè máa parapọ̀ láti máa ṣe mítìnì ọ̀tẹ̀ lónìí Olúwa mo ní kó finá tú wọn ká lórúkọ Jésù ẹlẹ́dàá mo ní kó finá tú wọn ká lórúkọ Jésù Olúwa finá tú wọn ká lórúkọ Jésù mo wá pa á láṣẹ mo ní kí ọ̀run kó ṣí nítorí ọ̀rọ̀ ọmọlẹ́ Oòduà ọ̀run kó ṣí nítorí ọ̀rọ̀ wa bàbá mo ní ọ̀run kó ṣí nítorí ọ̀rọ̀ wa Olúwa mo ní kó ṣíwájú wa kó kẹ́yìn wa ìwọ lọ́ba jagun ṣẹ́gun òde ọ̀run ọba
Thank you very much, Adeoti. A ní ìdí ẹni tó máa fún wa ní ti Mùsùlùmí. Mo kí àwọn pásítọ̀ wa tí wọ́n máa darapọ̀ mọ́ wa láìpẹ́ láì jìnnà. Pastor Emmanuel Togba, I hope I pronounced the name very well. Pastor Emmanuel Togba, wọ́n máa darapọ̀ mọ́ wa láìpẹ́. Àmọ́ ká tó gbé wọn wọlé, we need somebody to lead us in the Islamic prayer. A lot of people will ask, why do you pray all the time? There's a lot of audio. I received one at a very late night, just after the last night broadcast, from another prophet. But the message is, there's a danger that is there, but we can conquer this danger with prayers. We can overcome it. So when people say, but we have been praying for 60 years, that is a different prayer entirely. We are no longer praying for that contraction we call Nigeria. What we are praying for now is to make sure that the enemies that are planning, one of the audio I'm going to play might scare you, but with prayers and Igbagbotani, whether you are Muslim, whether you are Christian or Onisheshe, we will use those three to kill the fear that they are putting in the minds of the people. Millions of Nigerians are we are not in military dictatorship, but the fear in Nigeria today is something where we must conquer as quickly as we can. And part of that is to let them know that there is hope out of that contraction called Nigeria. Just like our leader, Professor Banji Akintoye. And when I say our leader, let us understand that we have other thousands of them that might not literally be up there for us to see. But the reason why we mentioned Professor Banji Akintoye is because he's the leader of the Yoruba World Congress. We know that there are Afenifere that are there. Not every Afenifere wants restructuring. But what we want every one of them to do at this junction, at this literary junction, is kí gbogbo wọn kó darapọ̀. We have so many other groups. There are more than hundreds. We have Comrade Victor Taiwo. We have the ones from the Ibagani Adams, Logunfe. I understand every position of each one of these people are different. But in táwọn ọmọ Yorùbá ń sọ lọ́wọ́lọ́wọ́ nísìn ni pé a fẹ́ ṣe Nàìjíríà mọ́. Ẹ yé máa sọ fún wa pé àìtí rẹ́dì. Ṣé ó dìgbà tí gbogbo wa bá kú ká tó rẹ́dì ni? Let's get somebody to lead us from the Islamic prayer and our own traditional prayer. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí gbogbo àwọn wòlíì Ọlọ́run tó ń fi ẹ̀mí bá lọ. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí gbogbo àwọn pásítọ̀ ní obìnrin ní ọkùnrin. Mo kí gbogbo reverend. I greet every one of them. Mo kí gbogbo àwọn Mùsùlùmí tó ń wò wá. Oòduà tá fẹ́ gbà yìí, ẹ jẹ́ a má ṣì gbọ́ o. We are talking about our freedom here. We are not here sitting down, castigating, pointing finger at religion. We are looking for a freedom for the same members of any church of today, regardless of what church it is
whether they are redeemed, apostolic, white garment church, it doesn't matter. Each one of their members are suffering just the same way the members of the followers of the Islamic congregation are suffering as well. It doesn't matter whether ẹni yẹn wà ní Ogun State, bí wọ́n ṣe ń jìyà ní Ogun State ni wọ́n ń jẹ ní Nasarawa, ni wọ́n ń jẹ ní Kano, ni wọ́n ń jẹ ní Kaduna. So when we talk about Oduduwa, let us not mix it up that we are literally trying to create a problem from coming out of another problem. We are going into a new world. Yes. And this morning broadcast, we talked about a topic that I will be looking at this morning. For 60 years, Nigeria has been in darkness. We all know that. But when we go into a better nation, not the contraction that we are in at the moment, we would also be able to prove to you that we can go into what they call a renewable energy to create light into the country that we are moving into. Some people will tell you, oh, just tell them that this one, tí àwa gbé dání, tí àwọn wòlíì Ọlọ́run tó ń fẹ̀mí bá lọ. Let me play one. I'm going to bring Pastor Emmanuel Togba in just before 8 o'clock. But we will do our normal conversation. I just want to tell you that gbogbo àwọn wòlíì Ọlọ́run pátápátá ni wọ́n ní ká máa sọ fún yín pé a máa lọ, kò dẹ̀ sí nǹkan kan tó máa dá wa dúró. We will go in peace. Bí àwọn ọmọ Israelite bó ṣe kúrò nínú oko ẹrú Pharaoh. Wọ́n fi àdúrà ràn wá lọ́wọ́. Mo ní kí ni wọ́n fi àdúrà ràn wá lọ́wọ́. Let me see if this is the audio I want to play. There are different ones. So I'm just going to test it and see that it's not. Okay, what I'll do is, I believe one of them, yes, might be a private one. Oh, got you. Okay. Ọmọ yín, ẹ jẹ́ n lọ tọ́jú ẹ̀ díẹ̀. Oh, yeah, I'm coming. Okay, just wait. Wait, I'm coming. I'm going to take it off. I say good morning to those that are listening to us on MixLR. Our people are enjoying MixLR. One gbádùn MixLR yẹn. We've already have £170 donation towards the MixLR. But we still need more so that we can upgrade it. Religion is not the issue, but we want to make sure that our people understand that our problem. I want to bring something in, but because I've changed the machine yesterday, let's see if we have any videos that we can bring onto the screen. If not, thank you, Jesus. We need more, sir. Definitely, you'll be getting more from the MixLR. We're going to be upgrading it very soon. It's going to give us 24 hours. But I'm going to play something. Oh, you're distracting the broadcast from those listening. Yeah, come on, let's go. Ẹ jẹ́ ká play lay. By the time I'm coming back, we would be preparing to have Pastor Emmanuel Togba. Yeah? I'm coming. So let's go into this, and then I will be back on my seat in just a few seconds or less than a minute.
because with time spent already, I will just stop that music and come back onto the screen. A máa gbé Pastor Emmanuel Tọ́gbà wọlé láìpẹ́ láì jìnnà. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. Mo kí ẹ̀gbọ́n mi, mo kí gbogbo mídíà tó ń sọ̀rọ̀ láti Gbẹ̀du magazine or Gbẹ̀du Ire. Mo kí ẹ̀gbọ́n mi àtàtà David Hamilton. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí gbogbo àwọn tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Citizen AY. I send a love greetings to Mayegun General in Scotland. Anyone tó bá wo Ṣatọ́lá lánàá, ẹ rí i pé in tó ń bọ̀ wọ̀ ẹ̀ tí mọ̀. We are not joking. Wọ́n lè máa fi ojú commonize wa pé àwọn tó wà nílùú òyìnbó yẹn wọ́n lè ṣe nǹkan kan. A máa ṣe mẹ́wàá. A máa jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé àníṣe a máa kúrò nínú oko ẹrú. Ẹni bá wo Ṣatọ́lá lánàá á mọ̀ pé nǹkan kì í síbẹ̀. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí Adétókunbọ̀ ọmọọba. Mo kí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí Odùduwà TV and radio. Mo kí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí Concern ọmọ Yorùbá. A kí àbúrò wa tó ń ṣiṣẹ́ ribiribi Ahmed Ọlálékan. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí bàbá Èkìtì, ẹ kú iṣẹ́ takuntakun. Mo kí Martins lẹ́kìtì, ẹ kú iṣẹ́ takuntakun. Wọ́n ní Èkìtì lágídí, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀. Mo kí màmá wa, àwọn màmá wa gidi tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, Erelú Àbíkẹ́. Ẹni bá wo program wọn níjọ́ Sunday, ẹ rí i pé kò ń ṣọ̀rọ̀ Nàìjíríà nìkan la ti ń wọ́ ọmọ Yorùbá. À ń lọ sí Benin, à ń lọ sí Togo, à ń lọ sí Sierra Leone. Wọ́n ń bá wa sọ̀rọ̀ ní Kútọ́nú. Gbogbo ibi tí ọmọ káàárọ̀ òjìrè wà. Àsìkò tó tí a fẹ́ fi full stop sí ìyà tí ọmọ káàárọ̀ òjìrè ń jẹ. Wọ́n náà wà ní adúláwọ̀, ìmọ́lẹ̀ adúláwọ̀. Mo kí bàbá mi, ẹ̀gbọ́n mi, Heritage Television. Ẹni bá fi ẹ̀mí bá program tó ṣe lálẹ́ àná lọ, ẹ rí i pé àwa àti White Garment Church ìyàtọ̀ sí láàrin gbogbo wa, ọmọ ìyá ni gbogbo wa. Ẹ má yẹ kí yíyan kan tán kọ́ parọ́ fún gbogbo wa. Tó bá ti ń jẹ́ ọmọ káàárọ̀ òjìrè, ọmọ ìyá ni ẹ́, ò bá wà nínú normal church àti White Garment àti oníṣẹ̀ṣe, it doesn't make any difference. Tó bá tẹ̀ wá ní òtẹ̀ fi bá wọn ṣe, at least freedom tá fi gbà yìí, bá wa ṣe, bá wa dá sí. Má fi dí wa pé kí ló ń ṣe ọmọ Yorùbá mi àní kí ló ń ṣe yẹn. Ìbínú tó ń bí kò ń ṣe fún Yorùbá, àmọ́ ó ń bínú Nàìjíríà, ó wá ń fi ara yẹn, ara kíkan yẹn, ó fi ń ti ọmọ Yorùbá lára. Torí ẹlòmíì ìyà tí Nàìjíríà ti ṣe fún, jàǹbá tí Nàìjíríà ti ṣe fún, kódà tó bá ń gbọ́ Nàìjíríà sétí, inú á máa bí. And I say all the time, I will speak in English, but we will communicate in our local language, because we must remember, as much as a lot of people call me and say, oh, let us speak Yoruba all the time. No. We are not going to change our children that do not understand Yoruba in one night. It's going to take some time. It's going to be gradual. How do you want me to communicate? I'm not communicating to everybody that is adult. I am communicating to even as 14 years old, 13, 12, 11, 10 years old Yoruba children that are living around the world. And we want them to know that we have our own nation, our own country that is coming very soon, and we want them to be part of it. And that is why this broadcast also goes on to the Twitch. And to buy more Twitch, we know that it is where all our children play their games. If you know, you know. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa darapọ̀ mọ́ láti Dublin dé Germany, Australia, Canada, US. I received a call from a very brother this morning, or dad rather. Ojú ọ̀run ló ti jí mi. Wọ́n náà bí káwọn pè é padà, mo ní no, tó bá ti jọ́rọ̀ káàárọ̀ òjìrè lẹ fẹ́ sọ. Èmi náà jẹ́ kí n ti dìde tẹ́lẹ̀. And that was about almost 6:20. Because we slept late yesterday. And tó bá tẹ̀lé wa lánàá, I didn't sleep until 2 o'clock or maybe after 2. Because I was trying to make sure that, because we were having technical problem on our YouTube. And I'll see how it goes this morning.
I greet them all over the world. Ní Oman, mo ń kí gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire tó wà ní Oman. Iṣẹ́ tẹ̀ ń ṣe ní Oman yẹn, ó máa dópin láìpẹ́ láì jìnà. Ẹ̀ ń bọ̀ nílé. Ẹgbọ́n màmá wa Comfort tó pè lánàá pé ẹ̀rù ń bà wọ́n. Wọ́n nílé lóòótọ́ nínú Sango, àmọ́ wọ́n lè lọ́lé, ẹ̀rù ń bà wọ́n láti lọ́lé. Ẹ fi ìpè gbogbo ẹni tó wà l'Amẹ́ríkà ló wà òkè. Yes, a lè níná, a lè lóúnjẹ, àmọ́ ọkàn wa, ẹ̀mí wa, ilé ló wà, kò sí níta. Mo kí gbogbo àwọn tó wà ní UK. Tó bá di 1st of October, there will be a peaceful rally and we want everybody to make effort. No matter how busy you are that day, kódà even if it's 10 minutes, make sure you attend anywhere you are in the world. Àmọ́ ẹ jẹ́ ká gba permit. Let's do it the right way, especially those of us living outside Nigeria, and the same thing in Nigeria as well. A máa gbàyè lọ́wọ́ ìjọba Nàìjíríà, wọ́n dẹ̀ máa fún wa ní àyè yẹn nítorí pé kí ni, according to the Constitution of Nigeria, we have every right to hold a peaceful rally in any state that rally will hold. I'm aware that the one in Oyo State will be held at Adamasingba Stadium in Ibadan. We don't know what is going to take place in Lagos, but I'm sure when they give us that location, I'll be telling you. This rally, let us get it well, is organized by every Yorubas. It doesn't matter if this flyer that we are looking at says is powered by some people. No. Gbogbo wa pátápátá, àtẹ̀yin tẹ́ ń gbọ́ wa, torí gbogbo wa la jọ ń ṣe. So we should put that on record, that it is organized by every, èmi ni mo sọ bẹ́ẹ̀. It is organized by every one of us. Everybody, including ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. But as we know, some people will pilot things. If you're in the aircraft, lè wa aircraft fún rẹ now. Even go tó bá ní knowledge, wá ní kó jókòó ni. Tó bá ní kó jókòó, wá ní kó jókòó first class, tó bá jẹ́ olówó. Tó bá dẹ̀ pé olówó tó tẹ̀ jẹ́ engineer, wá ní kó lọ jókòó sí economy, because èèyàn méjì ló máa wa aircraft yẹn. There is not an official account yet where everybody is paying money into. So if anyone listening to us around the world gets any information that what Degbe consider, don't want to call dáwó síbí kan, hey, let us know quickly. Kẹ́tù máa lọ dáwó síbẹ̀ o. Mo kí ẹ Àkànjí láti ìlú Kenya. We have Yorubas all over the world láwa. Do not come on the broadcast and fight the Biafra. There's no point for that. It doesn't make any difference. Why do you have to fight them for? They are looking for the same freedom. 21 of them were killed in a country where if 21 people died in America, the way 21 people died in where the IPOB were killed, and I said killed by the Nigerian government, and they gave him flimsy excuses. So talk about the DSS, 21. Is that a country? I am asking every one of us. Let us say good morning to Sister Buki Taiwo for the great job she's doing on behalf of every one of us, just like so many people are doing it. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí màmá wa lẹ́ẹ̀kan sí Erelu Abike Ade tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Mo kí gbogbo àwọn mídíà tó ń sọ̀rọ̀. A wá kí gbogbo ẹ̀yin náà tẹ́ ń bá wa fẹ̀mí bá lọ. Ẹ̀mí ta fi ń bá lọ yìí, a máa jadélẹ̀, a dẹ̀ máa kúrò nínú oko ẹrú yìí. We have a caller. Let's go straight to our caller. Ẹ káàárọ̀. Ẹ káàbọ̀. Láti Ìkòròdú. Ẹ káàbọ̀. Ṣé private call ẹ fẹ́ fi sọ̀rọ̀ àbí ẹ fẹ́ dá sórí? A ti wà lórí live broadcast. Ẹlòmíì ò kì í mọ̀ pa wà lórí live broadcast. Ṣé fẹ́ dá sórí ètò ni àbí ń tẹ́ fẹ́ sọ tí? Ẹ̀yin lẹ máa mọ̀ bẹ́ẹ̀ lẹ pè. I am asking you, is it a private call
or a call that needs to be, everything you want to say me to tell me needs to go on air? Okay. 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 All right. We will create a group for Ikorodu where people can communicate. But I'm also announcing fún gbogbo àwọn tó ń gbọ́ wa tí wọ́n wà ní gbogbo Ìkòròdú axis. Afọlábí ní ohun tí mọ in tó ń lọ ní Ìkòròdú. Ẹni tó bá ń gbé ní gbogbo Ìkòròdú àbí tẹ ní fámílì níbẹ̀, ẹ jẹ́ kó mọ̀. Thank you very much. Once again, we can't hear you, caller. Okay, that's my brother, Moki Said. Moki gbogbo yín. Efficient electricity supply through renewable sources. A ní nǹkan rẹpẹtẹ. Àìtí ìgbà pè wọlé àmọ́ ẹ jẹ́ ká fún wọn láyè àwọn tó ń pè. We are not taking calls yet. And that call is hanging, so I'm going to let it go. Let's play our anthem, and then we will embark on the broadcast. After the anthem, I'm going to call Pastor Emmanuel Togba tí wọ́n máa bá wa sọ̀rọ̀ láti Nàìjíríà. Tó bá wá bá wa sọ̀rọ̀ tán, okay, let's go back again. We have another caller. Still connecting. Hello. Yorùbá Nation ẹ káàárọ̀. Ẹ káàbọ̀, ẹ káàárọ̀. Ẹ kú ètò Azeez Adémẹ́fun ló ń sọ̀rọ̀ láti ìlú Egypt. Okay. Lórí àwọn group tí ó ń ṣẹlẹ̀ ní Egypt ń bíbá so that ọjọ́ October 1st àwa náà fẹ́ rally láti jáde. Lédì kan náà ó máa ń pè ní lórí program yẹn. Àjọkẹ́ Papa bóyá ẹ lè connect wa so that àpéjọra. Okay. Bíbá ní Cairo. Okay. Ibẹ̀ làwa wà so that àwa náà á lè jáde ní October 1st. Lágbára Ọlọ́run. All right. No problem. All right. Ẹ jọ̀ọ́ ẹ bá mi fi nọ́mbà ẹni yẹn so that màá lè pè á lè mọ bá ṣe fẹ́ pàdé torí Cairo bíbá yìí náà àjọ wa. All right. Send message to me so màá lè communicate pẹ̀lú yín after the broadcast. Okay. All right. Or during the broadcast rather as well. All right. Okay. Ẹni tí ó bá wà nílùú kan tí kò tí mọ ibi tí àwọn tó kù máa ti dúró ní October 1st, please, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí ọ̀rẹ́ mi tí a jọ lọ sí school, mo ní dárúkọ ẹ̀. Wọ́n pọ̀, but kò ń ṣe gbogbo wọn ni wọ́n fi tọkàntọkàn sí nǹkan tá à ń ṣe. Ẹlòmíì rò pé mò ń ṣeré ni, pé bí a mò ń ṣeré ní tí mo gbé dání. We are going to break Nigeria up, whether they like it or not. Because we know that most people in Nigeria, ẹni tẹ́bí ń pa kò lè think straight. 102 million Nigerians. That is the data there. Let me go straight into that data. Where's that data again? I hope it has not gone away. If not, I'll look for it. I think I have to type it again because there's been a switch around. I'll type it again, but let me leave that alone. Since we do not get anybody that will lead us from the Islamic prayer, I will do it myself. I will say Bismillahir Rahmanir Rahim, Alhamdulillahi Rabbil Alamin, Ar-Rahmanir Rahim, Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in, Ihdina siratal mustaqim, siratal ladina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Ẹ já lọ sí Dublin, ká lọ bá àwọn mọ́mì wa tó dá sọ̀rọ̀ ní Dublin. Ẹ gbéra ńlẹ̀ màmá. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀. Ẹ gbéra ńlẹ̀ mà. Mà. Private talk, sir. Might be so the speaker. Okay, all right, 1 minute. Let me. All right, ẹ gbéra ńlẹ̀ màmá. Yeah.
after the show today, my point definitely after the show. After the show. Thank you very much. Mo ti rí ẹ̀gbọ́n mi àtàtà láti Manchester, Àmọ̀tẹ́kùn Manchester. So let us call him back. Ẹ jẹ́ ká connect mọ́ Àmọ̀tẹ́kùn Manchester. I'm calling our brother back. Once again, a very good morning and welcome. After this prayer, àwa lọ sínú anthem wa. Àmín. Ọ̀rọ̀ ní ọ̀pẹ̀lẹ̀ mọ̀lẹ̀ ló bí Elédùmarè ló bí àtẹnudẹ ló bí ẹ̀là. Òun ló bí ifá fún ẹ̀là. Nígbà tí ilé ayé òra yìí wọ́n wá ní ẹ̀là tó sọ fún bíbí inú Mọ́ríámọ̀ pé kó lọ tún ilé ayé ṣe. Tójú bá mọ̀ ìyá là gbogbo. Ajá fún ìjọ nígbà tó ń sàwórò di Ọ̀yọ́. Ǹjẹ́ ìwọ ìjì Ọ̀yọ́ kó wá là wá sówó lẹ́nu? Kó wà là wá sọ́mọ. Kó là wá sáìkú báyọ̀. Kíre gbogbo kó máa bá wa wálé. Gẹ́gẹ́ bí babaláwo mi ṣe ní kí n máa wí wọ́n ní àgbà máa rọ́ lẹ́ngẹ́lẹ́ngẹ́ òyì ní fẹ́ lẹ́ngẹ́lẹ́ngẹ́. Alákòókò nínú kéléńkéléńké ajá máa ń bí ti àjẹ́ agbọ́nì rẹ̀ nínú ìṣẹ́ tí wọ́n tí ò tí ò tí ò ní lọ́wọ́. Bàbá wa a gbọ́ yín dáadáa. Ok, ẹ jẹ́ kí n pè yín direct torí ìlú UK lẹ́yìn wà, ẹ jẹ́ a pè yín direct kẹ́ lè bá wa parí àdúrà yẹn. Let's call him direct. He's here with us, so I'm calling him direct because a gbọ́ nǹkan tó ń sọ dáadáa. Ó dẹ̀ wà important kí a gbọ́ wọn dáadáa. Ẹgbẹ́ra ńlẹ̀. Bẹ́ẹ̀ni, ẹgbẹ́ra ńlẹ̀. Bẹ́ẹ̀ni. Àmín. Àṣẹ. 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 Ó máa jẹ́ ìkẹyìn wa. Ó máa jẹ́ ìkẹyìn wa. Ó máa jẹ́ ìkẹyìn àwọn ọ̀tá wa. Ó máa bá wa wálé. Torí pé kí ni wọ́n ní àgbà àmàrán lẹ́gẹ́lẹ́gẹ́ òsì ó fẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́ alágbogbo nínú kéléńkéléńké ajé àkókò òbí níbi àdìmọ́kùnrin ọ̀sán nínú ìṣe àdìmọ́kùnrin ọ̀sán wọ́n ní wọ́n tó kílódé tó ní lọ́sàn lókè òní kílódé tó ní lókè òní ó ní ojú ẹ̀kú
Mic check, mic check, mic check. Is it better now? Baba. Okay, we're having issues. It seems we're having a mic check problem. I've already added an extension mic. Can anybody hear us at the moment? Complaining about the volume. I've added an extension mic. Is the volume better now? I need to know before we move forward. Okay, good morning, Jimmy Toriola. I'm using an extension mic now, and that should be much better now. Only one person is saying yes. Okay, people on MixLR is telling me that the volume is good. But on Facebook, I can't see any messages on Facebook apart from one person. Let's see if the volume is better again. Good morning, all the way on Instagram. Hello, Ekaro. Ekaro. Ekabo Sorieto. Awania. Okay, ẹ bá wa ṣe kíákíá torí àìtí bẹ̀rẹ̀ sí ń gba ìpè a ní àlejò tí ó fẹ́ darapọ̀ mọ́ wa so ó dẹ̀ wà important kí fún láyè Aṣẹ́dùmarè. Okay. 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 Amen. Amen. Àṣẹ. Gan. Mo dárúkọ bàbá wa Frank Bello èmi àti wọn dẹ̀ sọ̀rọ̀ lánàá so mo dárúkọ bàbá wa Frank Bello àwọn náà wà lára àwọn mídíà tí ó jẹ́ gbogbo ẹni tí kò bá mọ̀ location 9 was initiated by Mr. Frank Bello. Let me get something clear because I'm reading all the comments. People calling volume not okay at all. Okay, so maybe I should disconnect the speaker. That's what I would do. The caller is not speaking louder. Okay. So what I'm going to do, we're going to remove the speaker this morning and we go with the phone alone and hopefully the phone will be enough. The mic we are using should be powerful enough to pick any... They can't understand anything. All right, so I'm going to disconnect the speaker and then Pastor Abakwe wọlé nísìn. The caller mic is not loud. Okay, that's fine. Is the speaker. So I'm taking the speaker out of the picture now. So we will only focus. Máa Pastor Tọ́gbà nísìn. So táwọn bá ti wọlé. The more reason everybody ṣe ń tanná yanyanyan bí ìgbà tẹ́ pàdé tó mọ tó ṣẹlẹ̀. And this meant to be a good speaker. Wọ́n ṣẹ̀ fún wa láìpẹ́ ni. But I believe it might be the laptop, but I'll see.
So, but I don't want that to delay us. We have a lot to do this morning. And we are, and a lot of my to one Nigeria, internet on low every seconds, long owó lórí ẹ̀. So, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ pastor wa tó, pastor, I could disconnect the speaker. Let me take it off from the phone. So I've disconnected it. Let's go straight to our anthem first, and then we will then bring Pastor Emmanuel Togba that will tell us more. But let us play our anthem because we've not been able. Okay, any to play again, a job. I don't know who's on the phone. Hello. Okay, the problem now is hello. And tó pè yìí àti ní kẹ́ máì tí bá wa pè nísìn then ẹ tún pè a tún gbọ́ yín ní background it doesn't make any hello caller. Hello. Ẹ káàárọ̀. Pastor Togbe Emmanuel ló ń pè láti Nàìjíríà. Okay, nọ́mbà tẹ́ tún fi pè mí ló tún yàtọ̀ ni. Okay. All right, since tẹ́ ti pè. Okay. It would have been nice to see your face on a video call, but that's fine. I love voice náà lásán. So because kò bá dá tá bá jẹ́ pé a bá rí ojú yín but kò má tà máa lọ gbé picture yín wá látòrí page yín. So but ẹ má worry ẹ jẹ́ ká máa bẹ́tò yẹn níṣó lọ báyìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ confirm pé àwọn tí wọ́n ń gbọ́ wa wọ́n ń gbọ́ yín dáadáa. A very good morning. Can anybody hear our guest, Pastor Emmanuel Togba? Let us say yes if you can hear us properly. Hello. Ẹ̀yin máa sọ̀rọ̀ lọ pastor so àwọn á sọ fún mi bóyá wọ́n ń gbọ́ wa àbí wọ́n gbọ́ wa. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàárọ̀ gbogbo ọmọ Yorùbá nílé àti lẹ́yìn odi. Okay. Mo kí wa ní gbogbo ibikíbi tẹ́ bá ní àǹfààní àti máa gbọ́ mi. Mo dẹ̀ gbọ́ Ọlọ́run ọba ga wípé ó fún wa ní oore ọ̀fẹ́ àti rí ìmọ́lẹ̀ ọjọ́ òní láyọ̀ àtàlàáfíà. Ògo ni forúkọ mímọ́ rẹ̀ lókè ọ̀run. Ẹ ṣé gan tẹ́ wà lórí MixLR. Wọ́n ní wọ́n ń gbọ́ wa dáadáa, pastor ẹ ṣé gan. Wọ́n ń gbọ́ wa lórí YouTube as well. Wọ́n ń gbọ́ wa dáadáa lórí Facebook. Tó bisimilahi ni àwọn Mùsùlùmí máa ń sọ. Ẹ káàbọ̀ sórí ètò pastor wa. Màá fún yín ní àyè. Ẹ̀yin lẹ ní ọ̀rọ̀ láàárọ̀ yìí. Mo fẹ́ jẹ́ kí ẹ ṣàlàyé fún àwọn ọmọ tó ń gbọ́ wa tó jẹ́ ọmọ káàárọ̀ òjíire. Wọ́n ń gbọ́ wa ní gbogbo platform. So ẹ̀yin ẹ máa kọ́kọ́ introduce ara yín. Èmi á lọ gbé picture yín jáde fáǹfààní àwọn tí wọ́n rí ojú yẹn. Ẹ gbéra ńlẹ̀, Pastor Emmanuel Togba. Orúkọ mi ni Prophet Togbe Emmanuel. Láti inú ìjọ Mountain of Christ Power Prayer Ministry International ní Ogun State ń bí. Mo kí wa lọ́kùnrin àti lóbìnrin. Mo kí wa lọ́mọdé àti ní àgbà. Ní gbogbo ibikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi láàárọ̀ yìí. Mo gbàdúrà gbígbà ilẹ̀ òmìnira ilẹ̀ Oòduà kò ní ṣẹ̀yìn ẹnikẹ́ni wa lórúkọ Jésù. Kí n tó gbàdúrà láàárọ̀ yìí, àkọ́kọ́ ní kí là ń pè ní òmìnira gan. Ǹjẹ́ àtẹ̀lé fi òmìnira lè fìdí ẹ̀ múlẹ̀ nínú Bíbélì? Àti pé gan kí láǹfààní tó wà nínú òmìnira? Láàárọ̀ yìí kí n tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ mi láàárín ìṣẹ́jú díẹ̀ tí mo fẹ́ lò. Mo fẹ́ kí ọ̀rọ̀ yìí ó yé gbogbo wa láàárọ̀ yìí wípé gbígbà òmìnira ilẹ̀ Oòduà kò ní kankan ṣe pẹ̀lú ẹ̀sìn tó ń kí ẹnikẹ́ni ó gbé dání. Àìdá ó jẹ́ babaláwo, àìdá ó jẹ́ mùsùlùmí, tàbí ó jẹ́ kìrìsìtẹ́nì. Tá a bá ti ń sọ nípa òmìnira jẹ́ pàtàkì fún gbogbo ẹ̀dá ènìyàn. Kò ní kan ṣe pẹ̀lú ẹ̀sìn. So bẹ́nikẹ́ni bá wá ń wò wípé torí pé à ń porúkọ Oòduà bóyá tó bá gba òmìnira tán òòṣà náà fẹ́ máa bọ́ ń bẹ̀ ẹ kọ́kọ́ mú ìyẹn kúrò nínú ẹ jẹ́ ká kọ́ mú ìyẹn kúrò nínú mindset wa. Òmìnira yìí pàtàkì ló jẹ́ fún gbogbo ẹ̀dá ènìyàn. Pàápàá mo ń fi àkókò yìí pé gbogbo àwa tá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run nílẹ̀ Yorùbá yìí. Àtọmọdé àtàgbà, mùsùlùmí ni ọ́, ṣéhù ni ọ́, àfáà ni ọ́, ìmáàmù ni ọ́, ìwọ kìrìsìtẹ́nì tó jẹ́ wòlíì, pásítọ̀ ni ọ́, evangelist ni ọ́. Ó jẹ́ pàtàkì fún gbogbo alákòókò yìí láti jí gìrì fún gbígba òmìnira ilẹ̀ Oòduà. Nítorí wípé tá bá wo nínú Bíbélì, ó ní iye ọdún tí àwọn ọmọ Ísírẹ́lì fi wà nínú ìgbèkùn Fáráò
ní ilẹ̀ kan tá à ń pè ní orílẹ̀-èdè kan tá à ń pè ní Egypt. Ṣùgbọ́n nígbà táwọn ọmọ Ísírẹ́lì wò wípé inú ìdè táwọn wà yìí àwọn ò ní òmìnira láti ṣe bí ọmọọba ni wọ́n. Ṣùgbọ́n wọ́n wà nínú ẹrú, wọ́n ń gbègbè ayé ẹrú, wọ́n ń jẹ oúnjẹ ẹrú, wọ́n ń wọ aṣọ ẹrú. Wọ́n wò ó fín, wọ́n rí pé ipò yóò tọ́ sáwọn mọ́. Wọ́n dẹ̀ panupọ̀ pẹ̀lú ìṣọ̀kan títí Ọlọ́run fi gbé ẹnìkan tá à ń pè ní Mósè dìde fún wọn láti gbà wọn kúrò nínú oko ẹrú. Mo ń fi àkókò yìí challenge gbogbo àwọn pásítọ̀ wa bẹ̀rẹ̀ látòrí èmi náà, mi yọra mi sílẹ̀ o. Tó bá pé lóòótọ́ Ọlọ́run ló pè wá, tí kì í bá ṣe pé ipò wa ló pè wá, tó bá pé lóòótọ́ Ọlọ́run ló pè wá, tí kì í bá ṣe wípé ojú kòkòrò ló pè wá tàbí ohun tá a fẹ́ kójọ ló pè wá, ǹjẹ́ kò sí Mósè ìgbàanìmọ́ láàrin wa ni? Láàrin àwa tá à ń pera ní pásítọ̀ ní orílẹ̀-èdè ní ilẹ̀ Yorùbá, ṣé kò sí Mósè láàrin wa mọ́ ni? Joshua ìgbàanidà, Elijah ìgbàanidà, Elisha ìgbàanidà. Tá a bá wo ilẹ̀ Yorùbá lónìí, ní Nàìjíríà lápapọ̀ lónìí, ṣọ́ọ̀ṣì tó tóbi jù ilẹ̀ Yorùbá ló wà. Orí òkè tó lágbára jù ilẹ̀ Yorùbá ló wà. Níbi tó ti ń gbàdúrà jù ilẹ̀ Yorùbá ni. Àwọn mọ́ọ̀sì tó ńláńlá tó tóbi jù ilẹ̀ Yorùbá ló wà. Ọlọ́run dá ilẹ̀ Yorùbá pẹ̀lú àwọn àlùmọ́nì tó dá. Ó dẹ̀ gbé àwọn akọni dìde. Ṣùgbọ́n ojú wa gbà mí tì lónìí wípé àwa tá à ń pera ní pásítọ̀ lónìí, a ò rí Mósè ìgbàanì láàrin wa, a ò rí Elijah ìgbàanì láàrin wa, a ò ní Elijah ìgbàanì láàrin wa, a ò rí èèyàn bíi Joshua ìgbàanì láàrin wa. Tó bá gbé lóòótọ́ Ọlọ́run ló pè wá, kí là ń bẹ̀rù fún láti dìde fún òdodo? Kí là ń bẹ̀rù fún láti jígìrì fún òdodo? Nàìjíríà yìí, Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè tí èèyàn lè máa pè ní orílẹ̀-èdè mọ́, nítorí wípé Nàìjíríà ti wà nínú oko ìparun. Ẹ já lọ wo Bíbélì wò, ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 22. John chapter 8 verse 32. Ẹ já lọ gbọ́n tí Bíbélì wí fún wa mẹ́. John chapter 8 verse 32. Ó ní ẹ ó sì mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Verse 33 ó ní wọ́n dá lóhùn wípé irú Ábúráhámù ni àwa ń ṣe, àwa kò ṣe ẹrú fún ẹnikẹ́ni rí láyé, ìwọ ká ṣe wí pé àwa ò di òmìnira. Ohun tí bẹ́ẹ̀ sọ fún wa ni wípé gbogbo ọmọ Yorùbá tó bá sì ń sọ wípé ọmọ Nàìjíríà lòun, má jẹ́ ń tàn, inú ìgbèkùn ẹrú ló wà. Ẹni ọmọ Yorùbá, ẹni position tó ń kó dì mú, ẹni agbára tó ń kó ní, tó bá sì ń pè rẹ̀ ní ọmọ Nàìjíríà o, ìgbèkùn ẹrú ló wà. Tá a bá lọ wo ẹsẹ̀ Bíbélì yẹn dáadáa, Jésù ń sọ fún àwọn ará Júù wípé bí ẹ̀yin kò bá padà sínú ìfẹ́ èmi Ọlọ́run, inú ẹrú ìgbèkùn ẹrú lẹ́wà. Ó ní ẹ̀yin ó mọ òtítọ́ sì sọ yín di òmìnira. Verse 34, Jésù dá wọn lóhùn wípé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá dẹ́ṣẹ̀ òun ni ẹrú sí ẹ̀ṣẹ̀. Verse 35, ẹrú kì í sì ń gbé ilé tí, ó ní ẹrú kì í sì ń gbé ilé títí láé, ọmọ ní gbé ilé títí láé. Ìyẹn ni wípé orílẹ̀-èdè Nàìjíríà ti kún fún ilẹ̀ tó kún fún ẹ̀ṣẹ̀. Ojoojúmọ́ ni ìtàjẹ̀sílẹ̀ ń wáyé. Ojoojúmọ́ ni àwọn tá à ń pè ní ọ̀daràn ń pa ènìyàn, wọn ò dẹ̀ rí nǹkan kan ṣe sí. Ààrẹ orílẹ̀-èdè kò rí nǹkan ṣe sí. Gọ́vnà ìpínlẹ̀ kò rí nǹkan ṣe sí. Àwọn aṣojú wa wọn ò rí nǹkan kan ṣe sí. Ẹ̀mí ò jọ wá lójú lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni orílẹ̀-èdè tó bá ti ń tàjẹ̀sílẹ̀, orílẹ̀-èdè yẹn kún fún orílẹ̀-èdè tó kún fún ẹ̀ṣẹ̀. Ibi tí ìtàjẹ̀sílẹ̀ bá dẹ̀ ti ń wáyé, ègún Olúwa, ìbínú Olúwa wà lórí ilẹ̀ bẹ́ẹ̀. That is why gbogbo àwọn pásítọ̀ àdúrà wa tá à ń gbà fún Nàìjíríà, ẹja bìrà léèrè mélòó ló ń gbà? Ojoojúmọ́ là ń gbàdúrà Olúwa yan olórí fún wa. Olórí wo lọ́lọ́run wá yàn fún wa báyìí? Torí pé kí ìbínú Olúwa ti wà lórílẹ̀-èdè Nàìjíríà. Nàìjíríà ti wà nínú ìgbèkùn. Nàìjíríà ti wà nínú lábẹ́ àkóso Sátánì àtọmọ ogun ẹ̀. So ẹnikẹ́ni tó bá sì ń pè rẹ̀ lọ́mọ Nàìjíríà, ègún Olúwa wà lórí ẹ̀. Ẹnikẹ́ni tó bá sì ń pè rẹ̀ lọ́mọ Nàìjíríà, ìbínú Olúwa wà lórí ẹ̀. Nídìí èyí gbogbo wa pátá ká má bàa wà nínú ègún Ọlọ́run lọ títí, ká má bàa wà nínú ìbínú Ọlọ́run títí, because
tábà sì ń pera lọ́mọ Nàìjíríà kò sí àdúrà tá a lè gbà Ọlọ́run ò lè gbọ́ torí wípé everyday là ń fi ẹ̀mí ṣòfò lórílẹ̀‐èdè yìí bẹ́ẹ̀ bá lọ lójú òpópónà ẹ̀rí aláboyún tó pa tó gé orí lọ lọ́rùn ẹ̀ bẹ́ẹ̀ bá lọ lójú òpópónà ẹ̀rí ọ̀dọ́mọdé tó pa tó fa ọyàn lọ lábẹ́ rẹ̀ ẹ wo tó tún ṣẹlẹ̀ báyìí sí láàárín àwọn Biafra ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ ṣé ẹ̀ṣẹ̀ ni pé a fẹ́ gba òmìnira kò sí ní tó burú jù kéèyàn sọ pé òun fẹ́ gba òmìnira ẹ wo ìpínlẹ̀ Kútọ́nù Ghana àti Togo gbogbo wọn jà fún òmìnira wọn dẹ̀ pín oníkàkú lọ nílọ tiẹ̀ àlàáfíà dèdè bá wọn ẹ wá wo Nàìjíríà lónìí à ń pèrè wa ní one nation ìṣọ̀kan wo la ní Nàìjíríà ọ̀dọ̀ àwọn Fúlàní gbogbo àwọn agbára wà gbogbo agbára tí Nàìjíríà ní lónìí ọ̀dọ̀ Haúsá ni gbogbo ẹ̀ wà Yorùbá Ọlọ́run ò dẹ̀ dá Yorùbá láti ṣe ẹrú ẹja jígìrì gbogbo àwa pásítọ̀ ẹja lo ipò wa tó bá pẹ́ lóòótọ́ Ọlọ́run ló pè wá o this is right time for gbogbo wa pátá láti jígìrì ẹja lo àṣẹ ìpè tọ́lọ́run pè wá láti gba ilẹ̀ Oòduà kúrò nínú ìgbèkùn amúnisìn Nàìjíríà ti wà nínú ìgbèkùn Egypt ìgbàanì táwọn ọmọ Ísírẹ́lì wà so aláti kúrò tá a bá mọ̀ pé lóòótọ́ a ò fẹ́ ṣe ẹrú lọ títí a ò dẹ̀ fẹ́ fi òní ba ọ̀nà wa jẹ́ ọ̀la tá à ń sọ nípa òun làwọn ọmọ tá a bí ẹja jígìrì báyìí lákòókò yìí ká jígìrì so olóòtú láàárọ̀ yìí máa kàn ní time díẹ̀ by God grace lọ́túnla àbí láàárọ̀ la máa tún pè wọlé máa wá fi ọ̀rọ̀ yìí máa wá fi ìdí ẹ̀ múlẹ̀ nínú Bíbélì dáadáa ǹjẹ́ Ọlọ́run tẹ̀ fún wa ní oore ọ̀fẹ́ láti dá wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ǹjẹ́ àwọn ìwé mọ́tà ń kà ǹjẹ́ ó fọwọ́ sí. No problem. So tí ìwé mímọ́ bá fọwọ́ sí àwọn ìgbésẹ̀ wo lẹ̀mí ìwé mímọ́ ní ká gbé òmìnira tá à ń sọ nípa èyí bí ìmú wáyé tá a fi ń bẹ̀rù tá ò lè dúró sọ òtítọ́ ọ̀rọ̀ gbogbo pastors ó ṣe mí láàánú ní 2 months ago mo ń ṣe program kan lórí Facebook mo dẹ̀ dojúkọ àwọn olórí orílẹ̀-èdè wa lára àwọn pastor ẹgbẹ́ mi náà ló tún pè mí tó ń kọ́sọ̀ mi pé kí n fèsì tọ́lọ́ gbélé mi lọ́wọ́ pé ṣé Ọlọ́run ní kí n bá dojúkọ àwọn aláṣẹ orílẹ̀-èdè wọn á ní àkí lọ́lọ́run gbélé mi lọ́wọ́ tí mi ò fèsì ẹ̀ ṣé ẹ̀ṣẹ̀ ní kẹ́yìn ó sọ òtítọ́ wáyé tó yẹ pé àwọn pásítọ̀ àwọn ń gbì lẹ́yìn ìbàjẹ́ ṣé a ní nǹkan mi ta fẹ́ gbà ń bẹ̀ ni òmìnira tá à ń sọ nípa ẹ̀ kò ní nǹkan ṣe pẹ̀lú ipò pásítọ̀ tá a wà kò dín iṣẹ́ ìránṣẹ́ wa lọ́wọ́ ìyẹn ò ní kó má preach àárọ̀ yìí sì mo ti ṣe sí láàárọ̀ òmìnira tá à ń sọ nípa àní afẹ́ bọ́ nínú ìgbèkùn Nàìjíríà ó ti ẹ má jẹ́ ń tàn yẹn bó bá jẹ́ pé lóòótọ́ pásítọ̀ ni wọ́n gbogbo pásítọ̀ tó ń gbọ́ mi láàárọ̀ ẹ lọ wọnú àdúrà ẹ lọ gbàwẹ̀ tí Ọlọ́run pé Olúwa kí ni o ní fún Nàìjíríà ṣé Nàìjíríà ṣe wà lábẹ́ àkóso ẹ Ọlọ́run kò farahàn ẹ bó o bá dẹ̀ ní ẹ̀bùn wòlíì máa fún ẹ ní sáàmù kan láàárọ̀ ikú lọ kà á fún 7 days kan lọ fi gbàdúrà Olúwa tú àṣírí Nàìjíríà fún mi lọ ka Psalm 58 àti Psalm 27 ọ̀run máa ṣí Ọlọ́run á tú àṣírí fún ọ torí Ọlọ́run wa kì í ṣe Ọlọ́run ìkọ̀kọ̀ Ọlọ́run gbangba ni ó ní ẹ béèrè yóò sì rí gbà Nàìjíríà ò sí lábẹ́ àkóso Ọlọ́run mọ́ ìbínú Ọlọ́run ti wà lórílẹ̀‐èdè yìí ègún Ọlọ́run ti wà lórílẹ̀‐èdè Nàìjíríà so kí pásítọ̀ kan bá ṣe ń waste time ẹ̀ tó ń gbàdúrà fún Nàìjíríà ó kàn ń waste ìfìàmì òróró ẹ̀yìn ẹ̀ ó ń waste time ẹ̀ ní ẹ jáde dìde gírì a ní a fẹ́ jáde fún protest fún October 1st a ò ní kẹ́ lọ gbé ìbọn a ò ní ká gbé àdá a fẹ́ jáde ní wọ́rọ́wọ́ pé àwa ò bá Nàìjíríà ṣe mọ́ a fẹ́ dá dúró ẹ má jẹ́ ń tàn yín lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ àwa làwà ńlé lámọ́ tó ń sọ̀rọ̀ ṣẹlẹ̀ ní gbogbo Ògùn state pátá Fúlàní ó ti dominate gbogbo ẹ̀ ní gbogbo Ògùn state pátápátá tó dẹ̀ state pé gbogbo ibùdókọ̀ wa gbogbo gáràjì wa bí táwọn ọmọ wa ti gún ọ̀kadà Fúlàní gbogbo àwọn ọmọ wọn bẹ̀ wọ́n ti di chairman ọlọ́kadà nílẹ̀ Yorùbá wọ́n ti gba gbogbo àkóso ilẹ̀ Yorùbá ń bí ohun tó lè dúró lè ní pé kán gbọ́ wíṣù látòkè pé ó yá ogun bẹ̀rẹ̀ láàárọ̀ gbogbo àwọn tó bá ń gbé Ifọ̀ local government tó bá di Tuesday láago 10 ẹni kan jáde lọ sí ibì kan tó pè ní Àgbàdo crossing ní ẹ̀yìn railway station kan lọ síbẹ̀ wọ́n á rí àwọn Haúsá yẹn bẹ̀rẹ̀ rẹpẹtẹ tó ń ṣe ìpàdé tó ń ṣe mítì kò sí mítì méjì tó ń ṣe ju wípé bí wọ́n ṣe lè gbọ́ gbogbo abẹ́ ilé gbogbo ìgbèríko wa láti máa dominate ń bẹ̀ wọ́n ní mọ́gàjì ń bẹ̀ so mo dẹ̀ ń fa àkókò sọ gbogbo àwọn èèyàn wa nílé gbogbo àwọn tó ń gbọ́ wá Nàìjíríà yẹ̀yìn tẹ́ ń fún
àmọ́là ní ilẹ̀ níwájú ilé yín pé kọ́ máa kọ́ kíọ̀sì síbẹ̀ ikú lẹ̀ ń gbà síwájú ilé assassin lẹ̀ ń gbà síwájú ilé. wọ́n ti wá ṣètò lẹ́sẹ̀ pé lógùn state yìí bíìsì ẹ̀kíní náà ń kà òpó iná náà ń kà òpó iná bíi 6 sí 7 síra wọn náà gbé kíọ̀sì sí. àwọn pípọ̀ yìí wọ́n dẹ̀ ń wọlé tọ̀ wá òde fúra. iṣẹ́ tó dẹ̀ ń ṣe àárín wọn gbọ́ngàn ọ̀kadà ń bí àárín wọn bí wípé wọ́n ta bisikíìtì wọ́n ta wóróbo àròpé wọ́n wá ṣiṣẹ́ owó bí wọ́n wá ṣiṣẹ́ owó wọ́n gbìn wọ́n sáàárín wọn bí ni. every weekend òun ni mọ́tò Dangote ń kó wọn Èkó yìí wá tẹ bá dúró sí Julius Berger ẹ máa rí wọn every weekend mọ́tò Dangote trailer ló ń kó wọn wọlé wá wọ́n ti kún Èkó gbogbo ọ̀nà Badagry gbogbo Ogun State yìí òun náà ti gbà tán tó bá sí ogun fún ọ lẹ́nìí kò sí ibi tí àwọn Yorùbá fẹ́ sáwọ̀ kò ságbára ta fẹ́ sà à ń pariwo pa fí àmọ̀tẹ́kùn ló délẹ̀ tán sí under government náà tún gbé sí. JTF tí wọ́n tán dálẹ̀ ní ilẹ̀ Haúsá náà ṣó wà under government. gbogbo àgbààgbà Yorùbá ẹ jẹ́ dìde gìrì ọ̀rọ̀ yóò ní ṣe pẹ̀lú ẹ̀sìn pásítọ̀ tó ń gbọ́ mi láàárọ̀ yìí mo bẹ̀ wá ìránṣẹ́ Ọlọ́run ni mí to the core. so eléyìí ò dẹ̀ dá ìpè mi dúró kò dẹ̀ dá iṣẹ́ ìránṣẹ́ mi dúró. so à ń sọ nípa òmìnira ẹ̀tọ́ wa ni láti jà fún òmìnira. Bíbélì kò fìdí ẹ̀ múlẹ̀ nígbà táwọn ọmọ Ísírẹ́lì rí pé ìgbèkùn ẹrú táwọn wà yìí kò pé àwọn fẹ́ lọ sí ilẹ̀ bàbá wọn wọ́n ké pe Ọlọ́run Ísírẹ́lì ó sì gbọ́ ó gbà wọ́n nípasẹ̀ Mósè. ẹ jẹ́ káwa tá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run dìde bí Mósè ìgbàanì ẹ já dìde tó bá pé lóòótọ́ Ọlọ́run ló pè wá o. ó ní ẹni Jésù gan sọ ó ní ẹni máa tẹ̀lé òun akọ́kọ́ sún ẹ̀mí ẹ̀nù náà ní ìgbà ní ìkẹyìn àwọn padà wá rí i kí là ń bẹ̀rù fún ìgbà òní má kú àwọn òní kú ìgbà wo la ò ní kú. so ẹja jígìrì àwọn Haúsá yìí plan wọn ni láti gba gbogbo Nàìjíríà tó pátápátá àwa là ń sọ pé wọn Nàìjíríà kò sí ní tó kọ Fúlàní pẹ̀lú wọn Nàìjíríà gọọmenti Nàìjíríà ló sponsor Boko Haram gbogbo ẹni mo fi sọ orí afẹ́fẹ́ mọ̀ wáyé àwọn náà sponsor ẹ̀ wọ́n dẹ̀ mọ̀ nípa ẹ̀. so gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá tẹ wá support Haúsá bẹ́ẹ̀ ò bá yí padà báyìí ègún Olúwa ń bọ̀ lórí yín bínú Olúwa dẹ̀ ń bọ̀ lórí yín bẹ́ẹ̀ ni torí a máa kéde àwẹ̀ 21 days láìpẹ́ gbogbo àwọn tó dúró pé ilẹ̀ Yorùbá ò ní gba òmìnira ìbínú Ọlọ́run máa ru sí wọn lórí. gbogbo ẹnikẹ́ni lábẹ́ ọ̀run tó ń support Haúsá tó ń support àwọn Fúlàní pé Yorùbá ò ní bọ́ kó nínú ìgbèkùn tó wà yìí bó ti ní ipò tó ń kó lè dìmú ní Nàìjíríà yìí lórúkọ Jésù pẹ̀lú tọmọtọmọ ọ̀run máa pa wọ́n lọ bẹ́ẹ̀. mo gbàdúrà láàárọ̀ yìí ìwà láàyè Ọlọ́run tó tú àwọn ọmọ Ísírẹ́lì kó nínú ìgbèkùn Fáráò inú ìgbèkùn tí ilẹ̀ Yorùbá wà láàárọ̀ lórúkọ Jésù ọ̀run kó tú ilẹ̀ Yorùbá sílẹ̀. agbára Ọlọ́run ìwàláyé Ọlọ́run títóbi Ọlọ́run ní orúkọ Jésù kó jà fún orílẹ̀-èdè Yorùbá. à ń sọ nípa Yorùbá nation lórúkọ Jésù ọ̀run kó gba òmìnira fún wa. ní orúkọ Jésù ọ̀run kó gba òmìnira fún wa. ní agbára ìjẹ Jésù ọ̀run kó gba òmìnira fún wa. mo gbàdúrà mo súre sínú ayé gbogbo ẹ̀yin olóòtú tí ẹgbẹ́ ètò yìí dání lórúkọ Jésù mo gbàdúrà ipa ayé ò ní ká yín. Àmín Jésù. tọmọtọmọ yín lórúkọ Jésù ayé ò ní yé sí yín lára. Àmín Jésù. tẹbí tara yín lórúkọ Jésù ayé ò ní gbẹ̀mí lẹ́nu yín. Àmín Jésù. torí pé ẹ di òtítọ́ mú tábà wá rí ẹnikẹ́ni tó lè máa sáré òdì lórí ẹ̀yin àti ìdílé yín irú ẹ̀yin ọ̀bẹ lórúkọ Jésù ilẹ̀ kó lanu kó gbé mi. Àmín Jésù. ẹnikẹ́ni tá bínú obìnrin tàbí tá fi àbẹ gbé jáde nínú rẹ̀ èyí tó lè máa kọ orúkọ gbogbo ẹ̀yin olóòtú yìí tí ẹ̀ ń gbé ọ̀rọ̀ yìí sáfẹ́fẹ́ káàkiri fún iṣẹ́ ibi lórúkọ Jésù ẹ̀rù ibi tó dìkan forí ara wọn gbé. gbogbo ọmọ Yorùbá tó dìde fún òtítọ́ lákòókò yìí láti gba òmìnira lórúkọ Jésù ayé yìí bọ́ kúrò nínú ìdè. Àmín Jésù. gbogbo ẹ̀yin tẹ́ ń ṣùgbọ́n ètò yìí gbogbo ẹ̀yin tẹ́ ń sponsor ètò yìí lórúkọ Jésù mo gbàdúrà bí Ọlọ́run tí ń bẹ tẹ̀mí ẹ̀ ń bẹ láàyè ẹ ò ní mú àìní láàyè yìí. Àmín Jésù. ọwọ́ agbára Ọlọ́run tí ò gba ilẹ̀ Yorùbá kúrò nínú ìgbèkùn amúnisìn Nàìjíríà yìí lórúkọ Jésù ọwọ́ yẹn kó sọ̀kalẹ̀. Àmín Jésù. tabari gbogbo àjẹ́ndà àwọn Fúlàní ní gbogbo ilẹ̀ Yorùbá ní igun mẹ́rin ibi tí Yorùbá dé lórúkọ Jésù kó yí lé wọn lórí padà. Àmín Jésù. gbogbo àwọn tó wá sọra wọn di agbẹ̀yìn bẹbọjẹ́ ní àárín àwọn ọmọ Yorùbá tó ń tà wá sọ́wọ́ àwọn Fúlàní lórúkọ Jésù ọ̀run kó mú ọwọ́ ní ìparun lọ. Àmín Jésù. gbogbo àwọn tó dúró gẹ́gẹ́ bí ọ̀tá ilẹ̀ Yorùbá lórúkọ Jésù ìbínú Ọlọ́run kó dìde tì wọ́n. Àmín Jésù.
áńgẹ́lì ìbínú Ọlọ́run kó máa lépa ẹ̀mí wọn. Àmín. Gbogbo ẹni sọ pé Yorùbá ò ní bọ́kọ̀ nínú ìgbèkùn Nàìjíríà iṣẹ́ lórúkọ Jésù irú ẹ̀dá bẹ́ẹ̀ ìbínú Ọlọ́run kó ru sókè sí wọn. Àmín. Agbára Ọlọ́run, títóbi Ọlọ́run, ìwàláyé Ọlọ́run ní orúkọ Jésù kó gba ìjọba ilẹ̀ Yorùbá. Àmín Jésù. Òmìnira Odùduwà kó dé lórúkọ Jésù. Àmín. Ní kọ́kọ́ ìṣẹ̀lẹ̀ tí ò fàyè gba gbígba òmìnira Odùduwà láìpẹ́ láì jìnnà níjọ́ lákòókò yìí lórúkọ Jésù ọ̀run fàyè gba ìṣẹ̀lẹ̀ náà. Àmín Jésù. Mo gbàdúrà àní ìṣẹ̀lẹ̀ agbára. Ó pẹ́ tí Fáráò tó ti ń ṣe gàlìgàlì nígbà tí Mósè lọ́ba ó ní Olúwa ní pé jọ̀wọ́ àwọn ènìyàn mi sílẹ̀ ó ní ta ni Ọlọ́run tó fẹ́ gba Ísírẹ́lì kúrò lọ́wọ́ òun níbi tó ń Fáráò wà ṣùgbọ́n ní ọjọ́ kan nígbà tí Fáráò rí ọwọ́ tó ju tiẹ̀ lọ tí ọwọ́ iná Olúwa sọ̀kalẹ̀ tí yìnyín sọ̀kalẹ̀ Bíbélì wípé yìnyín yẹn bolẹ̀ débi pé kò tí ì sírú ẹ̀ rí ní gbogbo orílẹ̀-èdè Fáráò ni mo gbé oníwàyí Mósè pé Jóṣúà ó yá ẹ wá kó àwọn èèyàn yìí kẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè ìṣẹ̀lẹ̀ tí ò mú kí Nàìjíríà ó jọ̀wọ́ ilẹ̀ Yorùbá pé ẹ lọ dá dúró ọ̀run fàyè gba ìṣẹ̀lẹ̀ náà lórúkọ Jésù. Àmín Jésù. Ìṣẹ̀lẹ̀ tí ò mú kí Nàìjíríà fún ẹ̀ ó sọ wípé ó da a ò bá Yorùbá ṣe mọ́ kí Yorùbá náà lọ dá dúró lórúkọ Jésù ọ̀run fàyè gba ìṣẹ̀lẹ̀ náà lórúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ tí ò mú kí ilẹ̀ Odùduwà ó gba òmìnira ní orúkọ Jésù ọ̀run fàyè gba ìṣẹ̀lẹ̀ náà lórúkọ Jésù. Mo gbàdúrà ẹ̀mí ìṣíníyè tí ìyè ọkùnrin obìnrin ọmọdé àtàgbà nílẹ̀ Yorùbá àwọn tó wà nílé àtàwọn tó wà lẹ́yìn odi tí ìyè wọn á fi ṣí lákòókò yìí wípé àṣẹ inú ìgbèkùn ẹrú làwà látijọ́ yìí lórúkọ Jésù ẹ̀mí ìṣíníyè kó balẹ̀ ẹnì kankan wa. Àmín Jésù. Mo gbàdúrà fún ìṣọ̀kan nílẹ̀ Yorùbá lórúkọ Jésù ìṣọ̀kan láàrin àgbà ìṣọ̀kan láàrin àwọn ọ̀dọ́ ìṣọ̀kan láàrin àwọn obìnrin ìṣọ̀kan láàrin àwọn ọkùnrin tí yóò mú kí gbogbo ọtí mọ̀ láti gbé ìgbésẹ̀ tó yẹ láti gba òmìnira yìí lórúkọ Jésù ọ̀run kó fa ìgbà ẹ̀mí ìṣọ̀kan. Àmín Jésù. Ní orúkọ Jésù ọ̀run kó fa ìgbà ẹ̀mí ìṣọ̀kan. Àmín Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ wà lábúrọ̀dù lórúkọ Jésù ẹ ò ní rẹ́wọ̀n he ń bẹ̀. Àmín Jésù. Bí Ọlọ́run ti ń bẹ tẹ̀mí ẹ ń bẹ láì ẹ ò ní rógun àkóbá. Àmín Jésù. Ní orúkọ Jésù mo ní ẹ ò ní rógun àkóbá. Àmín Jésù. Ìwàláyé Ọlọ́run kó jà fún wa. Àmín Jésù. Olóòtú mo gbàdúrà ayé ò ní gbò lẹ́nu yín. Àmín Jésù. Bí ẹ ṣe dúró ẹ dúró bí Mósè gbani ẹ dúró bí akọni lórúkọ Jésù ọ̀run kó dúró tì yín. Àmín Jésù. Gbogbo ọmọ tọ́lọ́run yọ̀ǹda fún yín láyé ẹ ò ní mọ̀ bòjì wọn. Àmín Jésù. Ẹ ò dẹ̀ ní mọ̀ bòjì aya. Àmín Jésù. Ayé yín ò ní bàjẹ́. Àmín Jésù. Ọkàn yín máa balẹ̀. Àmín Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ ń ra dátà tẹ́ ń wo ètò wọ̀nyí lórúkọ Jésù ọ̀run kó bùkún fún àpò yín. Àmín Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ wá sí àwọn programs yìí gbogbo lórúkọ Jésù ọwọ́ ìyanu kó kún ayé yín. Àmín Jésù. Mo gbàdúrà ọwọ́ ìyanu kó kún ayé yín. Àmín Jésù. Mo wá gbàdúrà gbogbo àwọn tó ń pinnu àti máa sponsor àwọn ètò yìí lórúkọ Jésù ó yá ẹ lọ rí ìyanu Ọlọ́run gbà. Àmín Jésù. Ògo ni forúkọ Olúwa. Àmín. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tó ẹ ṣé gan pásítọ̀ wa ẹgbẹ́ ìrànlẹ̀ ẹ tí ó yá. Mo bẹ̀ gbogbo ẹ̀yin pastors. Gbogbo àwọn pásítọ̀ nílẹ̀ Yorùbá. Bẹ̀rẹ̀ látòrí àwọn bàbá wa pásítọ̀ Adébóyè bàbá Oyèdèpọ̀ ẹ̀ ń pariwo tí wọ́n tójoojúmọ́. Bàbá Adébóyè ẹ jọ̀ọ́ ẹ̀yin náà sọ̀rọ̀ báyìí. À ń wòye bí mẹ̀sáyà ti wá lákòókò yìí. Ẹ sọ̀rọ̀ bàbá ẹ sọ̀rọ̀. Ohun tó ń bọ̀ lókè yìí ó màmá tabara ilé àtabara oko. Káàpù tẹ ẹ kọ́ yẹn. Fúlàní ti sọ̀rọ̀ àǹdí gbogbo ẹ̀rẹ̀ fúra lórúkọ Jésù ìjì oníjà wà nílẹ̀ Yorùbá o. Àmín Jésù. Ìjì oníjà wà nílẹ̀ Yorùbá o. Àmín Jésù. Ẹ já máa píríṣì fáwọn èèyàn wa bá a ṣe ń sọ wàásù fún wọn. Ẹ máa jẹ́ kó máa yé wọn wípé mi ò kì í sára Nàìjíríà mọ́ ilẹ̀ Odùduwà ni wá. Ohun tí wọn náà bá lè ṣe láti máa polongo ilẹ̀ Odùduwà máa ṣe. Wájú ilé ẹ ṣe bánà síbẹ̀ ṣọ́ọ̀bù ẹ ṣe bánà síbẹ̀ bó bá ní mọ́tò ṣe stíkà lẹ́mọ̀ ní orúkọ ilẹ̀ Odùduwà. So bí àwọn Biafra ṣe ń ṣe lọ́dọ̀ tí wọ́n lọ́hùn gbogbo eléyìí tí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ṣe tọ́rọ̀ pé wọ́n lè já wọn dúró torí pé Ọlọ́run wà lẹ́yìn Biafra bẹ́ẹ̀ gẹ́lẹ́ jù bẹ́ẹ̀ lọ Ọlọ́run á dúró ti àwa ilẹ̀ Yorùbá náà. Àmín Jésù. Ọ̀run wá fún wa ní òmìnira o. Àmín. Kó tó di pé ẹ lọ fáǹfààní àwọn tó bá fẹ́ mọ ibi tí àwọn ìṣọ́ọ̀ṣì yín wà àbí wọ́n fẹ́ ní kọ́ńtàtì pẹ̀lú yín torí pé ẹ gbọ́dọ̀ wá sórí fọ́nrán báyìí ká má fún yín láyè kí ẹ dárúkọ ṣọ́ọ̀ṣì yín èmi ni mo fún yín ní gbogbo àyè yẹn ẹgbẹ́ránlẹ̀ prophet. ọ̀rọ̀ adẹ̀ tó ti sá lẹ́ẹ̀kan sí orúkọ mi ni prophet Tọ́gbé Emmanuel Mítọ́jí
olú ilé ìjọsìn wa ó wà ní number 58 Golden Wole Avenue ní ìjọba inside Ìtẹ̀lé Ọ̀tà. Ìyẹn ni pé tá bá ti dé toll gate, tá bá ti sọ pé à ń lọ sí ìjọba inside ní Ọ̀tà, ibẹ̀ ni olú ilé ìjọsìn wa wà. A dẹ̀ tún ní branch ní ìlú kan tá ń pè ní Gasline Àdìyàn ní Àgbàdo Crossing Lógùn State ń bí. Bákan náà a tún ní branch ní ìlú Ifọ̀ ní agbègbè kan tá ń pè ní Alámùkù bus stop ní Ifọ̀ níwájú bank bus stop. So a tún ní branch sí side Ìdíròkò border ní area tó bẹ̀ lọ́hùn. So táwọn èèyàn bá fẹ́ pè nọ́mbà wo ni enquiry line ní lọ́hùn tí ọba fẹ́ pè fún yín bí wọ́n fẹ́ kí yín ní. nọ́mbà tó lè pè sí ní 090 1000 777 1. Ẹ bá wa tún pè lẹ́ẹ̀kan sí 090 1000 777 1. tó ẹ ṣe gan mo mọ̀ pé ẹ ti máa bá wa sọ̀rọ̀ nígbàkigbà tẹ́ bá ti ń ṣe tán pé rẹ́dì àwọn náà ń gbé yín bọ̀ torí pé àfẹ́rẹ́ kẹ́ máa lágbára Ọlọ́run tó ẹja fi ń sílẹ̀. máa ti wà lórí òkè ọ̀dọ̀ wa so máa lè ráì súré sínú ayé gbogbo àwọn èèyàn lórí òkè. ẹ ṣe gan ni ó dàbọ̀ sá. A very good morning once again. For the benefit of those that could not understand what our guest, Prophet Emmanuel Togba, that just led us into that almost 23-minute conversation, is telling us that this is not about religion. This is about freedom, and we have the right to demand the freedom. He made it known that if you think that this has anything to do with you being a man of God, a woman of God, whether in the Muslim, Christian, or those in the tradition, that no, this is something that we must all call for. Oh, okay. His number has already been said anyway on air, so that's the private line. Oh, look, Sherry, one thing we must understand. Sherry, those of us following this whole conversation in different platforms, there's one thing I want us to remember. Any little things, then ibo la wá gbé ẹ̀sìn yẹn sí. Èmi ò bẹ̀rù kankan nísìn àfi the creator to create mi tó dá mi sáyé. And I believe that is where we all should stand. Pé anything tí anybody ò bá máa sọ, ìgbà tá ti mọ̀ pé Elédùmarè, Jesus, Ànábì, whatever name you want to call it, the main creator nìkan has the power. Why are we scared of? Oh, don't let anybody know this man. Oh, don't talk about him. Oh, don't give the address. Oh, leave all that. Ẹni tọ́lọ́run ò pa, èèyàn kan ò lè pa. Fact nìyẹn. We are too. We're I don't know. No more. No more. Yeah, no more. Yeah, go and sit down. No, it's finished. No more. Àti ṣojoju. +4475 94050 Let's take few calls and then I will go into the topic of today. Look at the topic. If you're calling, let us align with that topic as well. So that we're not going away from the topic. Let me move my screen. So +4475 94050 That's the studio number. The studio number is on the scroll. Mr. Ayobami Olawale. You can see the number. Oh, okay, maybe the number is not showing on the screen yet. But I thought the number was showing. No more after this. No more. No
One or two calls, and then we go straight into the topic of today. Please let us focus on the topic of today as well. It is very, very important. Ekaro. Àǹtí mi tó dáa ẹgbẹ́ra ńlẹ̀. A dúpẹ́ fún Ọlọ́run lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó fún wa lórí ọ̀fẹ́ láti wà láyé láti wà láàyè. A dúpẹ́ fún ìrìn àjò Odùduwà nation yìí láti ibi tá a ti bẹ̀rẹ̀ tá a ti ń bọ̀ ibi tá a dé àti ibi tá a ń lọ tá a máa dé ilẹ̀ lérí ní àṣẹ Èdùmàrè. A dúpẹ́ ẹjọ́ ọ̀rọ̀ ti tèmi ni pé ẹjọ́ ẹ má jẹ́ ká fòyà ẹ má jẹ́ ká ṣòro. Ó ti pọ̀ jù. Kí ló dé? Kí ló dé? Ìjà yóò ṣe ìdáwà ẹ̀kọ́ ń wọlé ilẹ̀ agbára yìí kan agbára Ọlọ́run tó dá òun ò táyé òun ló ní ìjà yìí ogun yìí ogun Ọlọ́run ni òun ló ń jà fún wa. Ẹ má ṣe rí ẹ jẹ́ ká wà careful gbogbo platform gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ lórí show gbogbo show kan lórí heritage lánàá máa sọ kò tiẹ̀ wárántì tó ń sọ lánàá. Gbogbo dáni Ọlọ́run ṣe ń sọ fún mi gbogbo ala ní ẹ̀mí Ọlọ́run gbogbo pé wọ́n ń sọ kọ́kọ́ ṣé rí ẹjẹ́ àwa ká fura wọ́n fẹ́ jà wá ní àárín irú ẹ má máa wọ àwọn kan pé tòótọ́ náà sọ to me ẹ̀mí Ọlọ́run náà pè mí náà sọ̀rọ̀ kò ń ṣe gbogbo ìjà ìjọ Ọlọ́run ni kò ń ṣe gbogbo nǹkan tá à ń gbọ́ lórí platform ló right ló true gbogbo tó sọ yẹn kọ́ ọ̀tí ẹ̀ lọ deep it's like wọ́n fẹ́ fi cause distraction that is the way I put it. Ọlọ́run ló ń sọ̀rọ̀ èmi kọ́ mò ń sọ̀rọ̀ ẹni Ọlọ́run tó ń gbénu mi ló jẹ́ ń sọ̀rọ̀ ẹ má bẹ̀rù ẹ má fòyà ìjà yóò ṣe any religion ìjà Ọlọ́run alààyè ni tó ní ẹ̀mí gbogbo èèyàn òun ló ní ẹ̀mí ọba òun ló ní ẹ̀mí everybody bàbá òun ló fọ̀tò olú ayé mú kò sí àbítẹ́nì kankan bá fẹ́ contest pẹ̀lú Ọlọ́run ló kù èmi ò tẹ̀rẹ́ tó lè ṣerú ẹ̀rí ẹ jọ ẹ dìde kiri ẹ má jẹ́ kí ìfòyà kankan bá yín àti gbogbo ipá tí oníkálukú bá ní tó jẹ́ ọ̀nà mímọ́ tó jẹ́ ìwà mímọ́ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run òun ní kẹsà tí Ọlọ́run á jẹ́ gbọ́ ó tiẹ̀ ti gbọ́ òun ló máa mú adé ilẹ̀ lérí it shall be well with us in Jesus' mighty name amen. Amen. I know we have a lot of our non-speaking Yorubas. What my sister just said was, why are we scared? Even those outside Nigeria, àwọn náà tún bẹ̀rù. Then what is the essence of no more. No more. Bye-bye. No. No more. Let's go to Cambodia and speak to Mr. Paul. Yeah. Ẹgbẹ́ránlẹ̀. Ọlọ́run á wà pẹ̀lú wa o. Àmín Jésù. Ṣẹ́rí kò sí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ pé ọ̀rọ̀ ìlú èlé ní ìdígbé bẹ̀rù. Bẹ́ẹ̀ni. Mo ti sọ láti bí ẹnujọ́ mẹ́ta wípé kí ni ó ń ṣe àwọn èèyàn wa kí wọ́n ronú kán wo ẹ̀yìn wò nígbà bíi ayé àwọn Awólọ́wọ̀ ayé bàbá UPN yẹn. Àwọn ọ̀dọ́ ògbóró àwọn ọ̀dọ́ ìgbà yẹn àwọn students ìgbà yẹn wọn kì í bẹ̀rù náà. Ṣẹ́rí gbogbo àwọn Haúsá tẹ̀ ń sọ yìí wọ́n kó wọn sígbà wọ́n kó wọn sáwo who are these people táwọn èèyàn wá bá dìde kò sí bọ́n ṣe lè máa kó wọn wá tó ń ṣe wọn tí lè pọ̀ tó wa lórí ilẹ̀ wa. Then why are people so afraid about them? Wọ́n ní mo lè wá kó lè jóyè oyè ilé bàbá ẹ̀. Ẹ̀yin èèyàn ẹ dìde àbí ẹ máa wo àwọn tí wọn tó nǹkan tí wọn okay ọjọ́ tí ṣe rí bọ́n ṣe wà yẹn gan gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ wà ní àdúgbò yẹn ẹ organize ẹ máa plan ni just one day lórúkọ kan ẹ máa gbogbo wọn ibi tó bá wà lè máa padà nù. And ṣe rí gómìnà Ogun State àti ti Lagos State yẹn lágbára Ọlọ́run ayé wọn ò ní da wọn ò dẹ̀ ní ṣoríire. Gómìnà Ogun State àti ti Lagos State ayé àwọn méjèèjì yẹn wọn gbogbo nǹkan kí nǹkan tó wù tí wọ́n kó jọ kun àwọn ọmọ wọn ò ní ìdùnnú lórí àwọn ọmọ yẹn because kí ni Dàpọ̀ Abíọ́dún ń ṣe lórí Àmọ̀tẹ́kùn tán ní kán gbé sílẹ̀ àti olórí burúkú tèkó yẹn what are they doing why wọ́n dẹ̀ lajúlẹ̀ wọ́n ń gbọ́ gbogbo eléyìí ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ gbogbo àwọn ọmọ Yorùbá ẹ má bẹ̀rù àwọn pípọ̀ kò sí nǹkan kan tí wọ́n lè ṣe fún wa they are not spirits we are even stronger than them ẹ jẹ́ ká dìde pẹ̀lú ìgboyà kí ló fẹ́ máa fa ìjáyà kò gbọ́dọ̀ ní lórí ilẹ̀ wa wọn lè kò sí kankan tó lè ṣe fún wa ẹ wọ́n ṣe gbá bí wọ́n ṣe gbá lọ ṣùgbọ́n pàtàkì bá sá ìgbà yẹn gan-an náà máa ṣe wá lágbára lórí wa we should stand at them ẹ plan bóyá lóru ni tẹ bá mọ ibi tán wà ẹ dáná sun wọn kò sí nǹkan tó máa ẹ tẹ̀ wá dálẹ̀ ká wá jẹ́ pé ká wá wo nǹkan tí
wọ́n fẹ́ ṣe tí àwọn international kìíní ò bá ní bá a dá sí why are they afraid? And gbogbo àwọn àfáà àwọn olórí burúkú tí wọ́n ń sọ pé tí wọ́n rí nǹkan tó ń ṣẹlẹ̀ tí wọ́n dá sí yẹn títí kan àwọn pásítọ̀ bẹ̀rẹ̀ látòrí Adébóyè gbogbo wọn lágbára Ọlọ́run tí wọ́n bá gbọ́ ilẹ̀ máa lanú máa gbé wọn mì ní. Ní agbára Ọlọ́run àti gbogbo wọn pátápátá. Gbogbo wọn pátápátá ló máa láti dá sí. Àwọn tí wọ́n ń dọ́gbọ́n ṣe program tó láwọn lẹ́yìn bàbá wọn ti pe Gani Adams sísìn ẹ jáde wá. Hello. À ń gbọ́ yín, a sì ń gbọ́ yín. Wọ́n ti pe Gani Adams ọmọ Yorùbá sọ pé àwọn ti rẹ́dì onítọ́ bá rẹ́dì ó láwọn ti rẹ́dì kí ni nǹkan tó sọ ibo èsì ọ̀rọ̀ ẹ̀dá so ìtorí ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá ká dìde fúnra wa don't wait for anyone ẹni tẹ́ ń pè yìí owó ló ń wá bó ṣe máa ní kẹ́ dáwó jọ kẹ́ ṣe gbogbo ẹ̀ ni we don't need them we don't need distraction gẹ́gẹ́ bí màmá tó sọ̀rọ̀ ṣe sọ̀rọ̀ tán yẹn àwọn kan wà náà ó ṣe mí láàánú fún irú àwọn heritage èèyàn ní Koiki ṣe ń rí Koiki kò gbowó lọ́wọ́ anybody. gbé kíní sílẹ̀ kọ́ máa dáwọn ṣe gbá àwọn bí gbogbo nǹkan tí wọ́n ṣe gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run rí lọ́lọ́run dẹ̀ mọ̀. So Mr. Koiki God bless you á dá fún yín nígbà tó dùn àná bá máa dé àtẹ̀yìn àtọmọ àníwá yín tì ẹ ṣe. Let us we need to be careful and not lose focus. It is very, very important before I allow the next call to come in. I know a lot of people are hungry for different reasons. I will not take calls. Let me clarify one area of what our last caller have touched on. We all have different views and the way we are bringing information out to the public. You might not totally agree with what they are doing, just like we have different programs running on the multi-choice and what we call the Sky News or the Sky here in UK, Montonlo in Canada and America. Kò ń ṣe gbogbo ohun tó wà lórí channel lẹ́ ń wò, but there are things that align with humanity. So when we come on the platform and we try to condemn the media that is also working towards the actualization of our movement, I will not tolerate it. You might have your own personal view against them, which is okay. I do mention TVC channels and all that. These ones are not even doing anything at all about what we are talking about, this movement. They are not interested. I know all these. I was with the TVT, the one that does the journalist hangout. Àjọ pàdé níjọ́ election ní Ogun State. I was there before they came. And I have a picture. I'll put that picture up. They might be sitting on TVC and know that in town is wrong. I have a direct number to that my brother that does politics today, Seun Okinbaloye. I have his direct number because we communicate. But I know millions of people do not like him because of the position of his job in that channels. So when you come and then you criticize Heritage, you criticize other platforms, let us be careful. I am not scared of anybody. I am not scared of Heritage, Frank Bello, any one of them. But what I would do is, I know we are fighting for one thing, the freedom of the people. Individual might have problem with them, but let us be extremely careful. And I will tell you why. Let us slow down with the call. Let me play this audio.
I said I was going to play an audio. It's time now to play that audio. Sherry, audio tí mo fẹ́ play tán. Àwọn Yorùbá ń ṣe ògùn pé kí ẹnu wa gan kó má kò. Yes. Ẹ̀gbọ́n kan tí mo sọ. The Yorubas are doing what we call curse on us not to be united. And I'm going to play that audio. Do not call for the time being. I hope everybody is still hearing us on all our platforms. We are running on a very multiple channel. And I think my YouTube this morning is going smoothly. We were having a bit of technical glitch yesterday. If you can still hear us on different platforms. I'll play this audio, then we go into the poll, the petition. I'm not saying you should not have opinion and view against even myself. Look, even me, I won't take the call yet. I have said it, Mr. Abiola from India. I can mention his name. He's my brother. Do not call yet. Ẹ jẹ́ ká gbọ́ audio tí mo fẹ́ play. There are some people that will call that I see. I will not mention their name. But somebody like Mr. Abiola can understand. Yeah? Okay. So let me quickly play that audio for us. Yes. Just, I'm coming. Go and sit down first. This is a prophet, a man of God, sent this to me yesterday. Let us listen to it. Mo ti parí ètò tí mo fẹ́ ṣe fún gbogbo wa lónìí látòrí bàbá Akíntóyè, Ọláyọmí Kóìkí àti gbogbo àwọn tó kù, àwọn tó láyé àdẹ̀gbọ́, àwọn ilé àgbà. Mo ṣe wọlé láìpẹ́ yìí ni. Àdúrà wa gbà. Gbogbo bá ṣe ń fẹ́ pátápátá ló ṣe máa rí. Ojú àti gbogbo àwọn ọ̀tá ìrun òdu. That was the prayer. This message was sent to me at about 1:41 a.m. yesterday. The churches, the prophet, the man of God are praying on our behalf. But this was another audio that came before this one. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ ni pé ẹ jẹ́ ká ṣọ́ra púpọ̀ púpọ̀, ká dẹ̀ máa gbàdúrà, ká dẹ̀ máa ṣiṣẹ́ lọ́nà kan òjọ̀kan. Àwa ń gbàdúrà fún yín náà. A dẹ̀ ń ṣe àwọn iṣẹ́ tí agbára wa ká láti ṣe. Mo gbà ládùúrà wípé àdúrà wa máa gbà lé yín lórí. Ṣùgbọ́n ìdí tí mo fi mú ọ̀rọ̀ yìí wá ni pé gbogbo àwa ọmọ Yorùbá pátápátá ni mo fẹ́ kẹ́ fọn rere sí. Wọ́n ti ń diriki sí o. Wọ́n ti ń ṣàìṣẹ́ láàrin àwọn babaláwo ọmọ Yorùbá náà ni wọ́n sì ń gba ẹ̀bọ̀dè yìí tí wọ́n ń sa iṣẹ́ àjàtúká wípé kẹ́nu ó má kò. Ṣùgbọ́n o, gbogbo ẹni tó bá lọ́wọ́ nínú ẹ̀ pátápátá wọn ò ní fara rí lọ. Nítorí wípé tí àkéréjù pọ́n bá kanlẹ̀, ó máa ń kanlẹ̀ pa ni. Ọdún yìí ni gbogbo wọn máa kanlẹ̀ pa. Babaláwo, àáfàá, wòlíì, pásítọ̀, oníṣègùn, oṣóni, àjẹ́ni, ẹ̀ńtàbínú obìnrin tàbí tí a fa bẹ́ẹ̀ gbẹ̀bí tó bá ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọ̀tá ọmọ Oòduà láti máa ṣàṣìrò Odùduwà, wọn ò ní la ọdún yìí já. Tó bá kíta wọn ò ní kíje, tó bá kíje wọn ò ní kíje rẹ̀ lẹ́wà. Bó ti wù kọ́ pọ̀ tó, ìkọ̀ọ̀kan báyìí lọmọ wọ̀ yọ. Bẹ́ẹ̀ ni, wọ́n máa yọ dànù ní kọ̀ọ̀kan ni. Ikú gbóná báyìí ni wọ́n máa kú nítorí pé tí ẹ̀wà bá wọnú epo tàbí tó bá wọnú òróró ó máa ń ké ni. Ìgbérara làárá sì máa ń ké wọlẹ̀. Tí lọ́tìbọ̀ kì í jágọ̀rán ní ògbádùn. Wọn ò ní sinmi torí pé tọ̀sán tó romi òkun kì í sinmi. Wọ́n máa ṣe wàhálà, wọ́n máa dààmú tó ni. Gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé orílẹ̀-èdè Odùduwà yóò ní bọ́ sí. A máa fi ẹ̀mí wọn, táyà tọmọ wa máa fi ṣètùtù fún ìràpadà orílẹ̀-èdè Odùduwà yìí ni láṣẹ Elédùmarè. Ẹ jọ̀wọ́ ẹ bá mi sọ fún gbogbo àwọn ọmọ Odùduwà pátápátá wípé kó múra kólé o, kó múra kólé, kó múra kólé. Ẹlẹ́bọ̀dé ó wà àti àwọn ọ̀dàlẹ̀ wọ́n wà. Ṣùgbọ́n wọn ò wá kì í ṣe pé wọ́n kàn fẹ́ máa ṣe bẹ́ẹ̀ lásán bí ó ṣe pé àṣàsí, àbìlù, èdì, ẹ̀fún wọn ti rán sínú afẹ́fẹ́ nítorí tiwa. Ṣùgbọ́n ẹni tó bá bẹ kú lọ́wọ́ ẹ̀ ní kú pa.
ẹni tí ó rán iṣẹ́ níṣẹ́ náà máa padà dáhùn lé lórí nítorí pé tárígì ṣẹ́gi bá ṣiṣẹ́ tí a forí ara ẹ̀ rù ọwọ́ tó gẹ̀dẹ̀ bá gbára ẹ̀ nífẹ̀ẹ́ náà ọgbọ́n ọmọ tó yọ tuntun tó wo Elédùmarè ṣoṣo gbò bá máa padà dá owó ẹ̀ padà dá padà sára ọ̀pẹ wọn àfọwọ́ ara wọn ṣera wọn ní láṣẹ Èdùmàrè nítorí èyí dúdú ọlọ́fẹ́ ajá yìí tó fapẹ́ ẹ̀rú gba ìpín ọbẹ̀ ìpín ẹ̀ náà ló bọ́lẹ̀ ló tún padà ṣá lẹ́sẹ̀ lórí awó bá bọ́ sí babalẹ́nu ló ní mo múra mo mú jẹ mo múra o mo mú jẹ mo múra làpárò ń ké o àwa ti mú eléyìí jẹ náà a ti mú eléyìí rà náà a sì ti ṣàṣeyọrí lórí ẹ̀ bó ṣe máa rí nìyẹn láṣẹ Èdùmàrè ire o àlàáfíà fún yín o. And that was the message sent to me yesterday to pass on to you. Once again, a very good morning. At 9 o'clock, I will go straight into my presentation of this morning. We will give another 10 minutes for those that wants to quickly say one or two things. But at 9 o'clock, I'm going straight into the presentation. Take a look at the topic. Nigeria has been in darkness for 60 years. How do we want to change that when we eventually have a new country of our own? A country where we will be proud as Yoruba people. A country where we'll be proud as Omo Odudua, whether you call it that or you call it the other way around. Efficient electricity supply through renewable source. We take one or two more calls before 9 o'clock. I'm going to talk about the poll and the petition. Eba Sheni Kia Oruko Imboletin Kwe. Mr. Adela to London. Ìbéèrè ti tèmi ni pé ẹjọ́ tó máa ń ṣe wàásù fáwọn èèyàn pé òkè o tó máa dẹ̀ṣẹ̀ kó máa ṣe gbogbo ẹ̀ ṣé kọ́ndíṣẹ̀ Nàìjíríà yẹn báwọn náà ti fẹ́ sí náà lè dá ẹ̀ṣẹ̀ yẹn tó máa gbára wọn lẹ̀ yẹn fẹ́ ń dá ẹ̀ṣẹ̀ fún pé kó má dẹ̀ṣẹ̀ kó má ṣe gbá kó má ṣe àwò kó dẹ̀ lóúnjẹ jẹ àmọ́ yàrá bá ṣe ń sọ̀rọ̀ yìí aláwọ̀ èèyàn tẹ́ ń kó tí oúnjẹ àárọ̀ jẹ oúnjẹ mo ṣe máa jẹ tó dẹ̀ wọ́n tó ti máa jẹ oúnjẹ àárọ̀ ẹ̀ṣẹ̀ àwọn láti dẹ́ṣẹ̀ káwọn tó jẹ oúnjẹ àárọ̀ ṣé wọ́n ní jẹ oúnjẹ yẹn ni so béèrè ti tèmi nìyẹn pé báwọn náà ti fẹ́ ṣe so lágbó Ọlọ́run is better ìrọ̀rùn tó bá ṣe gba Odùduwà yìí náà ó máa rọ àwọn èèyàn lọ́rùn iṣẹ́ tọ́lọ̀ gbélé wọn lọ́wọ́ gan ó máa rọ wọn lọ́rùn gan láti so ẹtẹ́mi kan fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ ẹtẹ́mi fẹ́ hàdí sí jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gan ni. Thank you very much, Mr. Ade láti London. Another few more calls and then I will go straight into this morning presentation. Because as we are telling people that we want to come out of this contraction known as Nigeria, we must also tell them the opportunity moving into a better nation. I know Mr. Raymond King is trying to call from US, but we have a caller first, Mr. Ayobami. A very good morning. Welcome on board. Ekarosa. Ashedna. Ẹ bá wa gbóhùn sókè torí ohùn yẹn ó lọ́lẹ̀ díẹ̀ ó pọ̀. Àṣírí ìmọ̀ràn kan lè ní máa fẹ́ fún wa bí a ti gbọ́ dẹ̀ ṣàkíyèsí èmi kàn fẹ́ dàbí torí nínú ìgbà tó ṣẹlẹ̀ àwọn oníṣẹ́ pé àkódàbí ẹgbẹ́ a ní ilẹ̀ nìkan nínú àwọn tó jẹ́ bàbá tá a rò pé èèyàn burúkú ni wọ́n. So you see, and even the share, Baba yẹn fún wa ní attention, ojú tí pé at this time, èèyàn kò ní sí Baba yẹn kára, yẹn ló jẹ́ ká wá ọkọ̀ ká lọ ní side. So you see, Baba tó bá sọjọ́ ni mo ń bọ̀. Reason tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni pé, tá a bá ní ká rò ó jinlẹ̀ dáadáa, lóòótọ́ gbogbo ara wọn pé là ń fi ojú èèyàn kú Baba yẹn, ṣùgbọ́n tá a bá ní ká rò ó jinlẹ̀ dáadáa. A máa rí wípé a nílò bàbá yẹn kọ̀ọ̀kan fúnra ẹ̀. Àkọ́kọ́ tán ṣe rí bàbá yẹn ló mọ ikú tó pa Nàìjíríà ló dẹ̀ mọ. Bàbá wo là ń sọ̀rọ̀ yìí ká má get confused. Bàbá Ọbásanjọ́ ni. Okay. Òun ló mọ ikú tó pa Nàìjíríà òun ló dẹ̀ mọ òkú tó tù. Kọ́kọ́rọ́ pátápátá tó di Nàìjíríà eléyìí tó ṣí ọwọ́ bàbá yẹn ló wà. Ṣé yẹn sì? Àgbọ́yé. Tí a bá máa gba Odùduwà Republic. A ní ìdí ìmọ̀ràn láti ọ̀dọ̀ bàbá yẹn
Okay. Ṣé rí a ní láti yan àwọn èèyàn lọ bá bàbá yẹn. Bóyá ìpàdé ìdákọ́ńkọ́ tàbí kí wọ́n gbé wá sórí ètò kí wọ́n pe bàbá yẹn. A ní ìdí àwọn nǹkan kan láti gbà lọ́wọ́ bàbá yẹn. Okay. Láti jẹ́ kí nǹkan ìkó ṣeé ṣe. Okay. Kì í sì gbogbo wa pátápátá even èmi gbogbo fúnra mi máa ń pè é èèyàn burú. Bọ̀ ní rò tí mò ń rí nírí wípé Àgbọ̀yé. Ó ń retí ìgbà tí àwa ọ̀dọ́ tá a máa súntọ̀ tí ń sì tá a máa súnmọ́ láti wá béèrè ìmọ̀ràn. Irú tèmi nìyẹn o. Okay. All right. Tí ń sì ṣùgbọ́n a ní láti súnmọ́. Okay. Ká gba ìmọ̀ràn láti ọ̀dọ̀ rẹ̀. Tí ń sì ẹni bá yẹ pé gbogbo ẹni tó bá máa ṣe òṣèlú pátápátá ní Nàìjíríà. Bí wọ́n fẹ́ ṣe ààrẹ ni o, wọ́n fẹ́ ṣe gómìnà ni o, ó jẹ́ Haúsá ni ó jẹ́ Ìgbò ni, wọ́n á kọ́kọ́ forí balẹ̀ látọ̀dọ̀ ẹ̀. Ọbásanjọ́ ti di òrìṣà ní Nàìjíríà. Ṣé yín sì gbogbo nǹkan yòówù tó bá wù ká fẹ́ ṣe. Mi ò pa láṣẹ òwe mi kàn dá ní àbá ni o bí mo ṣe rò ó. Ní pé a nílò bàbá yẹn. A ní láti fún un. Àwọn nǹkan tó wà ní ọwọ́ ẹ̀ ká ní láti gbà. Ká ní nǹkan tá a fẹ́ ṣe. All right, ẹ ṣé gan ni. Kò jẹ́ ìmọ̀ràn sí mi. Bóyá ìwà mi gbìyànjú ṣé iná ọ̀rùn láàrin àwọn ìtajọ́ ṣe kìíní. Náà gbogbo yàn náà ló ń gbọ́ yín kò ń ṣàwà nìkan gbogbo ọmọ Yorùbá. Okay. All right. Ẹ já lọ sí Indian. Mo pè gbogbo àwọn èèyàn ṣì ń gbọ́ wa. Ẹ káàárọ̀ láti bíbá ẹgbẹ́ra ńlẹ̀. Ètò nìyẹn ẹgbẹ́ra ńlẹ̀ à ń gbọ́ yín kétékété. Ọmọ Odùduwà torí àwọn fake Odùduwà pọ̀ nínú wa. Ní kókó ṣẹlẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ ní India ń bíbá yìí. Ẹni yẹn náà ó wà lórí ètò mo dìdí share program pẹ̀lú ẹ̀. Òun ni president Odùduwà ní New Delhi ní India. Mo wá share program pẹ̀lú ẹ̀rọ rẹ̀ mo ti fi sínú admin. Mo wá ní pé ó dáa o báwo la ṣe máa ṣe rally o báwo la ṣe máa ṣe rally on the first o. Mo tọ́kọ́ béèrè lọ́wọ́ mi èló ló fẹ́ fún wa mo ní èló ló fẹ́ fún wa kẹ̀. Àríkà àjàká gba ó ń bá mọ́ṣẹ́ ń bá yín sọ̀rọ̀ ó wà online o mo dìdí pè mo lè sọ pé máa pè máa tó àṣírí wọn kà ń kọ̀ọ̀kan nílùú India yìí. Òun ni president Odùduwà ní New Delhi ó gbọ́ wà live mo ṣe yín sọ̀rọ̀. Ṣé nǹkan báyẹn dá à ń jà ká gba òmìnira káwọn ọmọ wa má ṣerú báwa ṣe ṣerú. Láìsí mi dẹ̀ ni ẹ̀tọ́ mi ni pé ìwọ ni president Odùduwà ní New Delhi ní India. Mo dẹ̀ pé báwo ni o báyìí fẹ́ ṣe rálé o báyìí fẹ́ print t-shirt o olóyè lọ fẹ́ fún wa mo ní fún wa lówó kẹ̀. Àwọn agbọ́lá máa tún náwó tá a máa ṣe t-shirt fúnra wa onírọ̀ o àdá fún àlọ́ àmúláwọn tó wà ní diaspora gan lọ́wọ́ jù àwọn náà ń send owó lọ́lé. Mo fẹ́ káwọn èèyàn ọmọ àwọn Yorùbá kọ̀ọ̀kan mọ̀ pé àwọn ọmọ àlè kọ̀ọ̀kan Odùduwà ṣì wà bọ̀ Ọlọ́run lágbára òòṣà méjì ọ̀rọ̀ tó ìbejì lè ní a máa borí àwọn ọ̀tá Odùduwà. Ìyẹn mo fẹ́ káwọn ọmọ Odùduwà kan mọ̀ tó ń ṣẹlẹ̀. Ẹ ṣé o. Ẹ ṣé gan ni Mr. Abiola nìyẹn láti India. Àtúgbà ìpè sí ẹyọ kan sí then we go into the presentation. But one thing we must remember is, Sherry, I hope everybody can still hear me because I have to also add another speaker to this conversation. Yeah, the last caller was from India. Oh, let's go straight to US. I'll give you another one, okay? Stop distracting. Ẹ̀dí lọ sí ọ̀dọ̀ bàbá wa King Raymond. Ẹ káàbọ̀ sórí ètò bàbá wa. Bẹ́ẹ̀ ni mo rí pé bísí díẹ̀ ẹgbẹ́ra ńlẹ̀. Mo fẹ́ bẹ àwọn èèyàn wọn tó wà ní ẹ̀gbẹ́. Wọ́n bá àwọn ẹbí wọn sọ̀rọ̀ àwọn ẹbí wọn tó wà láàbọ̀.
ṣe rí ìrẹ́pọ̀ láàrin wọn ọ̀ọ́dẹ̀ pípẹ́ àwọn ènìyàn tó ń jìyà Nàìjíríà. Ṣe rí prógrámù yìí lẹ́jọ́ wa London wọ́n expect pé kí 2,000 máa wà lọ́wọ́lọ́wọ́ báyìí or 5,000. Instead of that, àwọn prógrámù náà ọ̀pọ̀lọpọ̀ wá wọ́n sì sì ń gbèjà. Láàárọ̀ kùtùkùtù báyìí ní London, ó ti yí wọn tó ń lọ bí 1,000 lórí prógrámù kan láàárọ̀. Program tí ò tiẹ̀ lè gbé lórí àtọ̀. Kí àwọn tó wà Nàìjíríà tó ń pe àwọn ẹbí wọn tó wà bí àwọn ló ní dátà lò, àwọn ló ní fóònù gidi, àwọn ló ní good network. Kọ́ join program yìí kọ́ ẹ̀pà àwọn ẹbí wọn tó ń jìyà ní Nàìjíríà. Ẹ jọ̀ọ́ nǹkan tí mo fẹ́ sọ ní ibi tí Nàìjíríà tó bá dìde. Ṣé pé téèyàn bá kú láàbọ̀ ọmọ sẹ́ẹ̀dì fún yẹn lọ Nàìjíríà. Nǹkan tó ṣẹlẹ̀ ní last week. Bàbá kan lọ Nàìjíríà kú síbẹ̀. Àwọn ọmọ ẹ̀ tó wà bí ọlọ gbogbo ẹ̀ wá sí àdúgbò wà fún un. Ẹ mọ̀ pé ayé Nàìjíríà ti fọ́ fáínálì. So mi ò sọ jù yẹn sọ. Ẹ ṣé gan ni. Wow, what a way to also continue to start this broadcast. For the benefit of those that do not understand a bit of Yoruba, when caller come through, I will try to summarize it quickly. This last caller was only explaining to us that look at the feed of people that are watching us. A program that's talking about how we will have and get our freedom. But people are not watching. But they are all on another platform. I don't know which platform he's talking about. There's so many people doing different things on this social media. But he's talking about people are watching something that does not even have anything to save mankind. A lot of people will tell you that those at home do not have data. They have data when they're watching all these other programs. I know that. Out of the money that you are sending to them, the $50, the 100. Look, if you send somebody £100 this morning, look, they don't have to work for the next 3 months. How much is the average salary in Nigeria? So when you send £100 to your family, $100, you have literally give them 3 months wages without any kind of. Let me show us this data. No, that's not the data. That's just the flyer. I want to go into our poll quickly. I'm going to do that in a minute. I'm going to go into our poll. Please, someone should inform him to check his WhatsApp. I have dropped the message there. Okay. That's Mr. Oladimeji. I can read your comments. Quite a lot of messages coming through. I need to go into the presentation. It's exactly 9 o'clock. But I'm going to take this call and then I go into the presentation. There is a message that someone arrested in, I don't know, Yara, talking about Ojutuwa Nation. Can you read messages too? Okay. Okay, it's on the platform. They said someone has been arrested for 5 days. David Opeyemi, because of sending messages about Ojutuwa. The DSS arrested him. Okay. Okay, read messages. All right. I have tons of messages. Whoever sent that message, anthem. We've not played the anthem enough. Can you reduce your noise, please? It's not Mr. Kim. It's you. There's tons of messages. I need that person to just say hello to me again. I have loads of messages. So that individual needs to send the message again. Just indicate hello or something. Okay, I've sent the message. In Yoruba, I don't know if you send it, so I need to go and translate it in English. That's too much for me. I got this information on Oduduwa TV radio this morning. A member of Oduduwa, I.O. Watimi Victor. Sorry, I need to read the message out first.
from Iyara in Kogi State. I'm aware of that. We're working on that already. I saw that yesterday. He was arrested by the SSS in Iyara since 5 days ago. He was accused of sharing Oduduwa track and information. That has been out since yesterday. We're working on it. I'm aware of that message. I'm aware of it. I've seen the message that this individual sent. That has been in circulation since yesterday. We're working on that. The message has already come through. We've not played our anthem, I'm told, so we need to play the anthem before we move further. Once again, a very good morning to those that have joined us. Quite a lot. We have to be focused, especially as we are moving this movement into different stages every day. I need that to are very, very focused. There's a lot of distraction. And I see that all the time when I start a broadcast. I see that. So I'm just trying to get the anthem up and running. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, fún orílẹ̀-èdè wa. Àgbẹ̀dá, àgbẹ̀dá, àgbẹ̀dá balẹ̀. Àti bẹ̀rù làbọ̀mọ́. Ká ṣiṣẹ́ fàjọlá. Ọ̀pọ̀ àtòmìnira ni ẹ jẹ́ kí a máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. And I think we are now completed by having that anthem on at the moment. Quite a lot is happening. Quite a lot is taking place. I'm just trying to go back into and monitor some of the comment coming through on the start watch. My people endeavor to sign this petition. A lot of people are not signing the petition on the poll. We have less than 12,000 people that have signed the poll and the petition. Not a good number at all. Let me go straight into the presentation, but let's see if we can. There's a number on that particular, because I didn't see the number yesterday, but quite a lot is happening at the same time. I'm just trying to quickly do something. Let's see if we can get something done. What happened? Okay. Go to the other room. Please, I'm trying to make an urgent call. Let's see. Can we just hold the call for a minute?
Annie, can you please hold your call for the minute, please? Annie from Lagos, Nigeria. Hello, Ekaro. Orúkọ mi ni Ọláyọmí Kóìkì tí àwọn èèyàn mọ̀ sí Kóìkì Media. Wọ́n ṣẹ̀ send nọ́mbà yín sí mi nísìnyí, so but mo mọ ẹni tó wà lórí nọ́mbà yìí, àmọ́ ohun tó fi ránṣẹ́ sí wa ni pé àwọn SSS wọ́n detain èèyàn kan, so ìyẹn ni mo wá ní kí n béèrè kí ni ó ṣẹlẹ̀ gangan àti pé ta là ń bá sọ̀rọ̀. Ẹ wà lọ́fíìsì wọn báyìí. Okay. So that, I believe, is the family member. They're currently inside the SSS office. So we hold on to the presentation. This is the panic that the government wants to put and the fear. I don't have much information from just everything that everybody has been hearing, but the end caller that I just spoke to now is telling me that they are at the SSS office. We'll find out what has happened. We'll call them back. But that should not give us any panic. I can tell you that. But we'll continue with the program. A very good morning once again and welcome on board. Sometimes it's going to be like this. It will be tense. It will look like everything will shut down. Go and tell them that what the Creator has started, they can't stop it. I'll speak to the family again. I'm told to call back in a few minutes and we get more information on that. While we are doing that, we will continue with the broadcast as we are doing. We're going to be looking at security, electricity. Okay, let's quickly go into this caller because I said we should hold to the call. Oh yeah, Egberanle, quickly. Egberanle. Ekabo. wọ́n tún lè máa ṣe spiritual àwọn náà o torí yẹn tiẹ̀ yẹn náà wà ń bẹ̀ o. wọ́n gbé bóyá àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò fẹ́ dìde but wọ́n ti fi panic kan sára àwọn èèyàn to the extent tó yẹ pé ẹ̀rù máa ma fi bà wọ́n. tó yẹ pé ó dàbí ọmọ kékeré tó yàn ń tọ́ àwa náà lọ́mọ kékeré ńlé tó yẹ pé tàbá ń tọ́ wọn. ṣe mọ̀ pé tí wọ́n bá ti kọra mọ́mọ́ jù ẹ ti gbé so many things ọmọ ẹ̀ máa wà panic ni wọ́n ti sọ wá di bèbí ní Nàìjà. So until tó bá gbá rí èèyàn kan ní sè lẹ́sẹ̀ àríyàn kan bí àwọn Gani Adams tó gbọ́ pé àwọn ní àjà fún ọmọ Yorùbá tàbí tó pé àwọn fáwọn lágbára kan ni wọn. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n mú iṣẹ́ oníṣọ̀kan yìí pé October 1st tó bá fẹ́ kó wà expect dáadáa ní Nàìjíríà as a whole ọ̀lẹ́sẹ̀ Èkó láti ẹ̀sọ́ pé tí Ìbàdàn ẹ̀ máa ṣe náà wọ́n máa ṣe pọ̀ síbẹ̀ ní Èkó àbí ẹ̀ńdígẹ̀. Ó jáde ní bàbá wọ́n ti kọ̀ Gani Fáyẹ̀mí. Ṣé bí wọ́n ti wọ́n bílò kan lọ́wọ́ bàbá yẹn ló lì? Owó ṣáà ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò. Tó bá rí èrò tó tẹ̀lé bàbá yẹn. Àwọn bíbù yìí, èèyàn rí lára wọn pé ó sì ń lọ lára wọn. Wọn ò fẹ́ fara sí. Mo kàn fẹ́ mú ìmọ̀ràn kan wá tó wá sí Nàìjíríà ní pé èèyàn náà máa ń pípí ààrẹ lẹ́ni. Àwọn tó jẹ́ leader wa ní fún Odùduwà yẹn nation
ní Nàìjíríà nínú kìsọ̀ náà. Mo mọ bẹ́ẹ̀rù ṣe máa pọ̀ sí ọ̀pọ̀ tó bá lè ṣe nǹkan kan bíi pass àbí nǹkan kékeré kan tó lè fún àwọn èèyàn. Hello? Yeah, go ahead. We're on. Oh, at the call it. Oh, we've already picked up. We've lost the last caller. And you're not responding to him. It's something you should respond to and address. Okay, so should we respond to? And some people are demanding for money. You will do a president illegally mean that demanding for money before they could go on rally. Okay, can I come in there? So the one of India and the one that the SSS detained, which one should we be dealing with quickly? The one in India now, referring to the one in India. You haven't asked. No. You haven't answered my question. There was a comment that was there before the Indian court of one of the members of the Odudua detained in Kogi State in SSS office. I'm not disputing that. I haven't disputed that. But what I'm saying is, in between that, we are also getting messages coming through the comment that I've not read that somebody was detained. And I just spoke to the family. So I'm not asking you which one should I deal with quickly. Deal with the one that's asking for money. Okay, I should deal. Okay. But you're already doing that now as well. Okay. Thank you. All right. Thank you. Quite an interesting time we are living. Let's take another call. Biranle. It's on here. Amen. Yeah, àti gbogbo èèyàn tó bá ní sísètò àtàwọn tó ṣíṣe máa gbọ́. Wípé ẹ jẹ́ ká yọ ìbẹ̀rù pé wọ́n lè gbé ẹnìkan ní àìgbégbé. Kò ṣe pé wọ́n lè gbéyàn, wọ́n lè mú ẹ, pọ̀ kó ṣe àmúgbé. Ṣẹ́rí èmi ń sìn èmi ni mo build the confidence nínú ìyàwó mi. Mo wá kọ nọ́mbà àwọn èèyàn tí mo mọ̀ wípé wọ́n jẹ́ èèyàn pàtàkì. Mo kọ́ fún ìyàwó mi. Mo ń kọ́ gbogbo wa lọ́gbọ́n ni o. Èmi mọ̀ pé wọ́n lè gbé mi ṣùgbọ́n mi ní sùn jòrò ọjọ́ kan lọ. Mo kọ nọ́mbà yẹn fún ìyàwó mi. Mo kọ́ fún àwọn ọmọ mi. Mo kọ́ síbi tí gbogbo àwọn aráalé mi á ti rí. So tí wọ́n bá tiẹ̀ gbé mi gan, ohun ọjọ́ kan ni máa sùn. So kí ẹ má jẹ́ ká bẹ̀rù ṣẹ́rí pé wọ́n ní gbéyàn, wọ́n ní ṣe kíní yẹn ká yọ kúrò. Nítorí pé ṣẹ́rí mẹ́ntálítì àwọn ọlọ́pàá Nàìjíríà àti sójà Nàìjíríà, ìjọba ti bayé wọn jẹ́. Situation tó pé ọkọ àtìyàwó ń gbà ọlọ́pàá wá àárẹ̀ ìṣẹ̀. So ṣé ìyẹn ọlọ́pàá wà ní gbéyàn pé ó ń jà fún Oòduà nation nítorí bẹ́ẹ̀lì lọ́wọ́ wà á tà. Owó bẹ́ẹ̀lì lọ́wọ́ wà á tà. So kí oníkálukú wa kábàtìmọ̀ gba àti ìṣètò àdí ọkàn wa kó le pé any day tán bá gbé mi ní sùjúrù ọjọ́ kan lọ. So ẹ jẹ́ ká fún àwọn èèyàn tó wà lamed ní àwọn nọ́mbà àwọn èèyàn wa tó wà pàtàkì. So kò sí pé wọ́n gbé ọ̀kan ṣùgbọ́n lákò ìkí àwa dẹ́kun lá òjò mo lè bẹ́ẹ̀ tẹ̀ pẹ̀lẹ́ anybody. So I so much build the confidence into my wife. Ìyàwó mi gan tí ẹ ti wá ju tèmi gan lọ́sìn. So ká má bẹ̀rù ká má ṣojo Oòduà nation he has come to stay. Wàláhì tàláhì mọ́ bí láìláìsílẹ̀ mo tún fi olú ọ̀run mo fi búra Oòduà nation it has come to stay.
Nothing can stop it. Tẹ́mi bá tẹ̀ ń rìn lọ títì gan, mo máa ń ríra mi pé mo wà ní Oòduà Nation. Mo máa wò pé tàbádé títí tá a bá gbàjọba gbogbo bíbá yìí ó máa fine, gbogbo bíbá yìí ó máa ṣe báyìí. Mẹ́tálítì mi gan ti máa ń rìn lọ títì ẹlòmíì àmọ́ pé kí ló ṣe léyìí tó ń fọwọ́ ṣe báyìí. Wọ́n gbé gbogbo jákujàku yóò lè sí nílẹ̀ Yorùbá mọ́. Ohun tí mo sùn mọ́jú lè ní gan wà láìdàláì Oòduà Nation mo fi lálàá mọ́jú. So kẹ́nìbọ̀dì má bẹ̀rù pé wọ́n ní gbé òun but wọ́n ní gbé ẹgbẹ́. So bó ṣe jẹ́ nìyẹn sà, ẹ bó ètò. All right, let's go back to that conversation. I know Mr. Abiola very well, and I'm referring back to that caller that our last caller was asking why I have not responded. Not responded straight away do not mean that we will not talk about it. Let's go again to Ore, where we have another caller. Egberale. Ekaro. Ekabo Sorieto. Network. Okay. Network in that area in Ore. So when we are having a program running like this, a lot of things is happening simultaneously. Does not mean we do not know what we will talk on or what we're going to touch on. When Mr. Abiola was calling, in between that, if those that are watching, there was also a lot of distraction. I was listening, but there was distraction in the house. I was listening to what, I'm sure I was not even sitting down, but I was listening. Nígbà tí Mr. Abiola pè, I was not sitting down fully because I was doing, with the children behind the background. But I heard everything Mr. Abiola said. And if I not clarify, I can call him back in Indian. But I heard that the leader of the Yoruba, one of the Yoruba leaders in India, are you surprised, my caller that called from UK? Are you surprised that somebody in India is demanding for money on behalf of Oduduwa work? I am not surprised. Yes, we're talking about it. Shemo was surprised. No, I'm not surprised. Some of the people watching us right now, watching my Babodi Funwa, do you want me to play that audio again of that prophet? Because I don't know when you joined the broadcast. And I'm going to play that again. When one of the prophets, a man of God, sent me an audio from Nigeria. This was sent yesterday, just before 11 a.m. 11 a.m. he sent a message, and as at 2:14 a.m., me, Olayomi Koiki, was still communicating with this man. Why? Millions of people were still sleeping after the late night broadcast. And I was already woke up again by a caller in America at exactly 6:20 a.m. So when somebody said that somebody is collecting money or is demanding for money, I am not surprised. Yes, we can bring them onto the program, but are we surprised? Nǹkan mẹ́ta ló ti sọ fẹ́mi: owó, obìnrin, oúnjẹ. O, letter O. It's not about me alone. It's about everybody must be careful about that. Nǹkan mẹ́ta, letter O. I don't want to take any call for now. Let me address this area clearly. So whoever is watching should not call. When I say we should not call, I will call that number back. But that minute, I don't want us to call. Letter O. So when somebody is asking for money, is that letter not O in there? Owo?
So the caller that called us from India, that the president of the Yoruba group or association in India wants to get money before he talks about Odudua, that is letter O, Owo. Ìtọ́ bá fowó mú, wá fọbìnrin mú. Ìtọ́ bá fọbìnrin mú, wá fóúnjẹ mú. Ọlọ́run má jẹ́ kó fi kankan náà mọ́ àwọn gbogbo àwọn tájọ́ ń gbọ́ kínní. You think those watching these, let's look at the broadcast we even did late last night. I did say it, that if you take any of our information on any WhatsApp group to any nasty politician, you and your family will die. Yes. Okay. Yeah. Eh? Yeah, Mumbo. I'm coming. Go and call your sister upstairs. Yeah. So when people are surprised that money that has been the cost of our problem inside location 9, owó, obìnrin, oúnjẹ, letter O. So I am not surprised. It's just that it's shameful that the leader of an organization in India, and if this person is watching and wants to defend himself based on pay, okay, let's even say we do not trust or believe that caller because we have just listened to one side of the story. But we are talking about it, but does not mean that I would, okay, even if I say I do not believe what Mr. Abiola has said because I have a relationship with him. So should we not give that caller or this president opportunity to come and defend himself if he's listening to us in India? But in between that, I just spoke to a woman or the mother or the sister, auntie of one of our comrades that has been detained by the SSS for sharing Odudua. I think that is more even urgent. We know already that these politicians that have stolen our wealth will still bribe millions of people that are talking about Odudua. Oh, ẹ lọ dúró sáàárín wọn, ẹ máa pè é bá ṣọ̀rẹ́. Bí àtẹ bá ṣọ̀rẹ́, á fún yín láṣìírí nǹkan tó fẹ́ ṣe. You are wasting your time. You will die. If you attempt to call me and then you think you can play, that, good guy or the good woman, okay, Ibolabade nísìn. I will tell you, Ibolabade, but if you take it down to them, you will die. It's as simple as that. Because in Tagbedani, kò ń ṣeré. And let me just play that audio again. Ìgbà tí wọ́n ní àwọn babaláwo Yorùbá, wọ́n ń ṣe ògùn pé kí ẹnu wa má kò sínú afẹ́fẹ́ nísìn, ẹ rò pé ẹni tó sọ̀yàn ń ṣeré ni. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ ni pé ẹ jẹ́ ká ṣọ́ra púpọ̀ ká dẹ̀ máa gbàdúrà, ká dẹ̀ máa ṣiṣẹ́ lọ́nà kan òjọ̀kan. Àwa ń gbàdúrà fún yín ná, a dẹ̀ ń ṣe àwọn iṣẹ́ tí agbára wa ká láti ṣe. Mo gbà ládùúrà wípé àdúrà wa máa gbà lé yín lórí. Ṣùgbọ́n ìdí tí mo fi mú ọ̀rọ̀ yìí wá ni pé gbogbo àwa ọmọ Yorùbá pátápátá ni mo fẹ́ kẹ́ fọn rere yìí sí. Wọ́n ti ń dirìkìṣí o, wọ́n ti ń ṣàṣẹ láàárín àwọn babaláwo ọmọ Yorùbá náà ni wọ́n sì ń gba ẹ̀bọ̀dè yìí tí wọ́n ń sa iṣẹ́ àjàtúká wípé kẹ́nu má kò. Ṣùgbọ́n o, gbogbo ẹni tó bá lọ́wọ́ nínú ẹ̀ pátápátá wọn ò ní fara re lọ. Nítorí wípé tí àkéréjùpọ́n bá kanlẹ̀, ó máa ń kanlẹ̀ pa ni. Ọdún yìí ni gbogbo wọn máa kanlẹ̀ pa. Babaláwo, àáfàá, wòlíì, pásítọ̀, oníṣègùn, oṣóni, àjẹ́ni, ẹni tàbí ní obìnrin tàbí tí a fábẹ́ gbẹ̀bí tó bá ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọ̀tá ọmọ Oòduà láti máa ṣàṣìrò Odùduwà, wọn ò ní la ọdún yìí já. Tó bá kíta wọn ò ní kíje, tó bá kíje wọn ò ní kíje rẹ̀ lẹ́wà. Bó ti wù kán pọ̀ tó, ìkọ̀ọ̀kan báyìí lọmọ wọ̀ yọ. Bẹ́ẹ̀ ni, wọ́n máa yọ dànù ní kọ̀ọ̀kan ni. Ikú gbóná báyìí ni wọ́n máa kú nítorí pé tí ẹ̀wà bá wọnú epo tàbí tó bá wọnú òróró ó máa ń ké ni. Igbe ara làrá sì máa ń ké wọlẹ̀.
tí lọ́tìbọ̀ kì í já gọ́rọ́dì ò gbádùn wọn ò ní sinmi torí pé tọ̀sán tó omi òkun kì í sinmi wọ́n máa ṣe wàhálà wọ́n máa dààmú kú ni gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé orílẹ̀-èdè Odùduwà yóò ní bọ́ sí a máa fi ẹ̀mí wọn táyà tọmọ wa máa fi ṣètùtù fún ìràpadà orílẹ̀-èdè Odùduwà yìí ni láti ṣe Elédùmarè ẹ jọ̀wọ́ ẹ bá mi sọ fún gbogbo àwọn ọmọ Odùduwà pátápátá wípé kán múra kólé o kán múra kólé kán múra kólé ẹlẹ́bọ̀dé tó wà àti àwọn ọ̀dàlẹ̀ wọ́n wà ṣùgbọ́n wọn ò wá kì í ṣe pé wọ́n kàn fẹ́ máa ṣe bẹ́ẹ̀ lásán bí ó ṣe pé àṣàsí àbìlù èdè ẹ̀fún wọn ti rán sínú afẹ́fẹ́ nítorí tiwa ṣùgbọ́n ẹni tó bá bẹ kú lọ́wọ́ ẹ̀ ní kú pa ẹni tí ó rán iṣẹ́ níṣẹ́ náà máa padà dáhùn lé lórí nítorí pé tárígi ṣẹ́gi bá ṣiṣẹ́ tí àforí ara ẹ̀ rú ọwọ́ tó gẹ̀dẹ̀ bá gbára ẹ̀ nífí náà ọ̀gánmọ̀ tó yọ tuntun tó wo Elédùmarè ṣòṣòǹgbò bá máa padà dá ọwọ́ ẹ̀ padà dá padà sára ọ̀pẹ wọn àfọwọ́ ara wọn ṣera wọn ní láṣẹ Èdùmàrè nítorí èyí dúdú ọlọ́fẹ́ Ajayi tó fapẹ̀rẹ̀ rúgbà ìpè ọ̀bẹ ìpè ẹ̀ náà ló bọ́lẹ̀ ló tún padà ṣá a lẹ́sẹ̀ lórí awó bá bọ́ sí baba lẹ́nu ló ní mo múra mo mú jẹ mo múra o mo mú jẹ mo múra làparò ń ké o àwa ti mú eléyìí jẹ ná a ti mú eléyìí rá ná a sì ti ṣàṣeyọrí lórí ẹ̀ bó ṣe máa rí nìyẹn láṣẹ Èdùmàrè ire o àlàáfíà fún yín o. That was a message. Bàbá mi ẹ kú iṣẹ́ ìlú ẹ kú iṣẹ́ takuntakun. That was a message from one of the prophets, the man of God yesterday. So, on distraction this morning. What do you want? Oh, what happened to the TV? Where's my email? So, let me call this family back. That somebody... What? What again? Oh, okay. Let me return few calls. ẹdùnjọ mẹ́ta ẹgbẹ́ ètò ẹṣẹ ló pọ̀ bákan ẹṣẹ ló gbomi díẹ̀ ẹ wò ẹ kúṣẹ́ náà Ọlọ́run á fún yẹn ṣe ọ ojú òní tiwa ọ ojú òní tiwa ọ ọ̀rọ̀ mi ò pọ̀ púpọ̀ ẹni tí wọ́n gbé yẹn kẹ́ni yẹn kọ́ fámìlì yẹn kọ́ ìjọ kan fọkàn balẹ̀ ní yẹn kò bẹ̀rẹ̀ agbára Ọlọ́run ìyẹn bẹ́ẹ̀ yẹn ìkejì ni pé àwọn èèyàn wa ò tí ì mọ̀ wípé Haúsá ti gba ilẹ̀ Oòduà already a fẹ́ gba ilẹ̀ wa padà ní Fúlàní ti gbà á fẹ́ gbà padà ní a dẹ̀ ní láti múra dáadáa pàápàá láàrin àwọn ọmọ Yorùbá ṣiṣẹ́ tẹ̀ ń ṣe yìí iṣẹ́ ńlá ni CNN lè ṣe ìwọ̀n mídíà ńláńlá ò lè ṣe bọ̀ agbára Ọlọ́run á túbọ̀ máa ròyìn gbogbo àwọn tí wọ́n ń ṣètò agbára Ọlọ́run á túbọ̀ máa rọ everybody iṣẹ́ ńlá ni iṣẹ́ yìí nítorí èmi ti ní experience díẹ̀ nígbà tí Haúsá àwọn gbàdé Fúlàní tán bá wa jà ní abúlé Ẹ̀gbá mo rí itú tán pa ẹ̀mẹ́jì náà pa tú yẹn mo tẹ̀ rí pé ó dàgbé àti lost ẹ̀ dàgbé àti lost ilẹ̀ pa because mo rí road tí àwọn force pay tọ́ sójà àti ọlọ́pàá play nínú ìjà yẹn ìjà gidi gan ṣe pé life ẹ̀mí lọ ilé lọ ṣùgbọ́n àfúrá ṣẹ́rí òkè àròjẹ́ni yẹn ń sọ tọ́ ni wọ́n fi ṣe meeting yẹn ọkùnrin kan kọ́lé sórí àdẹ yẹn máa ń lọ bẹ̀ a máa ń fojú fún nǹkan nígbà pé ilẹ̀ Yorùbá
bí modernization wa nítorí multicultural ní area wa ó jẹ́ ká máa fojú fo a lot of things yẹ ká máa wo àkéèsí ara wa sí pé àkíní yìí ṣé normal báyìí ṣé pé pé ọ̀kan behind ẹ̀ but fura àti iye bá lọ ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ wa ń lọ báyìí àti ń jíjẹ̀ díẹ̀ kọ́ lọ́n túbọ̀ jí àwọn èèyàn wa nítorí àwọn èèyàn wa gbọ́n níṣẹ́ jẹ́ gbogbo àwọn tí iṣẹ́ yìí wà lọ́wọ́ wọn àtàwọn tí wọ́n ń kéde ẹ̀ àti àwọn tá à ń tẹ̀lé yín kọ́ lọ́n túbọ̀ fún wa lókun àtagbára kí rẹ̀wẹ̀sì ká má rí nǹkan tó máa fà wá sẹ́yìn nítorí mi ò gbọ́dọ̀ parọ́ fún iṣẹ́ tó wà lọ́wọ́ wa ìkó ṣiṣẹ́ kékeré kò ń ṣiṣẹ́ kékeré bàbá Ọbásanjọ́ tó ń dárúkọ ẹ̀ lẹ́ẹ̀kan kò lè bọ́ síta kó wá sọ lórí mídíà ipò òun support Oòduà nation o bọ̀ wọ́n lè ṣiṣẹ́ underground gọ̀ọ̀ngàn mọ̀ pé nǹkan ti bàjẹ́ wọ́n mọ̀ pé nǹkan ti bàjẹ́ tẹ bá ka átíkù tó kọ́ last week lẹ́ẹ̀mejì ẹ rí i pé òun gan fúnra ẹ̀ kò mọ̀ ipò òun lè ba ara ẹ̀ nígbà tábàṣà gbé pàtó jẹ́ fún wa rúùtù jáde padà ó ṣèfẹ́nú àwọn tó fi síbẹ̀ ó dẹ̀ ṣèfẹ́nú àwọn tó yọ jáde gbogbo wọn mọ̀ pé ilẹ̀ Oòduà Haúsá ti gbà á fẹ́ gbà padà ní Fúlàní ti gbà lọ́wọ́ wa ẹ má jà máa tọrọ àwa jẹ bàbá mi òótọ́ ọ̀rọ̀ máa ń korò wọ́n ti gbà lọ́wọ́ wa a fẹ́ gbà padà báyìí ni gbogbo pọ́ọ̀tù agbẹ́rúwẹ̀ náà ti gbà ọ̀rọ̀ gbọ́dọ̀ pọ̀ jù ju pé àwọn èèyàn mi tó wà lórí pílátọ́ọ̀mù tó ń gbọ́ oníkálukú máa pèpè ẹ̀ máa ìdí ẹ̀ àní kọ́ lọ gbógun àní kọ́ lọ ra bọ́ǹbù àní bọ́ọ̀tì oníkálukú máa pèpè ẹ̀ máa ìdí ẹ̀ pé báwo la fẹ́ dìbẹ́ǹdì ara wa báwo la fẹ́ gbèjà ara wa nítorí pẹ́sẹ́ńtì báyìí ẹ má jà pàrọ̀ tọ̀rọ̀ ara jẹ nílẹ̀ kọ̀ọ̀kan wọ́n ti gbalẹ̀ wa a fẹ́ gbà padà ní. Ẹ ṣé. All right. Ẹ ṣé gan, the last caller. We must understand that there is, and not detain Yama release it, so there's no doubt about that. We will push and do whatever we can to make sure that the family is not affected. And they cannot stop what we've started. They're only going to make it stronger. Let's go to Ore, where we have another caller waiting on the other side. Okay, I need to take this call because this is a Nigerian number. Hello? Carol. Àwa ni ẹ ṣé gan ni o. Orúkọ yín bolẹ̀ tí ń pè wá. Ẹgbẹ́ránlẹ̀. Wọ́n faramọ́ ṣùgbọ́n àti jáde sí gbangba pé àwọn faramọ́. Kò ṣeé sọ fún wọn. Kò ṣeé sọ síta. Wọ́n wà ní ojú àgbọ̀n lè sọ fún gbogbo ayé. Torí ibi tó bára wọn, wọ́n ti fi ìtọ́jú Haúsá púpọ̀ jù. Ẹ máa ṣe kọ́ńtà tí Ọlọ́run sọ fún òun ni pé àkókò wa ni àwọn àdómìnira. Ẹkúṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn fún iṣẹ́ o. Àmín. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni sir. Everybody knows that. Gbogbo èèyàn ló mọ̀. A very good morning to a very powerful woman. Ẹni tó bá miss broadcast to Ṣàtọ́lá lánàá. Ẹ ti miss nǹkan. Ẹ já lọ sí Ọ̀rẹ́ ká lọ bá wọn sọ̀rọ̀ ní Ọ̀rẹ́. Our presentation this morning might probably be pushed for tomorrow morning. Ẹgbẹ́ránlẹ̀. Wọ́n ní pé béèyàn bá yọ́lẹ̀ dà, ohun orúkọ máa yọ́rùn wọn ṣe. Ohun tí wọ́n ti kọ́ lé ní o, ohun tí wọ́n ti kọ́ lé ní. Olóòótọ́ kan kò lè kú sípò ìkà o. Lóòótọ́ kì í lẹ́nu. Ẹ wo téèyàn bá ti mọ̀ wọ́n ní pé ọmọ tó bá sọ lónìí ó sọ àpò ìyàkọ́. Èmi kì í ṣe ọmọ àlè Yorùbá ní ti tèmi. Nílé ti tèmi wọ́n ní pé omi kan lẹ́yìn kò lè lé àbá mi o. Àjèjì gbọ́dọ̀ wẹsẹ̀ lébi àjèjì kó bá wẹsẹ̀ lébi àjẹni ẹbọra. Àwa a ti parapọ̀ mọ́ Ọ̀ṣun tìǹ pẹ̀lú pásọ Ọlágúnjú Nkalawa Ibùn Saheed ọ̀rọ̀ Ọlọ́run àwa ò bẹ̀rù níbi tiwa kò sí nǹkan tó máa ṣà wa.
ẹ ṣáà rí fíìmù ní Ọ̀ṣun Òṣogbo ṣeré lẹ sì rí yẹn kàtàkàtà ń bọ̀ àwọn akọni sọ̀rọ̀ púpọ̀ ẹ gbàgbé nípa crowd ẹ gbàgbé nípa pé kán lọ bá Ọbásanjọ́ àbí kán lọ bá Tinubu kankan Ọbásanjọ́ dé pé kò dára ńlé kémi tó fọ́lò Kóìkì mo kọ́ wò dáadáa mo dẹ̀ kọ́ lọ wo history ẹ̀ mo rí pé bàbá ẹ̀wọ̀n ní bàbá dáadáa ìyá ẹ̀ gan-an ọmọ nísìnyí pé ẹnìkan fẹ́ bímọ ńgbà yẹn ó ń rọbí Kóìkì mo sọ fún yín ẹ mọ̀ ó ní pọpẹlọpẹ mọ àmì ló jẹ́ kó òun rí kí òun rí ọmọ kí ló rẹ́sìkì nígbà tó ń fẹ́ rọbí nígbà náà ó ti pẹ́ mo tírèsì ìdílé yín kí n tó lè máa fọ́lò yín kí tó lè fọ́lò èèyàn gbọ́dọ̀ jẹ́ person of integrity person of the truth. So when you are doing that that is confidence ṣé gbogbo wọ́n ní àwọn babaláwo kan kóra wọn ju àwọn àfa kan kó kí ìwọ gan ṣe ń bẹ̀ àwọn kan sọ pé àwọn kan sọ pé rọ́bìṣì gbogbo yẹn èmi fúnra mi Saheed àwọn tí a jẹjọ rí wa ní Ọ̀ṣun Òṣogbo lọ́jọ́ yẹn àwa ti dúró láti ṣe àwọn iṣẹ́ títí wa a kàn nídìí little support ni ẹni tó máa ti wá bí da nígbà náà kó wá bá wa tó bá sọ pé bóyá ìwọ ọlọ́pàá pé kìnnì kan orí ẹ̀ yí àbí tó yà kọ́ wọ́n ṣáà máa bọ̀ ní tiẹ̀ ìwọ ṣáà máa bọ̀ wá bá wa ń bẹ̀. mo sọ̀rọ̀ kan ní program kan mo ní ó jẹ́ kí àwọn ọba wa àwọn alágbára ilẹ̀ Yorùbá kó máa lọ yan gbogbo ilẹ̀ tó wọlé Yorùbá ni kí Fúlàní kan wọbẹ̀ ogun kí ni Fúlàní ni kí Fúlàní kan wọbẹ̀ ṣùgbọ́n wọn ò ní ṣe torí pé kí ni ọjọ́ wà náà ni wọ́n jọ wà ní ọba ní ìyá mi ọba ní slot navy ọba ní slot civil defence ó ní slot àwọn military post yìí tó bá dìgbà tó bá fẹ́ recruit ní kẹlẹ́ ọba wọn àwọn ọmọ náà lọ ń kó síbẹ̀. ẹ wo mo kàn ní kí n dá sí tòní mà Ọlọ́run bá mi lọ́rọ̀ ẹ̀mí lẹ́kọ̀ọ́ sí ní agbọ́rọ̀ Ọlọ́run ikú ní pa imọ̀ wa lójú ajọ́ máa jèrè Odùduwà republic náà ni tọrọ gbẹ̀mí mọ̀kọ́ Ọlọ́run ti gbà fún wa àṣẹ Olódùmarè ẹ ṣe gan-an ẹ kó ìtọ́ wa. àṣẹ ẹ ṣeun bàbá mi alákànjí mi olórí àwọn máa ń wú lọ́tọ̀ bíi gàrí ẹ rí ẹjẹ́ ń wá sọ kinní kan fún yín wọ́n ní tí ẹ̀kọ́ ní ọwọ́ ò bá ká kinní kan ọwọ́ ọmọdé ò lè kági òṣè ọwọ́ àgbàlagbà gan kì í kági òṣè ṣe rí àwọn ẹ̀ka àdí mi yẹn àwọn gan burú ju tèmi lọ ìyálàyà mi gan làwọn baba ńlá kú bàbá mi ni wọn. kí eléyìí ò kì í ṣe pé nàláì o àwọn ọmọ mi gan ẹ̀rù tí wọ́n gan ń bà ẹ̀mí pé mo tún bí nǹkan tó tún jù mí lọ àwọn ọmọ mi ìyálàyà tèmi lèmi bí baba ńlá kú bàbá mi ni mo bí kí wàá ń wàhálà ẹ̀yin ẹ máa bọ́ọ̀nù mi gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ àwọn ìyá wa yìí wọ́n ní àwọn ti ṣetán láti gbìyànjú fún wa ṣùgbọ́n àwa náà fẹ́ ṣe kí ni ní àpò ara wa a fẹ́ gbáradì. When I was pregnant in jail, I thought I was going to have a baby and the baby would never be with me, but I was acquitted. Hello bàbá wa. Hello àbí ìyá wa dẹ̀ ni. Hello. dá fún yín o ẹ̀yin tẹ́ ṣe àwa ọmọ Oòduà báyìí kò ní yẹ yín o gbogbo àwọn ìyá wa ẹ wá jẹ́ ká pẹ́ lẹ́yìn odi débi wípé tá bá máa fi sọ wípé ká padà lọ́lé ká lọ tún lé ṣe ó ti rẹ̀ pọ̀lọpọ̀ wa a lè jà mọ́ nǹkan tẹ́ ń ṣe nìyẹn tẹ́ dẹ̀ múra tì í àwọn onílẹ̀ tí wá sọ pé àwọn ti When I was pregnant in jail, I thought I was going to have a baby and the baby would never be with me, but I was acquitted. Hello. Ilé rí aṣọ rà Ọláyẹmí kò kí mi tẹ́ bá mọ nọ́mbà wọn. Hello. Ẹ̀ka ọkọ̀ nílẹ̀ Yorùbá yẹn wọ́n jẹ oyè láti máa fi dẹ́rù bá àwọn ọmọ Yorùbá yẹn òun ṣe pé láti máa fi gbèjà wa. Gbogbo oyè tó jẹ́ èmi ní Ààrẹ Ọ̀nà Kakanfò èmi ní Máyégún Wàsó Àyìndé Àyìndé tó jẹ́ Máyégún òkè bàbá lọ́wọ́ ẹ̀jẹ̀ tó ti wá jáde pé èmi Máyégún àwọn ọba ìmọ̀kún wá fẹ́ Yorùbá bí kò ṣe ń gbé bí tó ti máa jẹjẹkújẹ lọ́wọ́ àwọn politician lọ́ máa ń wá káàkiri bó ṣe wà yìí. Again, a very good morning. You are just watching part of what Oshatola did yesterday. If you want to watch the full clip, important,
ṣe rí ní sùúrù ní sùúrù tó ń pè moment tó ń pè bọ̀ mo fi sọ location mi tẹ́lómi wà bọ̀ ní sùúrù ṣe rí in tó ń bọ̀ wọ́n ní ìwò lẹ́ẹ̀mejì ṣe rí gbogbo ìhàlẹ̀ tọ́rọ̀ pa àwọn ìhàlẹ̀ yẹn kò tí ì débi tí kókó ìtafẹ́yẹ kó dé ni wà láìtàláì súnmọ́ bí láì làzílà hùwà tó bá débi tí afẹ́yẹ kó dé gbéra ńlẹ̀. àwa nìyẹn. ẹ ṣe ẹdùnmọ̀ rẹ̀. Everything work together for his own good, you. There is time for everything. And the time that we are now is now. Ben. Okay? There is time for everything. Because the working is inside the sea. It's total to talk with me. So that is talk with me. But working time is time. I'm going to Ben. But it's total to talk with me. Bẹ́ẹ̀ni. Kódà sórí ọ̀rọ̀ tó sọ yẹn èèyàn kan pè mí látàbẹ́kúta lánàá I receive calls different places ẹni ẹ̀ wá ní pé wọ́n ì tí gbọ́ dáadáa mo ní it's not about pé wọ́n ì tí gbọ́ dáadáa imagine pé èmi ò dìde láti máa sọ̀rọ̀ Òṣàtọ́lá ò dìde láti máa sọ̀rọ̀ Gbẹ̀du ò dìde láti máa sọ̀rọ̀ ká tẹ̀sọ́ pé bàbá Frank Bello àwọn tí ń sọ nísìn more than 25 years but àwa tó kù yìí táwa ṣe ń sọ̀rọ̀ Citizen AY imagine pé gbogbo wa náà á sọ̀rọ̀ ibo láti máa connect ẹ̀mí tí ẹ̀mí yẹn tó fi connect ṣe rí ẹjẹ́ ìsọ kankan sheik mi kan wọ́n máa ń sọ̀rọ̀ kan nígbà tá a bá ń lọ sí wàsífà wọ́n ní ẹ̀mí tó wà ní Australia tí Ọlọ́run dá sí Australia tásìkò bá tó ó máa connect mọ́ ẹ̀mí yẹn intern ṣe nísìnyí yẹn àbẹ́ ẹ̀gbọ́n kan tí mò ń sọ èèyàn jókòó sí Japan nísìn ẹ̀mí mi connect pẹ̀lú ẹ̀ pé tí mò ń sọ lọ́rọ̀ Oòduà tá a gbé dání tó ń sọ̀rọ̀ Nàìjíríà tẹ́lẹ̀ tẹ́ mọ̀ kọ́rọ̀ Nàìjíríà lèmi náà gbé dání tẹ́lẹ̀ Nàìjíríà is not good àmọ́ but akàn sọ pé now àwa sọ pé full time ọ̀rọ̀ Yorùbá ẹ̀mí mi wá connect mọ́ millions of you tẹ́ ẹ̀ rí mi rí tẹ́ ẹ̀ mọ̀ mi rí ẹ wá ní kò ní bọ́ sí ó wá ní kò ní ṣeé ṣe ẹ ò mọ tó ń ṣe nìyẹn gbéra ńlẹ̀. àsìkò tí tó ní àsìkò yẹn ò tí tó ní. Èèyàn kọ́kọ́ lẹ́kọ̀ọ́ ẹ̀dá ó ló pé wọ́n lálà nípa Odùduwà contribution wọn ní ẹ̀sìn tàbí àpò fún ìkọ́ni lọ́la mọ́jú yìí. Wọ́n fún mi confidence pé àti ìgbà ní ẹ̀mí àpọ̀ lẹ́wọ̀n lè kọ́ mi sọ̀rọ̀ lánàá. Amẹ́ríkà àti ọ̀dọ́ ìgbà nítorí pé ìkọ́tẹ́ ìmọ̀ yẹn pé ìkọ́tẹ́ wà ní ìsìn pẹ̀lú ìkọ́tẹ́ àrí sí ní ṣe tí ó fà kọ́ máa fi fún Odùduwà ní ìṣọ̀lẹ́ Odùduwà ní àmàbíkà Amẹ́ríkà sọ̀rọ̀. ṣùgbọ́n topic tá a fẹ́ sọ̀rọ̀ lé láàárọ̀ yìí bí pé torí gbogbo tó ti ń ṣẹlẹ̀ sá máa ní láti move topic here because I don't have our time is running now but má ṣe sọ̀rọ̀ lọ. Gbogbo àwọn ọkùnrin àwọn èèyàn àti tó àkókò ni bẹ́ẹ̀ ni.
Ọ̀ní kankan. Òfútù fẹ́ tẹ̀ ní gbogbo wọn. Òfútù fẹ́ tẹ̀. Òfútù fẹ́ tẹ̀. Bẹ́ẹ̀ni. Wàhálà ń bọ̀ ni. Wàhálà ń bọ̀ nìyẹn. Wàhálà ń bọ̀ nìyẹn. Àwọn tó ń bọ̀ lórí in tó wà nù wa báàdì kan wọ́n lè rí. Ifá ò lè confirm in tó wà nù wa fún wọn. Tẹ́bá ní ẹmọ tẹ́bá bẹ́ẹ̀ni. Okay. Audio. Okay. Okay. All right. Ẹja fẹ́ lómi láyé. Thank you very much. Ṣé rí gbogbo wa tí a ní ìgbàgbọ́ tí mo dẹ̀ ní ìgbàgbọ́ pé gbogbo wa la ní ìgbàgbọ́ àbẹ́ẹ̀gọ́rọ̀ mi àbí Yorùbá yẹn bí a bí ṣe sọ everyone that has faith you should not allow the devil or your faith that you believe in as Christian, Muslim, Ìṣẹ̀ṣe, and then allow what you think is bigger. Nigeria is not that big. Àwọn èèyàn ló ń wò pé ó tóbi kò ní ṣe break. Good morning, ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Àti Indian. New Delhi, okay, ẹ ṣe pè wá lórí WhatsApp ṣé kò wà cheaper fún yín direct nìkan direct lẹ́ ń pè yìí. Okay, ó yẹ gbéra ńlẹ̀ ẹja gbọ́ yín ẹgbẹ́ àgbẹ̀ṣiwò. No, it's fine. It's more than okay. They were probably in their 30s and 40s. Àwọn bàbá Awólọ́wọ̀ ìgbà tó ń jà fún Nàìjíríà, they were in their 30s. Mo fẹ́ yọ kúrò lórí speaker kan náà gbọ́ wa lórí mixer. I mean, what is the essence of our living? Àwọn èèyàn ṣebí Yorùbá ṣàwà tó wà ní 30s tó wà ní 40s nísìn. Wọ́n jà ní ọ̀nà tó ń ṣé sound yẹn ti better ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní MixLR ṣé sound yẹn ti better àti orí YouTube. So we have to fight in our own way now. Àwọn bàbá Awólọ́wọ̀ lẹ́yìn ìgbà tó ní education ní UK they came home they devised means tó máa fi jà. So àwọn tí àwa ń bájà ń sìn ó yàtọ̀ sáwọn tó ń bájà ń gbà yẹn. Àwọn bad people ń bájà nísìn. Yeah, we have to use our own means. Bẹ́ẹ̀ni. I tell you, I don't contribute a lot. You know, there was a time, I think around 1996, during the Abacha time, I attend this Yoruba People's Congress several times in Chicago. Okay. Yeah, we were holding the meeting in Haritruma College then. So I attend. I was going there, you know, I met a lot of good people and some not so good. Then I stopped going. So what I want to say is that there is a man I respect so much. Adeshegun Banjo. Adeshegun Banjo. Who is he? Yeah, professor is late. Yeah, he's late now. Professor Adeshegun Banjo. He's blood brother of Dr. Banjo. I mean, Victor Banjo, who died in Biafra War. Okay. Yeah.
Yeah, you need to study this man. I think it's late. Yeah, he died a few years ago. So these are the kind of people we need to move Yoruba forward. You know, because from this your program now, we don't even need million. We don't need million, but we need committed people who are determined. Okay. We need people who are determined. I want you need, not all the multitude. You know. So I lost. Okay, I'm just reading a little bit. Sorry to interrupt. I lost my wife, son, and money to pro-democracy struggle. Professor Adeshegun Adebanjo. Ẹgbẹ́rán lẹ̀ máa sọ̀rọ̀ lọ, mo kàn fi lọ gbé nǹkan jáde lórí Google jáde ní máa sọ̀rọ̀ lọ. So, the kind of, by the grace of God, this Lagos International Airport will be named after Dr. Banjo when we achieve Oduduwa Republic. Okay. So, so these are the kind of people we have to honor. These are people who are due to be honored. I'm hearing his name for the first time. But it's good to know. Yeah. That's the beauty of this platform. We love people to call and share things with us. No problem. No problem. I don't really like coming on air and stuff like that. That's I've been fine. watching you and following you, you know. Thank you, sir. So we need committed people. We need people who are dedicated. You know, we need people who are honest. You know, politicians, they will always be politicians. So Tabandro, Professor Adesegun Banjo, a Nigerian academic in the U.S. who tried to... The moment salary we have lost all of them. Okay. Years back, I sat with a high chief or Oba in Lagos, you know, the Oluwa of Lagos. Ó sọ fún ẹ̀yin ọmọ mi gbogbo nǹkan tí wọ́n fi wá jẹ yìí àfihàn èèyàn jẹ ni pé kò sí nǹkan kan díẹ̀. Very honest man in Chicago, you know. So we're gonna play a video of him now on YouTube. It's a 14-minute. I'm gonna roll it all the way through. Professor Adesegun Banjo, a Nigerian academic in the U.S. who tried to overthrow General Abacha, is dead. This I think was something put on YouTube, but I'll let you finish that, and I'm gonna roll that video. Thank you very much, sir. You're welcome, sir. So all right. We just need to call them. Baba if you cannot support us, don't oppose us. Okay. But they will not be honest, you know. If you look in 1993, the late Oni Kolewa Oshogo, his only student, when he walked out to come and make speech there. Okay. All right. Because he was supporting Babangida, and the people have fed up. I have somebody who is very related to me, to a family or so I know some things, not really much. Right. So, but what I'm saying is that we need to have people who are determined, are committed. So those are the few people we should look for. And all this, if you look, our brother across the Niger, Arin yeah, so we need to learn from their, the link for those listening. So we need to learn from their experience. From the experience. Okay. You know? All right. Let's roll that video, and I'll cannot be said. No. Let's talk after the show. I'll call. Let's talk after the show, sir. Let me get the name again. What's the name, Daddy? What's your name, sir, Daddy? Okay. All right. Leave it. Okay. I won't let you say that because I think I'm going a little bit into another area that maybe we don't want people to know. So I might be no mulati kote because I don't want you to say it because you might want to say it as well. Bemi she so quick in kote and more kote. Anytime Lori Mix LR, we have 10 minutes before and I think I'm gonna bring the broadcast to an end anyway very soon. But we only have 10 minutes left. We've done close to 3 hours. At Isopeki a support Kalifi extend the Mix LR here. Oh, what cheaper? Let me bring it to my face before. Okay, I can turn on my camera here as well. So let me add a camera so people can see me when I'm talking. I can add a camera at any scene. That was a bit, and I'm gonna also tell everybody. Oh, what have I done? On the camera. Anybody that is watching us, please. I've told you all before.
Go and download this expleter as well. You can use it for different things. We're not just going to be talking about Odudua. While you're waiting for Odudua to come, you can now start testing so many things that you will do by the time we have a new nation. And I'm not joking. Don't look at it that, oh, Ijo Oluma Bossy, no. Sherry software, it's called the XSplit. I will show you on Google in a minute, right? As you can see, I'm doing a lot of things on it. It is free. Let us listen to our late professor. Government had placed a bounty on his head. He was wanted dead or alive. His offense was treason. Professor Adbanjo had it truly planted to overthrow the government of Sani Abacha, following the ancient axiom that disobedience to an illegitimate order is just. I can only remember a handful of Nigerians that made the sacrifices this professor of human anatomy made to the campaign against totalitarian rule in Nigeria. The crusade started in the United States, U.S., where he had worked as a surgeon. He had saved some $4 million through dint of hard work, Spartan discipline, self-denial of the good things of life, and support from his charming wife. He then went into the open market. He purchased 3,000 rifles, several submachine guns, thousands of medical equipment and kits. He even bought machines that could make several bullets. He bought medical equipment for the soldiers he planned to recruit in case they sustained injuries. How successfully beat the security operatives in Europe and America where he may have sourced the weapons. His calculation followed 3 years of planning and several reconnaissance home visits. He took his time to study the barracks and the locations of the sentry. At Dodan Barracks, Ikeja and Ojo cantonments, he took special interests with the hope of seizing them and converting them to his command posts. He had a near-perfect plan. He would bring in the weapons through the sea and land, launch a blitzkrieg of military assaults on important military installations. Okay, I'm not sure what is going on. Those on MixLR say they can't hear the voice coming out. Everything will be integrated properly within the next 24 hours. We'll be doing better by tomorrow. When I say tomorrow, I know what I'm talking about. But for the time being, bear with us. Those listening to us on our MixLR. We only have about a few more minutes on the MixLR. I've muted. I'm talking to our audience on MixLR. We have been listening by different platforms. I'll see something that we'll do later on this afternoon. I'm going to be working on this whole package of what we are doing. I've sent you the link. MixLR. Anything we are loading YouTube. Everybody should go and download XSplitter. It is free. It enables you to do what I'm doing without, I know it will consume your internet, but you can play with it so that by the time we have our own, what do you want? You're going to call sister. It will also give you opportunity to start learning and training yourself. So it's called the XSplit. So I'm sorry, I'm not sure why the audio is not coming out properly on the MixLR from the video that we are playing on the YouTube. I'm going to roll it back again. And then if you're struggling, please go onto other platform. Ẹ jẹ́ kí n sáré gbé kọ́ọ̀lù màmá wa tó ń pè láti Oman. Though ó jẹ́ kí a máa báṣẹ́ lọ ni, but máa fún wọn láyè. I only have 5 minutes left on the MixLR. Ẹ gbéra lẹ̀ màmá wa. Gbogbo mo dìbò ẹ̀ka sọ́nù ẹ̀ka ọ̀rọ̀ àdìpọ̀ ojúmọ́ náà. Ẹjọ́ pé kò ní ṣàkíyèsí kan ni. Ẹjọ́ tó lọ lọ́run, ẹ láti ní kan ṣe Odùduwà. Ẹ̀yin dákọ̀ nínú kan ṣe é má wọ́ọ̀rì. Ṣé rí Ọlọ́run tó mú Kóìkí tó ń pariwo àtàwọn tó ń pariwo? Ṣé wọ́n ní kàn ní pírọ́blẹ̀mù? Wọn ò ní ìṣòro, àwọn la ní ìṣòro ní Nàìjíríà. Àwọn táwa níbi ìga ní ìṣòro fúnra wa níbi Nàìjíríà. Ṣùgbọ́n kí ni ẹ fi iṣẹ́ Ọlọ́run bá sílẹ̀? Ṣé ti gbọ́ mi? Àwọn tó bá ń ṣe lórí wa tó fi ṣe lórí wa ní kóòtù oníkálukú.
kó máa ṣe ẹ̀tọ́ wá ní tó fẹ́ gbowó ẹ fílẹ̀ fọlọ́run ọlọ́run máa gbèjà wájà torí ó fẹ́ jẹ ń bẹ̀ ẹ má wọ̀ọ́rì ẹ jẹ́ ká máa bá ẹ jẹ́ ká máa finú kan máa bá lọ àwọn tó bá ti ń ṣe lórí ẹni ìsìn náà lè tó tó àtúnà tó dá alágbó ọlọ́run máa tì wọ́n lẹ́yìn ọlọ́run ní tì wọ́n lójú wọn ò dé ní kó wa lọ sóko gbàmúlágbá ìfíṣà lọ òdùdú àwọn òdùdú wa lọ sóko gbàmúlágbá ọlọ́run ẹ jẹ́ yọ ọmọ òdùdú à ẹ̀yin tó bá mú un pé ẹ fẹ́ dúró ní tọ́ òdùdú àgídí ẹ fẹ́ fi ní nǹkan ṣe ẹ ṣáà máa fi nǹkan ṣe ẹ dẹ̀ máa béèrè kí ni arákùnrin ọmọ kó ìkí fẹ́ ṣe ní sẹ́wọ̀n ẹ máa béèrè kí ni èyí tó lọ fún un fẹ́ máa rò ó ẹ má try ẹ oníkálukú gbogbo tó máa ṣe ní ọdún yìí kó tó parí nǹkan Olúwa á fún wa ṣe lágbára iṣẹ́ àlà Olúwa á tẹ̀tọ́ wa fún wa àwọn tó ń fi ọlá gbá wa lójú wọ́n sì tún mú ọmọkùnrin ó sí DSS fi sí station ẹ má wọrí Ọlọ́run á gbèjà wa jà Olúwa á tì wá lẹ́yìn kò ní tì wá lójú o lè tún fún ọmọkùnrin yẹn mo fi sí Ọlọ́run lọ́wọ́ Ọlọ́run wà pẹ̀lú ẹ̀ Ọlọ́run fún ní agbára Olúwa máa gbé wọ̀ Olúwa gbé wọ̀ wá sí kò mú sẹ́ẹ̀lì Olúwa gbé wọ̀ á máa finá bẹ́ẹ̀ ni pé wọ́n finá wọn lábẹ́ Ọlọ́run á ṣe bẹ́ẹ̀ Ọlọ́run á gbé ọmọkùnrin yẹn Olúwa á wọ inú ẹ̀ lọ ìtumọ̀ ìdí àmọ́ pé yẹ́s àwọn ilé yìí ó ti kú òní kékeré mo tún bẹ̀rẹ̀ fún Olúwa wá mi gbé ọmọkùnrin wá mi gbé wọ̀ á kò mú sẹ́ẹ̀lì lọ ó wọ inú ẹ̀ lọ ó bẹ̀ tí máa ṣe takuntakun ó lọ fún àwọn yóò fi tẹ̀lé náà ẹ̀yìn náà fi ṣe náà ọmọ àrídẹ̀ lẹ́gbọ́n Ọlọ́run gbogbo tí wọ́n sọ Ọlọ́run ní àwọn tó bá ti ń kó wa jẹ báyìí àwọn tó ń ṣe program ẹ̀tì wọn lẹ̀ ó wù wọ́n máa ń kàn ṣe tó bá wọ́n ká máa parọ́ ọbalẹ̀ lọ ní ìbẹ̀rù yẹn Ọlọ́run ti ṣe fún wa Ọlọ́run ti ṣe ẹ̀sẹ̀ máa ń kúkú wọ Ọlọ́run orílẹ̀-èdè máa dá báyìí orílẹ̀-èdè tó ní gbogbo ọrọ̀ àti gbogbo ògo ìgbòho ló máa dára mo máa ń sọ fún ìfọ́sẹ̀ ìwòye mo rò pé ní ọdún yìí Ọlọ́run ti fòfin sí ẹ̀kún mi Ọlọ́run ti fòfin sí o ẹ̀sẹ̀ máa ń ẹ̀sẹ̀ fún lẹ́yìn kòtò sí iṣẹ́ kú báwo ni ṣe máa dá sílẹ̀ olùgbẹ́ tí máa dá abẹ́lé ti dá ẹjọ́ tó Ọlọ́run fọlọ́run bẹ̀yìn ó dúdú à wọ́n ni mo kíkọ̀ láàárọ̀ yìí kó wọnú ọkùnrin yẹn lọ fún àdúrà sẹ́ẹ̀dì kó wọnú ẹ̀ lọ kó bẹ̀rẹ̀ tí máa ṣe ribiribi kó wọnú ẹ̀ lọ kó bẹ̀rẹ̀ tí máa mẹ́nifẹ̀tì àwọn ènìyàn pé ẹ̀yìn déédéé àsìkò ti tó láti gbọ́ gbogbo àwọn padà bẹ́ẹ̀ ló ṣe máa gbẹ́ gba iṣẹ́ àlà òdájọ́ olùgbà Ọlọ́run adúró tì wá dáàdi wa Adébóyè mo pè é ní mo pè é ọmọ ẹni mo jẹ́ àbá ló jẹ́ fún Adébóyè ní bàbá mi ló jẹ́ dáṣíwá pé no enough is enough o nínú kí n church RCCG dáṣíwá mo serious o ṣọ́ọ̀ṣì gan mi lọ wọ́n ní èsì tó pé ní ìrìn àgbọ̀yè ní èsì kò sí Ọlọ́run kọ́kọ́ sí níbi kankan inú ẹni gbàgbọ́ rẹ ní èsì àwọn tó wà nílùú ọ̀ma àwọn lọ sí wọn lọ sáyé ilé wọn tún ilé wọn ni mo lè mọ̀ pé lágbó Olùduà Ọlọ́run wọ ọmọkùnrin yẹn lọ ògbèjà máa wọnú ẹ̀ lọ ábẹ̀ tí máa mi Olùduà ábẹ̀ tí máa mi káàkiri àgbà Olùduà bẹ́ẹ̀ ni ó gba ìyìnrere Ọlọ́run máa rí àti àìsí àlà ẹ ṣe gan. Ọba wa láti Oman wọ́n pè tán lẹ́ẹ̀kan yẹn. We have run out of our time slot there. What ti dáwó sí towards the mixed LR is not enough yet. I think we have about £170. Ẹ rí i pé a ti ní àwọn tó ń gbọ́ níbẹ̀ because ó wà cheaper fún wọn. But I am now off on mixed LR. So we can't continue on that. Let's roll this video. So at least àwọn tó ń gbọ́ nísìn orí Facebook àti YouTube àti Twitter ló ti ń gbọ́ nísìn. So ẹ jẹ́ ká gbọ́ fídíò ìdílé tán. He would then launch a grand attack beginning from a rural community. From his calculation, he needed few men to start to be tripled after taking over the radio stations and making announcements for more to join the rebellion. He kept his master plan to his chest. With his calculation, he would take Lagos in days, followed by Ibadan, and then he would move to Abuja. He already had field men in the Niger Delta and in the Middle Belt and in some parts of the north. The effort was to be coordinated by him. Professor Banjo felt the military had to be overthrown by all means. He raised personal funds,
recruited American soldiers, including a Vietnamese major who first trained him in guerrilla warfare. He wanted to build a small, swift and mobile army that would, within the shortest time, storm Nigeria and destabilize the military high command. He was a man of martial intrigues. In the days of his campaign, he suspected everything human, flying objects and creeping things. He was a man driven by suspicion, and he had the habit of looking at his quest from one corner of his eyes as if suspecting you were holding a gun or that he had a pistol hidden under his trademark French suit. In Ghana, I had an extensive interview with him. A stocky and strongly built man by all standards, he wore the fierce mien of a revolutionary and the daring eyeballs of a prowling lion. On that day I met him in Ghana at the teacher's house, through another radical journalist, Bunmi Abarai Said. I had waited for about 2 hours before he stormed into the room, sweating. I thought he was coming from Kumasi, some hundreds of miles away. After the meeting, he left bile on my lips. Nothing can be as devastating as a journalist holding on to an exclusive story but with the instruction never to publish. I was in the Guardian newspaper. His fears were genuine. The newspaper had just been closed down and then reopened. He didn't want the newspaper to be closed again, he explained, adding that more importantly, he was not in a safe place in Ghana. Later, I saw a tainted old Renault pulled up. The driver, a short man with a chest the size of a little bulldozer, opened the door for him. I watched the red tail light disappeared into the corner of Accra Street, far away from the balcony where I stood in awe. It took about 10 years later for me to know that he actually came to meet me from the room next to where I had met him. Professor Banjo endured an extraordinary punishment for his rebellion against injustice. The weapons he procured were, by accident, cited by Beninese gendarmes. Initially, the security operatives praised him, promising that since the weapons were meant to fight Abacha, they would assist him. At Benin Republic, he bribed the officials to the tune of 1.5 million. He was almost entering Nigeria when he got a call from Copenhagen asking him to pay some $5,000. He left to raise the money but felt he should offload the goods first. It was in the process then one of the Benin gendarmes noticed the protruding butt of a gun in the container. He raised the alarm. Banjo was picked up. At first, the officials said they would allow him to go. But information had reached Abacha. So, the second day, the country was flooded with Nigerian top military echelon including Colonel Frank Omenka of the Directorate of Military Intelligence, DMI. Local authorities told him Abacha had passed on $100 million to some Beninese officials. That was how he was detained at the port prison. He spent 10 days amidst diplomatic maneuvers by Nigeria to repatriate their most prized fugitive. He planned to escape with a small knife with 26 hydra heads, cutting the protective fence. But somehow, a spy was in the midst who hinted Abuja. Within the shortest time, top security officials later told Banjo that the sum of $100 million was dispatched to the Benin Republic to oil the hands of officials who had sold him. But it was not going to be easy for Abacha as foreign countries were already alerted, many of who did not want him killed. Banjo was bundled into a toilet, his wife separated from him. He spent 10 days in the septic tank relying on the keyhole to sniff some fresh air. He made an attempt to escape, through a jackknife he had kept in his kitty. An alarm was raised, he retreated.
Thus began his ordeal. He was taken to court in the Benin Republic. He relied on the ECOWAS treaty that goods in transit must not be questioned. The judge, being a Yoruba, was moved by his story, especially the courage displayed by his Igbo wife, who refused amnesty offered by President Nice for Soglo, so that she could go, leaving her husband. The judge set them free. This was after more than 1 year in very harsh and dehumanizing cells. But as he walked away from the court, a call came in from the Beninese president, believed to have acted on Abacha's prompting, that he should be detained again. He and his wife were locked in a primitive toilet with constant heaps of feces. His wife developed pterygoid plexus, an infection of the base of the brain. They spent 14 months in detention before a compassionate female judge freed them again. The two escaped to Ghana through the assistance of a Nigerian journalist, Mr. Mashood Faimiwa, who paid dearly for this. Abacha's agents later kidnapped Faimiwa, who was brought to Nigeria and detained at the Office of Directorate of Military Intelligence, DMI. When he died peacefully penultimate Wednesday, after a protracted struggle with cancer, a bundle of history untold died with him. The family is yet to make official announcements. Many of his friends and colleagues are yet to be informed. He lay in the mortuary as at press time, but family sources say he will be buried in May. And that is a little bit about Professor Adeshegun Banjo. We are now again in a different era where we are asking for freedom. That era was Abacha era. The era we are in now is a total freedom, cutting away from Nigeria once and for all. But that era that he fought for, and I'm sure Integbo interview here saw that he did everything within his own means and within his own intellectual and knowledge to sacrifice for humanity and the lives of the people. This time around is a different thing entirely. We will all fight it to the end. It's not just going to be one man fight this time around. And that is part of what we are doing now. If they think that it's going to be Koiki Media that they're going to be fighting, they are just wasting their time. Emalati ba iyan pupoja. We have 15 more minutes and this broadcast will come to an end. I can follow some of the comment quickly. Moki Pastor Emmanuel. Afi Adurati. Let me see if I can call them again and see what the situation is. If not, I'll speak to them after the broadcast. But let me try that number again so that we can tell you exactly what the situation is. Up to date. "15 more minutes and we're going to bring the broadcast to an end." The line is ringing. Hello ma. Ẹ káàárọ̀ mọ́mì, èmi ni mo pè yín lẹ́ẹ̀kan tó ń pè ní Ọláyọmí Koiki Media ní London. Mo ti ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni mà. Mo pè lẹ́ẹ̀kan Ọláyọmí Koiki. Wọ́n send message sí wa, à ń ṣe broadcast lọ́wọ́ báyìí ni wọ́n send message. Though mo rí message yẹn lánàá, a dẹ̀ ti gbé ìgbésẹ̀, but a ní nọ́mbà tí a máa pè sí nípa pé wọ́n ní wọ́n detain moment tí mo bá sọ̀rọ̀ lẹ́yìn gangan mà, but wọ́n náà detain èèyàn kan tí ó ń pín leaflet ọ̀rọ̀ Oòduà. Ìyẹn ni mo wá ń pè fún lórí nọ́mbà yìí. So mo mọ̀ bóyá nọ́mbà tí à ń bá sọ̀rọ̀ family
ẹni tọ̀hún ni àbẹ́yìn ni màmá àbí àǹtí ẹ̀. Ẹ̀yin ni mọ́mí ẹ̀ tó àdúpẹ́ fọlọ́run ṣe gan ni. Ṣé ẹ fún mi ní kí ló ṣẹlẹ̀ gangan so that ká lè ní background nǹkan tó ṣẹlẹ̀ káwa náà lè tètè mọ ìgbésẹ̀ tá a máa gbé lórí ẹ̀. Àti pé nígbà tí mo pè é lẹ́ẹ̀kan ẹni ẹ̀ṣẹ̀ ń wà nínú ọ́fíìsì àbí ẹ fẹ́ jáde nínú ọ́fíìsì àwọn SSS. Oh yeah, ò ní jẹ́ kẹ́ sọ̀rọ̀ nínú fún, ò ní jẹ́ sọ̀rọ̀ nínú bẹ̀rẹ̀. State wo lẹ́wà náà ká kọ́kọ́ clarify state wo lẹ́wà màmá. Kò sí àwọn kan tó pè mí so bí ṣe ń pè mí ṣe ń pè yín ni so mo ti ní àwọn kankan tí mo bá sọ̀rọ̀. No, kò ń ṣe SSS lẹ́ ń bá sọ̀rọ̀ dé sí ọ̀fọ̀kan yín balẹ̀. Ọláyọmí Kóìkì lèmi ń jẹ́. London lèmi wà. United Kingdom. London ni mo ti ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. London mo sì ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ni mà. Kódà bẹ ṣe ń bá mi sọ̀rọ̀ báyìí. Àwọn èèyàn gbọ́n kan tẹ̀yìn sọ but wọ́n ń gbọ́n tèmi sọ torí orí live broadcast ni mo wà báyìí tí gbogbo ọmọ káàrọ̀ òjíire ní gbogbo àgbáyé tó ń gbọ́ èmi. Wọ́n gbọ́n kan tẹ̀yìn bá mi sọ báyìí o. Èmi nìkan lẹ̀ because mo gbé sí speaker. But mo kàn fẹ́ kẹ́ fún mi ní background. Wọ́n kàn ń gbọ́ pé mo ti mọ̀ pé mọ́mì ọmọ tí wọ́n gbé ni mò ń bá sọ̀rọ̀. But wọ́n gbọ́ nǹkan tájọ́ ń sọ báyìí. So tẹ́ bá kàn fún mi ní kí ni ṣẹlẹ̀ gangan so that kí lè láì jẹ́ nǹkan tó ṣẹlẹ̀. State wo lẹ wà náà so ká kọ́kọ́ mọ̀ state wo lẹ wà báyìí. Kogi State. Tó ó yá à ń gbọ́ ẹ fún mi ní breakdown yẹn ká lè fi láì jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ gangan àti ìgbésẹ̀ táwa fi tètè gbé. Ṣé ó ṣì wà pẹ̀lú wọn nísìn? Ó ṣì wà lọ́dọ̀ wọn? Bẹ́ẹ̀ ni mà. Ó ṣì wà lọ́dọ̀ wọn. Láti ọjọ́ mélòó ló ti wà lọ́dọ̀ wọn nísìn? Láti last week Friday. Èní dẹ̀ kẹ̀rẹ̀ Tuesday. Àtàgò mélòó ni ìṣẹ̀lẹ̀ yẹn nígbà tí wọ́n gbé àti pé ibo ló ti gbé kí ló ṣẹlẹ̀ gangan kí lẹ̀yin gbọ́? Lágo mélòó ni time tẹ́ ẹ̀ ń sọ yìí? Á tó aago mélòó mà? Kó tó di pé ẹ̀ ń wá yẹn á tó aago mélòó? Mo kàn fi láì dí àṣẹ lọ́wọ́ alẹ́ ni ìrọ̀lẹ́ ni. Alẹ́ okay. Alẹ́ mọ́jú lẹ rí nínú ilé. Okay. Between 3 to 4 okay. Okay. Mo ń gbọ́ yín ẹ̀ mo ń gbọ́ nǹkan tẹ́ ń sọ because mo fẹ́ take background so that àwọn tá bá máa bá sọ̀rọ̀ náà nísìn lẹ́yìn tá bá bá yín sọ̀rọ̀ tán a lè mọ tá fi sọ fún wọn tó bá káwọn náà máa pe àwọn èèyàn nílé nísìn tó máa lè gbé ìgbésẹ̀ lé lórí so that ìyẹn mo ṣe ń pè yín so that ká lè tètè mọ ìgbésẹ̀ tá fi gbé. So nígbà tí ẹ rí nílé níjọ́ Friday mọ́jú kí ni ìgbésẹ̀ tó wá ṣẹlẹ̀ lẹ́yìn yẹn sà lẹ́yìn yẹn mọ́mì? Àwọn wo ló ní wọ́n rí ọmọ SSS pẹ̀lú ẹ̀? Wọ́n ní wọ́n rí ní SSS lẹ́nu ọ̀nà wọn okay. Ẹ sọ pé wọ́n ní wọ́n rí ní okay. Àgbè láti Àbújá ni. Kí ni ẹ̀sùn tí wọ́n ní wọ́n fi kàn nígbà tí wọ́n ní wọ́n wá láti Àbújá láti wá gbé ni? Mo fẹ́ kẹ́ tún bẹ́ẹ̀ sọ màmá mo fẹ́ gbé sórí speaker but ibi tẹ́ sọ yẹn nìkan ni kàn fẹ́ káwọn èèyàn gbọ́ màá wá yọ kúrò lórí speaker màá tún bí yín again kí ni ìdí tí wọ́n ṣe wá gbé ọmọ yín?
ṣe pamphlet ní tíráàtì Oòduà Republic. Ìyẹn ni ìdí tí wọ́n ṣe ni wọ́n wá gbé. Bẹ́ẹ̀ sà. Wọ́n wá ní láti Àbújá ni wọ́n ti ránṣẹ́ pé kó wá gbé. Báwo ni wọ́n ṣe mọ̀ pé òun wà ní Kogi tó ń ṣíà pamphlet Odùduwà? Ẹ ṣe sà. Wọ́n ní wọ́n ti rí àwọn ẹ̀ lẹ́ẹ̀kan, ó dẹ̀ ní òbẹ́ẹ̀kì. Ó yẹ bóyá ìgbà tí wọ́n ní wọ́n wọ̀n ẹ̀ yẹn, ọmọ kò sọ fún mi, mi ò tiẹ̀ mọ anything. Tó ìgbà tán wá gbé láti Àbújá yẹn, wọ́n ní wọ́n track ẹ̀ wá ni. Láti Àbújá lọ ti track ẹ̀ wá. Wọ́n ní through fóònù ẹ̀. Through mobile phone ẹ̀ lọ fi track ẹ̀ wá sí Àbújá tí Kogi State tẹ́yìn wà. Bó ṣe sọ fún mi nìyẹn sà. Ok. Nígbà tí ẹ̀yin wá débẹ̀, kí ni wọ́n wá lẹ́yìn ìgbà tó sọ yẹn fún yín pé torí ó ń pín tíráàkì Odùduwà Republic ni wọ́n ṣe wá gbé? Kí ni nǹkan tí wọ́n wá tún wá sọ lẹ́yìn yẹn? Kò ṣe pé wọ́n ká nǹkan kan mọ́ lọ́wọ́, ṣé wọ́n bá ìbọn lọ́wọ́ ẹ̀, ṣé wọ́n bá àdá lọ́wọ́ ẹ̀? Àkótì, wọ́n wá béèrè background ẹ̀ lọ́wọ́ mi. Ṣọ́ọ̀ṣì tí mò ń lọ mo wá sọ, wọ́n wá bẹ̀rẹ̀ sí interview àwọn èèyàn. So létà mo wá lọ, máa yẹn wá pè mí padà pé àwọn tí àwọn interview pé wọ́n sọ pé background ọmọ yẹn good. Torí mo sọ ṣọ́ọ̀ṣì wa, pásítọ̀ wa gbogbo wọn àti youth leader, gbogbo wọn ti bá wọn sọ̀rọ̀. Mo wá lóun ti send the report pé he is a good boy. According to him, nǹkan tó sọ fún mi nù. So látijọ́ Friday nísìn, kí ni ìtàn wá ń sọ nígbà tẹ́ débẹ̀, àbí látijọ́ ọmọ tó ti detain láti Friday èní Tuesday? Àwọn high dignitaries wọ́n try fún mi, wọ́n ní kí n jẹ́ kó di ọ̀la. Kò ń ṣe pé wọ́n ká nǹkan kan mọ́ lọ́wọ́. Olójúmọ́ ní kí n jẹ́ kó di ọ̀la pé òun gbọ̀ngàn fẹ́ mọ ibi tọ́mọ yẹn wà kó òun dẹ̀ rí pé òun rí ọmọ yẹn. Lẹ́yìn nǹkan tí abọ́ máa ṣe pé òun á sọ fún mi. Ní ìgbà tí ẹ débẹ̀ láàárọ̀ yìí nísìn, kí ni nǹkan ṣé ẹ lọ́bẹ̀ níjọ́ Saturday lẹ fi gbá background yìí? Hello mami. Hello ma. Okay, I need to top up because it was a direct call. Sorry. Hello ma, ṣé ṣe wà pẹ̀lú mi? Let me quickly do a top up. Okay. Just stay there. Yeah, add credit more. Let me quickly do this quickly. Okay, I've added credit again, so let's call them back again. Ẹ má bínú, owó tán lórí in tí mo fi ń bá yín sọ̀rọ̀ láti ìlú òyìnbó. Lẹ́ẹ̀kan sí orúkọ ẹni tó ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ Ọláyọmí Kóìkì tí gbogbo èèyàn mọ̀ sí Kóìkì Media àti United Kingdom. Kóìkì Media lórúkọ mídíà mi ní London tí mo ti fi ń bá yín sọ̀rọ̀. Ọláyọmí Kóìkì. Ọláyọmí Kóìkì. Bẹ́ẹ̀ ni mà. Kóìkì. Kóìkì. K-O-I-K-I. K-O-I-K-I. Ẹ jẹ́ n tún pè lẹ́ẹ̀kan sí Kóìkì, bẹ́ẹ̀ ni ọmọ Ìjẹ̀bú Òde. Kóìkì. K-O-I-K-I. Journalist ni mí, mo dẹ̀ wà lára àwọn tí wọ́n ń pariwo polongo ọ̀rọ̀ Odùduwà láti London. Ìyẹn ni ẹ ṣe ń gbọ́hùn mi tí mò ń bá yín sọ̀rọ̀ láti bíbáyìí. Owó tán lórí ta fi ń bá yín sọ̀rọ̀, mò ń rìkọ́ọ̀dì ntajọ́ ń sọ yìí kẹ́ lè bá láìdíà pé mò ń rìkọ́ọ̀dẹ̀. Ìdí tá a dẹ̀ ṣe ń rìkọ́ọ̀dẹ̀ ni pé a máa sẹ́ndẹ̀ sí àwọn tó máa gbọ́ láti lè tètè gbé ìgbésẹ̀.
tí wọ́n máa fi ran ọmọ yín lọ́wọ́ níbi tí ó wà láìpẹ́ láì jìnnà torí pé in tí ó ń ṣe tó bá ti di pé ẹni wọ́n káàbọ̀ ọmọ lọ́wọ́ tí wọ́n káàbọ̀ ọmọ lọ́wọ́ wọ́n kádàmọ́ lọ́wọ́ but in tí wọ́n mú fún ni pé mo fẹ́ yẹ kẹ́ tún sọ tí wọ́n mú ọmọ yẹn fún ẹ bá mi ṣàlàyé wọ́n ń gbọ́ yín lórí broadcast èmi náà dẹ̀ record ẹ̀ torí pé a máa pass information yìí fún àwọn tó yẹ kí a mú fún láìpẹ́ láì jìnnà tá a bá ṣe ń bá yín sọ̀rọ̀ tán ẹ tún bá wa padà sẹ́yìn díẹ̀ torí mo ṣe bẹ̀rẹ̀ sí record ni nígbà tẹ́ ní wọ́n wá níjọ́ ẹ ló mà. Ẹjọ́ sà iye tó mọ̀ mi ṣáà jáde ni mo ń wá ẹjọ́. Àwọn máa jáde lágbára Ọlọ́run in tí a fẹ́ gbọ́ náà ni pé ìjọ Friday lẹ́ni ọmọ yẹn ti kúrò nínú ilé èní Tuesday 25th of August 2020 exactly 10:31 ẹ kọ fún mi ní brief nígbà tẹ́ débẹ̀ láàárọ̀ yìí kí ni tó sọ gan pàtó after tẹ́ ti lọ́bẹ̀ níjọ Saturday. Ẹ ṣà kí n ṣe sẹ́ńdà tí wàá ní ìmọ̀ táìmù gbọ̀ngàn tí wọ́n gbé. Ó ti yé mi. But ẹ ti débẹ̀ níjọ Saturday. Mo débẹ̀ Saturday. Lẹ́yìn Saturday ìjọ rẹ̀ tuntun débẹ̀. Mo fẹ́ lọ report wọ́n wá ní kí n lọ bẹ̀ yẹn pé kí n lọ béèrè mọ́. Mo wá lọ bẹ̀ àjọ béèrè wọ́n wá ló wà lọ́wọ́ wọn. Okay. Wọ́n wá ló wà lọ́wọ́ wọn, mo wá ní tọ̀kàn jọ kí ló ṣe, wọ́n wá ní wọ́n ká ìwé Odùduwà Republic mọ́ lọ́wọ́ pé wọ́n ṣí ẹ̀. Ìgbà tẹ́ débẹ̀ láàárọ̀ yìí, kí ni wọ́n sọ? The same thing lọ sọ. Wọ́n ọ̀dẹ̀ sàn kankan jù yẹn lọ. Wọ́n ti gbé lọ sí Àbújá báyìí. Bẹ́ẹ̀ sàlá, wọn náà ti jọ́ yẹn ló ti sọ pé Àbújá ló wà bẹ́ẹ̀ tí ní tẹ̀rù tó wà lọ́dọ̀ wọn wá ń wọ́ọ̀dì wọn lẹ́ẹ̀mejì. Okay, all right. Màá pè yín padà lẹ́yìn ètò tí bá ṣe tán. All right. Now it is important that this is part of the world that we are living. So I will call her back with more details, but that conversation has been recorded and I'm going to send it out in a minute to those I need to send it to. I'll just give about a few more minutes before we end the broadcast. If we have one or two people that will just quickly call, and then we will be bringing the broadcast to an end in a minute. Tó ń fẹ́ tó ń bọ̀ orí platform yìí ni mo ti sọ̀rọ̀ tí ẹ ti rí ìdí nísìn right ìta máa ṣe abẹ́kùn alówà. Yes, it's anywhere. Yeah. Yes. Oh, okay. Tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ yín ni. Lára boy tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ yín ni. Okay. Okay. But have you spoken to the mother as well? I just spoke to the mother now. Okay. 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 Yeah. Give it to me. Okay. Okay. Okay.
Okay. Hmm. Oh. Hmm. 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 Okay. Hmm. All right. All right. All right. All right. People are probably going to come up to us and say, well, we are sitting in the safety of UK here and are directing everybody to speak up, and then we're not letting anybody hang. We're doing everything we can to establish where things are going, what's happening, Put it in the kitchen. and try Don't to play with that. make sure Put it in the kitchen. that people's voices are not silent. Okay. You know. All right. Thank you very much. That was Citizen AY. I think is watching this broadcast as well. So from what I'm hearing, this is one of the presenter on the Ojudua TV and radio. It now shows clearly that the contraction government is aware that this country is going in flame. It's going to go in flame. Nigeria will go in flame. Forward the information yẹn sí Yorùbá World Congress. Àwọn náà ní ìdí nǹkan tó máa ṣe nínú kínní. Tó bá ń bẹ̀rù pé wọn ò fẹ́ kọ́ gbé anybody, wọn ò fẹ́ kọ́ gbé anybody, kò sí ẹni tí wọ́n ní gbé. And nǹkan tó máa ṣe pé bóyá a máa kì í ṣe pé a máa we are going to set that country ablaze. We are going to Nigeria is going to go in flame. Cut this bit again. Nigeria will go in flame. Yeah, Nigeria will go in flame, whether they like it or not, because the country cannot hold millions of us inside the same contraction for too long. And I'm going to call Tajuddin right on this broadcast. I'm going to call him right now. I'm calling him direct now. This somebody talking about Odudua. You are live with us on a live broadcast. And I'm going to put you on the spot. I don't know whether you've heard about it, that one of the presenters of Odudua TV and radio was picked up by the DSS from Kogi State since Friday. And he has now been moved to Abuja. I just spoke to the mother. Okay. Are you on a show? Sorry. Yes, you are. People are hearing you. Yes, I'm on a live broadcast. Right. I have been informed last night, very late last night. Yes. So the information got to me. So, and in fact, we're just about to start getting our hands on that situation. Okay. Yes. All right. So you'll be able to come back to us maybe later on during the day, and then I can come back live again when you have more information. All right. Exactly. So please. And who am I speaking to? Just for the record purpose, for those that are listening to us around the world. So I am the Yoruba World Congress Chairman UK Europe. All right. Mr. Tajuddin Ajigora. All right. Thank you very much. So that is from the Yoruba World Congress. We would also be speaking to the Chief Imam of Ilorin. We will communicate with Professor Banji Akintoye Ibagani Adams. We are at the stage pé a lè sọ̀rọ̀ mọ́ nísìn. Remember, I know I don't have that video right there, but what I'll do is I'll look for that video. What happened? I'll play that video right inside this broadcast, just to remind us that we are under UNPO. But if this government thinks Lai Mohammed, the Minister for
information and the DG of the DSS think that they will hold us by not talking, go and tell them that they cannot stop us from talking. But just to put on record that the war is getting closer, it's getting closer, it's getting closer every day. If they say we will get this in peace, tell them it might not end up in peace. I have said it on this broadcast and I don't regret saying it again. Pé àníjà yẹn, ẹ lọ fi yẹn sílẹ̀. Sọ pé àníjà, ta ló sọ pé wọ́n níjà? Ta ló sọ pé wọ́n níjà? Pé àníjà yẹn, ẹ lọ fi yẹn sílẹ̀. Ẹ gbéra ńlẹ̀. Hello. This government is a coward government. They always chase people with no gun, with nothing. Boko Haram is there, they cannot fight them. H-Men is there, they cannot catch them. But they keep chasing people, ordinary people. This is a dictator government. This is not democracy at all. In a country with democracy, and you cannot talk. This government is a dictatorship. This government is danger to the people. They cannot fight Boko Haram. They always chase people with no gun. People like IPOP. People like other people, other CDC. What kind of government is this? What kind of government is this? There's no freedom of speech. We cannot talk in our country. You have accused us. You have violated our human rights. And we cannot talk. We will talk. The more you talk, the more you arrest the people, the more people will come up to talk. Yeah. You cannot do nothing. Yeah. You are a coward government. Dictatorship. Thank you, my brother. Carry on. Yeah. It's war. Oh yeah, Egberanle. Hello. Yeah, Egberanle. Hello, what are you? Yeah. Carol, everybody talk on the platform. Sherry, ẹ má jẹ́ ká dá wọn lóhùn. Ẹ má jẹ́ ká ṣe kíni. Ká dá wọn lóhùn. Ẹ má jẹ́ kí kíni yìí kó mì wá rárá. Wọ́n mọ̀ ṣe kíni yẹn. It was a plan to stop the October 1st rally. No, they stop October 1st rally. You can't stop it. No way they can stop the October 1st rally. Yes, they want to instill fear in people. So that nílé jáde ẹ̀rù máa bà wá ní ọjọ́ yẹn, and then kòtókòtò ọmọ àlè mi wọ́n sọ wípé àlè jáde ẹ kàn wá máa wò pé a máa jáde àbá mi jáde ṣé wọ́n rò pé IPOB tí wọ́n ń bọ́ síta tí wọ́n ń sọ pé kíní tó ń pa tó ń yìnbọn fún anyhow wọ́n rò pé bẹ́ẹ̀ ló ṣe máa rí ìjọ yẹn ní Nàìjíríà máa tú. October 1st will be a day to reckon with. October 1st. Will be a remarkable day. That day, one Nigeria, one Nigeria, they will never forget in their lives. That's October 1st. Our politicians, they will never forget that day. They think it is IPOB. One of IPOB, Biafra. So this time around, it is conjunction of Oduduwa and IPOB. All of us will come out. And that day, it will be so deadly for them. If they don't keep quiet and let us do what we want to do. If they don't keep calm and let us do what we want to do. That day, it will be bloody for them. That day, títí tó máa fi kú táyé bá ń jáde wọn ní gbàgbé ẹ̀ ní ọjọ́ yẹn. Tí wọn bá dákẹ́ wọ́n rò pé àwọn kan táwọn ṣe yìí àwọn lè fi dákẹ́ àwọn lè fi pa wá lẹ́nu wọn. They're wasting their time. They want to make us they are wasting their time. Kò sójó ní nǹkan tó ṣẹlẹ̀ yìí o kò sí òjò gbogbo àwọn oníṣẹ̀ṣe ń gbọ́ kò sí òjò ní ọjọ́ yẹn kò bóyá ikú ló lóko ni o bí tàkùté ni o ọjọ́ yẹn la máa fi jẹ ọmọ ara wa bóyá àwọn ló máa sọ bá a ṣe máa dé láìfù wa o bóyá àwa la máa sọ fún wọn pé àfẹ́ wọn mọ́ o ìjọ yẹn la máa fi hàn ara wa ìjọ yẹn la máa mójú ajé kò ní sọ ìjọ yẹn ni gbogbo wọn máa bọ́ síta lóògùn ọ̀fẹ́ ò gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìsìn Gani Adams nítorí mi ò bẹ́ẹ̀ ní kọ̀kọ̀jà o ṣùgbọ́n mò ń sọ fún yín kẹta jí ni òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ló máa ń sọ ló máa ń rí létí yín inú Nàìjíríà yìí náà ló bímọ sí inú Nàìjíríà yìí náà ló níyàwó sí owó ní kọ́kọ́ dẹ̀ ló wà ń bẹ̀ àwọn ẹbí ẹ ló wà ń bẹ̀ gbogbo àwọn ẹbí ẹ bẹ̀ ló léwé sí tó ta gbogbo sí
o ò lè kó gbogbo wọn bọ́ síta o kúrò ń bẹ̀ o nígbà tí wàhálà yìí bá délẹ̀ tán gbogbo ẹ̀yin ọba aládéládé gbogbo ẹ̀yin ọba lóyè gbogbo ẹ̀yin tẹ́ rò pé ẹ ti jókòó sórí àpèrè ẹ ti rí tán ẹ ti mọ̀ tán ẹ ti wà òkè kò immunity wà nínú ilé yín kò sẹ́ni tó lè fọwọ́ kan irọ́ lẹ pa ọjọ́ yẹn ó máa worst gidi gan fún gbogbo wa nínú ìlú yẹn ooru máa mú gbogbo yín nínú ìlú yẹn tẹ máa jókòó sínú ààfin tẹ máa sọ pé ẹ dìde ẹ gbọ́ síta àwa fẹ́ lọ ni a ti sọ fún yín ní ìsinyìí a fẹ́ lọ adẹ̀ ti lọ ọkọ̀ tó ti lọ lẹ̀ ṣẹ́wọ́ sí Nàìjíríà ẹ̀yin tẹ́ lọ gbé ọmọ ọlọ́mọ láti kí ló ti polúkọ Àbújá if you know what is good for you you leave the boy leave him alone if not ẹ máa lò lórí fóònù nìkan ni October 1st yẹn ó máa lágbára gidi gan ó máa gbó kíkì gan àjọ máa ṣeré ọwọ́ fúnra wa àjọ máa ṣeré ọwọ́ gidi fúnra wa ó ṣẹlẹ̀ ní Nàìjíríà lẹ́yìn wà láì máa débẹ̀ oníjà fún ìjàwájà gbogbo yín ìjàwájà gbogbo yín tí mi ò bá débẹ̀ jà tó bá ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn lẹ́yìn tí mi ò bá débẹ̀ jà pátápátá la máa gbé dìde ní October 1st gbogbo ẹni tó bá ní oògùn pátápátá gbogbo oògùn yẹn la máa gbé jáde ní October 1st kódà ní Europe gan a máa gbé oògùn jáde tí mọ̀ tó ń bọ̀. bí òru ò ṣe mẹ́ni ọ̀wọ̀ ogun gan kò mẹ́ni ọ̀wọ̀ àwa dẹ̀ la máa kọ́kọ́ pa yín tẹ́ bá bọ́ síta àwa la máa pa yín àwa la máa pa yín àní fún Fúlàní láyè yẹn láti pa yín àwa la máa pa yín àwa la máa pa yín ẹ jẹ́ kí n fi yín lẹ̀. ó dàbọ̀. gbogbo ẹni tó jẹ́ oògùn pátápátá nílẹ̀ káàárọ̀ òjíire la máa ná gbogbo owó lé lórí fún October 1st gbogbo ibi tí babaláwo wà pátápátá la máa gbé dìde gbogbo ibi tí àwọn wòlíì Ọlọ́run wà pátápátá la máa gbé dìde àti gbogbo àwọn ẹni Ọlọ́run October 1st ó máa hot pẹ̀lú oògùn wọ́n máa gbé nǹkan dìde I won't say more than that pé kọ́ máa sọ yẹn lórí broadcast máa fi yẹn sílẹ̀ èyí tẹ ẹlòmíì lójo lára ní kọ́ máa sọ yẹn sílẹ̀. Let's go straight to another caller. Ó yẹ ṣe kọ́mọ́kọ́mọ́ gbéra ńlẹ̀. Àdàkùnrin ṣẹ́ẹ̀rí ẹ má jẹ́ ká sọ pé ọmọ ọlọ́mọ let us personalize it ọmọ wa lọ gbé àdẹ̀ nígbà ọmọ wa ni wọ́n fẹ́ gbé wa lọ́mọ nígbà that is what they want to do they are just trying to show a sign for us to reach. èèyàn sọ̀rọ̀ Odùduwà wọ́n lọ gbé. I said we are saying no. Let us tell them that it is no. Their plan can never work. We are coming out and we are coming out in full, in force. Whether they allow us to go in peace or they want to do what they ìkànnì méjèèjì ni is it that peace or war? ìkànnì méjèèjì ni peace or war gbogbo èyí tí wọ́n sọ pé ká ṣe peacefully yẹn is two way either peacefully or we go into a war ìkànnì méjèèjì ni. Because they've told us now that it is war, so let's give them what war is. Before they said the both what is when the both sides have a chance of winning. But in this case, we know that we are winning and we are going to win. So let's give them war. That is what they want. Let us give them war. Because the people of Biafra, they are standing up. Let us, you are giving them war. Let us not retreat. They are giving them war. Let them go láti Kogi State. You can imagine that from Kogi. You can imagine just that one reflect. And somebody said election, someone place banners and flyers all over and go. Àwọn bandits tó ń pa àwọn èèyàn ní north tó ń pa àwọn èèyàn kiri wọn ò rí wọn mú ọmọ ọlọ́gbọ́n ọmọ wa tí tó ń pín reflect then just to enlighten people ni wọ́n rí pé wọ́n gbé tán láti Kogi wọ́n gbé lọ sí Abuja. If it is what they want, we are going to give them as it is. Okay. Tó bá gbà la máa fún wọn.
Let's get another call quickly. Egberanle caller tó ń pè. Hello. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ pé. Egberanle. Yóò dá fún yín. Àmín. Ẹ wò ó. Àlejò ní jẹ́. Àṣẹ Èdùmàrè. Wọ́n gbà lọ́wọ́ náà. Jésù ọ̀tẹ̀ dáwọ́ dé. Kó máa yọrí sí dáadáa. Àṣẹ Èdùmàrè. Orúkọ tèmi ni Ṣẹ́gun tó jẹ́ láti Nàìjíríà. Egberanle, Mr. Ṣẹ́gun. Kò sí sùúrù mọ́ lọ́wọ́ tá a wà yìí. Kò sí sùúrù mọ́. Ọmọ Yorùbá jí má sùn. Yorùbá jí má sùn. Yorùbá kí ni mo sọ? Ẹ jí ẹ má sùn. Wọ́n lè pa ojú wa. A máa jáde fún fọ́ọ̀lù. Tó gẹ́. Mọ́ kókó mi dáná. Ìjọba ènìyàn kọ̀. Bẹ́ẹ̀ni. Ó ti tó gẹ́. Enough is Kò sí nǹkan tó lè ṣe fún wa. Kò sí nǹkan tó lè sọ fún wa. Ó ti tó. All right. Eshegoni. Thank you. Let's go to another caller quickly. Egberanle caller. We have another caller. Egberanle. Entonpewa. Ẹ káàárọ̀. Egberanle. Awani. On behalf of our youth. Thank you very much. Amen. Orúkọ mi ni Ìfẹ́olúwa àti Nàìjíríà mo ti ń pè yín. Okay. Ṣẹ́ni mi máa ń sọ kínní. Ṣẹ́ni nǹkan tí mo gbọ́ lé ní ìsìn báyìí láàárọ̀ pé wọ́n gbé ẹnìkan lọ́jọ́ Friday. Ìsìn gangan ni. Bẹ́ẹ̀ni, nǹkan ṣe ń bẹ̀rẹ̀ nísìnyí. Ẹ̀yin a máa wá mọ àwọn tó serious láàrin wa. Bẹ́ẹ̀ni. Tó yẹ pé yẹ wọ́n ready. Yorùbá jí má sùn. Yorùbá jí má sùn. Nǹkan tá a fẹ́ awareness náà sọ pé a fẹ́ ṣe yẹn. Àní ó ti tó kí already. Bẹ́ẹ̀ni. Ìsìn gangan báyìí nìṣẹ́ rí ogun tó ń sọ fún wa pé kinní kan peaceful kinní kan ẹ má yẹ kí mi parọ́ tán jẹ tá a bá lọ peacefully àwọn tá a fẹ́ lọ bá they are not ready for peace. Bẹ́ẹ̀ni. Wọ́n ready for peace. Ṣé ẹ̀wọ̀n kan tó ṣe ní Enugu? Bẹ́ẹ̀ni. Wọ́n pa àwọn èèyàn. So tá a bá fẹ́ ṣe kinní ẹ jẹ́ kí everybody lọ prepare ara wọn. Àgbébọn but prepare yourself. Ẹ lọ dira ẹni tó bá ní kúnkúṣì nílé tètè máa lọ rẹ́ sómi nísìnyí. Ìtò bá máa jẹ sára, ìtò bá máa gbé dání níjọ́ yẹn kò gbé sára. Bí mo ṣe wà yìí, tí n bá rí 100 Yorùbá youth bá ṣe wà tí mo rí owó, I'm ready to take them somewhere. Kò ń ṣe pé fortify yourself because tó bá ní nǹkan fún ẹ tó rí pé kò wọlé kò dún. Ẹ lọ dira dáadáa, ẹ wọnú àdúrà lọ, ẹ wọnú ẹ̀mí lọ, ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ ìjọ pásítọ̀, ẹ wọnú ẹ̀mí lọ. Ẹgbọ́n ẹjọ́ sí ẹni tó gé lórí tó bẹ̀rẹ̀ tó gbé orí yẹn tó gbé padà sọ́run ẹjọ́ sẹ́ni tó bẹ lórí máa dúró ni. Nǹkan súnmọ́ à ń fẹ́ bí atẹ́gùn ó ń wọlé díẹ̀díẹ̀ ẹ wá gbé ẹgbẹ́ tó ń sọ̀rọ̀ Oòduà ẹ gbé lọ láti Kogi ẹ gbé lọ mo béèrè lọ́wọ́ màmá ẹ̀ pé ṣé wọ́n bá bọn lọ́wọ́ ẹ̀ wọ́n ní wọ́n bá bọn nínú ilé wọn ẹ wá gbé torí pé ó ń sọ̀rọ̀ Oòduà ẹ wá ní wọ́ọ̀ ẹ̀ tí ì dé. Bí wọ́n bá rí nǹkan ṣe sí kìíní yẹn within a week, ó possible kan kí protest bẹ̀rẹ̀ before that October 1st. I totally agree to that. Ó possible because àní dúró ànílájú wálẹ̀. If it's not released, yeah, I totally agree. We are youth, we are still below 30 years. Kí ni future hold fún wa? Àmọ́ nǹkan táwọn tó ń ṣe ní north ní àmọ́ tó ń ṣe lọ́dà places ni. Ìsìn gbogbo ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Ẹni tó bá láyà kó wá wọ̀. Ẹni tó bá láyà tó bá wọ̀. Ẹ lọ kọ́lẹ̀. Ṣé tó bá máa di September 28, 29, 30. Bẹ́ẹ̀ni. Gbogbo South West, àmọ́ plan ni wọn. Wọ́n máa bẹ̀ sí máa kó àwọn mobile police army wọn máa kó wọn wá ní. Láti bẹ̀rù àwọn èèyàn. That's why ẹ go on 45 lọ di ara ẹ. Ẹ lọ di ara torí àsìkò ẹjẹ àtúnsáré gbọ́ kọ́ọ̀lù kan sí ẹ ṣe kíákíá Egberanle à ń gbọ́ yín. Bàbá nìyẹn. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Gbogbo àwọn olóṣèlú tó wà Nàìjíríà tó ń dàbí yẹn láàmú tó jẹ́ kó gbádùn gbogbo àwọn ọmọ tó wà níbẹ̀ yìí afẹ́ mọ̀ bí tó wà.
Àgbọ́yé. Afẹ́mọbi tí àwọn ọmọ wọn wà níbí báyìí tí àwọn ò bá lè lọ́lé gbogbo ibi táwọn ọmọ wọn wà níbí báyìí ní ìṣorúkọ wọn á lọ bá wọn àbá fíìsì àwọn ọmọ wọn bí báyìí. Ṣé ti gbọ́? Àgbọ́yé. Àgbọ́yé. Àbá fíìsì àwọn ọmọ wọn bí báyìí. Àwẹ̀ bí among of the person. Ṣé ti gbọ́? Àgbọ́yé. Wọn ní kó orílẹ̀-èdè Nàìjíríà belong to wọn nìkan. Yorùbá jí má sùn. Yorùbá ẹ jí ẹ má sùn. We don't want to be inside Nigeria. Yorùbá jí má sùn. Yorùbá ẹ jí ẹ má sùn. Ẹ jẹ́ a lọ sí Oman. We're going to extend this broadcast. We will extend it. We're still running on it. Ẹgbẹ́ra ńlẹ̀ màmá wa. Ẹgbẹ́ra ńlẹ̀. Níbo lọ ti ń ṣiṣẹ́? Àsìkò ní fún wọn Bẹ́ẹ̀ni. láti ṣiṣẹ́. Iṣẹ́ tó láwọn ṣe fáwọn ọmọ Oòduà. Àwọn ọmọ Yorùbá tó láwọn ṣe fún alátọ́jú táwọn òrí tàbí oníkì fún wọn. Àsìkò ní fún wa ẹ bá mi fọwọ́dù gbogbo details ọmọ yẹn sí fún wọn. Gbogbo details ọmọ yẹn please kindly send it to them. Let them go and release that boy. Ọmọ wa kó lọ release it. Wọ́n ní láti release boy. Wọ́n láwọn ń ṣiṣẹ́ fún alátọ́jú ìyàwó òríṣẹ́ tó ń ṣe fún wọn ní ìgbà ìfọ́nkù fún wa pé lóòótọ́ fún làwọn ṣiṣẹ́ fún wa. Ọmọ yẹn kọ́ lọ gbà sílẹ̀ àwọn afẹ́nifẹ́re ni o. Bọ́ àwọn ni mò ń sọ báyìí fún làwọn wọ́n kí báwọn ṣiṣẹ́ fún àwọn ọmọ Yorùbá látọ̀jú yìí. Àsìkò rẹ̀ fún wọn láti kú pé lóòótọ́ làwọn ṣiṣẹ́. Okay. Ogun tó wà yẹn wọ́n máa rí ogun yẹn. Ogun yẹn ti ń súnmọ́ bọ̀. Bẹ́ẹ̀ni, ogun yẹn ti ń súnmọ́ bọ̀. The war is getting closer. The war is getting closer. The war is getting closer. Àgbọ́yé. Okay. All right. Yeah. Okay, you've had it there. Nigeria will go in flames. I said it, and I'm not regretting saying it. The war is getting closer. The war is getting closer. Yoruba Ji Masun. You could be the next person with this contraction called Nigeria. Another few calls, but let's go straight to US, where we have our big daddy that will talk to us all the way in the United States of America. Egberanle bàbá wa. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Yeah. Nigeria is a shit hole. It's not working. Yeah. So Yoruba people have now become a slave where we cannot even talk anymore. Is it a must láti wà nínú Nigeria? Is this a must? I hope you all remember Tolulope the same way. Ṣé ẹ rántí Tolulope? Ṣé ẹ rántí ẹ̀? Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ẹ rántí Tolulope 24 years old? Ṣé ẹ rántí Tolulope a 24 years old? Tolulope Arótilẹ̀. Ṣé ẹ rántí ẹ̀? Okay.
Wọ́n ti gbé kan náà àwọn tí ó ń sọ̀rọ̀ lórí Yorùbá Odùduwà TV and radio. Wọ́n ti gbé láti yọ Friday ni wọ́n ti kidnap ẹ̀. Wọ́n kidnap ẹni sùúrù ẹni tó wà lórí afọ́nrán ẹni sùúrù díẹ̀ jọ. Ẹni tó bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, a presenter on Odùduwà TV and radio that talked the same way I am talking was kidnapped by the DSS on Friday from Kogi State. Is now in Abuja from what the mother said to us. Ẹni sùúrù àǹtí mi jíire ẹni tó ń sọ̀rọ̀ ẹ bá wa gbóhùn sí kíákíá kẹṣẹ́ ní kíákíá torí àwọn tó fi pè pọ̀. Hello àbúrò, hello. Bàbá ẹ ṣé gan bàbá mi. Gbogbo ẹ̀ náà la rí. Èṣù tí ń dì wọ́n. Ó ti ń bọ̀. Èṣù tí ń dì wọ́n. Èṣù tí ń dì wọ́n. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ní Enugu. Bẹ́ẹ̀ni. Kánú ti fún wọn ní go ahead. God defend ara wọn. Bẹ́ẹ̀ni. Èṣù ló dì wọ́n. Bẹ́ẹ̀ni. Tó fi pa wọn tó ń ṣe mítìnì. Tó ń ṣe mítìnì o. Bẹ́ẹ̀ni. Thank you very much, Mr. Akorola. Èṣù dẹ̀ ti ń dì wọ́n. Èṣù ti ń dì wọ́n. Bẹ́ẹ̀ni. Ọwọ́ pálábá wọn ti ṣẹ́gi. Bẹ́ẹ̀ni. So on the first yẹn. Ìlú yẹn máa gbà náà yá ni. It's getting closer. Gbogbo ẹnikẹ́ni bá ní ọgbẹ̀jáde. Gbogbo anybody bá ní anybody gbogbo oògùn tó bá ní ẹgbẹ̀jáde níjọ́ 1st of October gbogbo oògùn lásán gbogbo babaláwo tẹ bá lè lọ bá ẹgbẹ̀jáde. Àdúró ọmọ. Èṣù tí ń dì wọ́n. Wọ́n máa ṣiṣẹ́ ni wọ́n ti ń ṣiṣẹ́. Wọ́n ti ṣiṣẹ́ bẹ́ẹ̀ni. Gbogbo orí adé pátápátá wọ́n ti gbé ọmọ Oòduà báyìí nísìn kí lẹ máa ṣe sí báyìí gbogbo orí adé torí wọ́n ní ká má sọ̀rọ̀ sórí adé. Kí lórí adé máa ṣe sí nísìn wọ́n ti gbé ọmọ Oòduà báyìí torí pé ó ń sọ̀rọ̀ pé òun ò fẹ́ sí nínú Nàìjíríà mọ́ tẹ́yìn dẹ̀ ń ṣọba lé lórí kí lẹ máa ṣe nísìn ẹ̀yin orí adé kí lẹ máa bá wa ṣe sí báyìí. Torí ó ń pín leaflet. Àwọn àgbẹ̀ látàbújá. Can you imagine? Àwọn Boko Haram wà ń bẹ̀ wọ́n repentant Boko Haram wọ́n rí yẹn. Ẹ ṣé gan ni. Ọ̀rí àwọn yẹn. Ẹ já fún ẹlòmíín láyè. Bẹ́ẹ̀ ni. Gbogbo tó bá ní. Ká lò bẹ́ẹ̀ ni gbogbo tá a bá ní ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká jẹ́ kẹ́ lọ. Wọ́n ní gbogbo tí gbogbo wa bá ní wọ́n ní wo orí adé help. Ẹ já pé àǹtí wa àtàtà ẹ lè dẹ́rù bọ ọmọ káàárọ̀ òjíire ẹ gbéra ńlẹ̀. Gbogbo abiyamọ tòótọ́ tá a wà nínú gbogbo platform ni mo ní ọ̀rọ̀ yìí bá wí. Ìjà náà ti bẹ̀rẹ̀. Bí agbára tí Ọlọ́run ti fún wa tá a mú àwọn èèyàn wá sílé ayé. Ẹjọ́ ọ̀la ò tí ì pẹ́jù ẹjẹ́ agbóhùnsókè pẹ̀lú àwẹ̀ ìjà yìí ti bẹ̀rẹ̀ bá ṣe máa bẹ̀rẹ̀ náà lélẹ́yìí àti gbogbo agbára tá a bá ní anywhere àti àwẹ̀ àti ṣiṣẹ́ àwọn abiyamọ mò ń bá sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí ní gbogbo platform ká lè ṣe iṣẹ́ yìí torí abiyamọ nìyẹn ọmọ yẹn tó ké so àwọn abiyamọ àti ti ayé àti tọ̀run ẹ jẹ́ ká gbóhùn wọ̀ ká gbàdúrà ká bẹ̀rẹ̀ àwẹ̀ láti ọ̀la àti jójú ogun ọlọ́dẹ ti jàjà yìí fún wa wọ́n ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ inú ọmọ máa dán lára àwọn àtàwọn ọmọ wọn bó ṣe rí nìyẹn ẹjọ́ mẹ́sẹ̀jì mo ní nìyẹn jọ. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ àtúgbé kọ́là míì wọ́n náà ti kidnap kan náà tó ń sọ̀rọ̀ ní Kogi lórí Odùduwà TV and radio àwọn ti Citizen AY wọ́n ti gbé látijọ́ Friday ó wà ní Àbújá lọ́wọ́lọ́wọ́ báyìí níkàámọ́ àwọn DSS ẹ gbéra ńlẹ̀ ẹni tó ń bá wa sọ̀rọ̀ ẹ jẹ́ àgbóhùn yín. Hello ẹ káàárọ̀. Wọ́n gbọ́ yín. Àsìkò kí gbogbo ọmọ Oòduà ní tilé tó kó. Wọ́n gbọ́ yín. Àsìkò ti tó ẹ jẹ́ ká sọ fún wọn pé wọ́n ń wò ó kú fìn ẹ dìde gbogbo tẹ bá ní ẹ jọ̀ọ́ wọ́n máa ń kọrin kan nílùú wa wọ́n á ní ẹ dìde ẹ bọ́ ṣòkòtò ẹ dìde ẹ bọ́ ṣòkòtò a kì í fi iṣẹ́ ìgbọ̀nsẹ̀ wọ́n mọ ẹni ẹ dìde ẹ bọ́ ṣòkòtò ẹ jọ̀ọ́ ẹ dìde àsìkò ti tó gbogbo ọmọ Oòduà pátápátá ẹ dìde ó ti tásìkò ẹ fi iṣẹ́ ìgbọ̀nsẹ̀ a kì í fi rán ọmọ ẹni o wọn kálukú wọn lọ́gbọ́n sẹ́yìn ẹ dìde kájọ jagun kájà lájà yìí
ẹ dìde bọ́ ṣòkòtò àwọn fi ṣẹ́gun sẹ́wọ̀n mọ́ ni ẹ jọ ẹ dìde ẹ̀yin Oòduà ẹ ṣe. Gbogbo ẹni tó bá ní pásítọ̀ ẹ sọ fáwọn pásítọ̀ yín pé kó wọnú ẹ̀mí lọ ogun yìí ó ti súnmọ́lé ogun pé a máa lè sọ̀rọ̀ mọ́ òun ló fi máa ṣe fún wa báyìí nísìnyí ẹ já lọ sí Agége ó yẹ gbéra ńlẹ̀. Ṣé ti rí nǹkan tí mo kàn ní láti sọ òun ni wípé àdúrà ló ń gbà ẹ̀gbọ́n mi àdúrà dẹ̀ máa kọ̀ntínú láti máa gbà àdúrà wa ni wípé ṣiṣẹ́ tó méwúrẹ́ tó fi ń bá ìyá ẹ̀ lò òṣìṣẹ́ yẹn kó dé bá wọn wọ́n ti ń ṣiṣẹ́ báyìí wọ́n ti ń wọ trap wọn ọ̀dẹ̀ mọ̀ wọ́n rò pé agbára ti wà lọ́wọ́ àwọn ni so anybody má bẹ̀rù wọ́n ti ń ṣiṣẹ́ already báyìí so kí ló ti ń pè wọ́n ní idà òun ló máa ń pa òun idà tó ń gbé síta tó náà fẹ́ fi jà yẹn àwọn ara wọn náà ló máa fi gún báyìí because ọlọ́run ti ń ṣiṣẹ́ lọ mo dẹ̀ mọ̀ pé nípa gba ẹni tó dá ọ̀run àtayé ọmọ tó mú yẹn ó máa jáde lóòyẹ láyọ̀ àti àlàáfíà tí ìyá ẹ̀dẹ̀ máa rẹ́rìn tí gbogbo wa máa rẹ́rìn àwọn ọlọ́run fẹ́ lóhùn ẹ mọ̀ pé bíbélì ọlọ́run sọ wípé ó lóhùn ṣe Fáráò láyà le láti lè jẹ́ kí ògo òun kó di mímọ̀ fáráyé rí ni so mo ti sọ àwọn tó máa ń sọ pé àwọn gbàdúrà kọ̀ọ̀kan lọ ń yí wọn lọ́kàn padà bí à ń preach fún wọn wípé ẹ̀yin ọmọ ilẹ̀ Odùduwà àtẹwà láàrin wọn ẹ tètè padà bí ìgbàdúrà kan padà wọ́n má padà ìparun ni torí pé ọmọ ìgbé ò lè ṣàì má ṣègbè tí ó ti yẹ yín so ọlọ́run mọ̀ọ́mọ̀ ṣe wọn láyà lẹ́nu kó lè fi ògo ẹ̀ hàn pé òun lòun ní ilẹ̀ Odùduwà àwa dẹ̀ lógo àwa ní ògo àwọn adúláwọ̀ pátápátá so ọlọ́run ti dúró iṣẹ́ ẹ̀ ti dúró àdúrà tèmi ni wípé ọmọ yẹn ó máa jáde wọ́n fẹ́ bọ́kọ̀ á jáde láyọ̀ àtàlàfíà wọn ò ní wo òkú ẹ̀ bọ́ta iṣẹ́ tọ́lọ́run fẹ́ ṣe lọ́lọ́run ti bẹ̀rẹ̀ yẹn ìyá ọwọ́ wọn àwọn fúnra wọn ti ń ṣiṣẹ́ báyìí so ọ̀rọ̀ mi ojú yẹn náà lọ ọmọ yẹn nìkan ni mo ní láti máa gbàdúrà fún ẹ pé ọ̀run máa mú jáde ó dẹ̀ ti mú jáde láyọ̀ àti àlàáfíà so bó ṣe máa jẹ́ ní ẹ̀gbọ́n mi. Àmín. Gbogbo oògùn tá a bá ní bí 1000 years ago ẹ lọ́ọ́ máa consult gbogbo àwọn oògùn yẹn kẹgbẹ́ jáde ẹ gbéra ńlẹ̀ láti Èkìtì. Ẹ káàbọ̀ sórí ètò. Ok, orí ètò ló wà sára mi mọ́ sá. A ṣe wà lórí ètò a sọ̀rọ̀ létà. Fún àǹfààní àwọn tí kò tí ì gbọ́ nǹkan tí wọ́n ń sọ wọ́n ní wọ́n ti gbé ìkan náà tó ń sọ̀rọ̀ lórí rédíò Odùduwà TV presenter ẹ gbéra ńlẹ̀ tó ń bá wa sọ̀rọ̀. Ọlọ́run ti parí iṣẹ́ kò sọ pé bóyá Ọlọ́run máa jẹ́ kó jáde eléyìí ó ti jáde náà torí tá a bá tó ń sọ pé Ọlọ́run máa jẹ́ kó jáde a tó ń fà sẹ́yìn jíjá ilé ti jáde ọmọ ilé ti jáde náà ilé ti jáde náà torí that is what they are trying to do they are trying to scare us away so that we won't come out on that October 1st but à ń sọ fún wọn pé irọ́ ni it is a lie we are coming out and we are coming out in full n tó bá gbà pátá la máa fi fún n tó bá gbà pátá ni a máa fi fún n tó bá ti gbà la máa fi fún let's personalize it tó bá jẹ́ pé bóyá ọmọ wa ni wọ́n gbé nǹkan let's use it let's personalize it tá a bá personalize it lójú wọn máa bójú wọn máa ká wa lára sí nìyẹn so let's personalize it nígbà it's not like the one that the one they killed the pilot. Ó nìyẹn Olúlọpẹ́ ó sì wà lẹ́yìn mi. Bẹ́ẹ̀ni gbogbo ẹ̀yàn ọmọ Odùduwà wọ́n pa Tolúlọpẹ́ ẹ̀ jáde. tó ń lẹ fúláyà ni wọ́n gbé lọ sí Àbújá you can imagine. wọ́n gbé láti Kogi wọ́n gbé lọ sí Àbújá you can imagine how senseless they are. The country itself has gone berserk so let's turn it into war it is a war it's kuku a zoo it's a zoo so let's bring it down once and for all. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Ẹ ṣé sùúrù. Àti United Kingdom Koiki Media lórúkọ mídíà mi ní London tí mo ti fi bá yín sọ̀rọ̀. Sílẹ̀ kó máa ṣe tiẹ̀. Ẹ jẹ́ ká lọ sí. Ẹ gbéra ńlẹ̀. Ìtẹ́mi fẹ́ sọ lórí ètò yìí wọ́n fẹ́ dán ewé àti egbò wò ni ṣó ti yé yín ẹ jẹ́ ká fi hàn pé ewé wà egbò wà Ìbà Gani tẹ bá wà lórí ilẹ̀ máa gbọ́ ọ̀gá Sunday Igboho tẹ bá wà lórí ilẹ̀ máa gbọ́ gbogbo ẹ̀yẹn lágbára ọmọ yẹn kò ní nǹkan lọ́ máa bẹ̀ wọ́n ẹjọ́ dísàpẹ́ kókó ń bẹ̀ kó jáde ká fi hàn pé
agbára wà so wọ́n fẹ́ mọ béèyàn ṣe tó bí agbára ṣe wà sí ni tẹ́ bá lọ ń bẹ̀ wọ́n tẹ́ bá lọ ń ṣe pé ẹ lọ ń gbé lọ́yà wọ́n ń bèlẹ̀ ẹ jẹ́ kó fi hàn wọ́n pé nǹkan wà nílẹ̀ Yorùbá ẹ jẹ́ kó ọmọ yẹn ń disappear kó kúrò ń bẹ̀ kó wá gbé pósà pé ọmọ tó wà lọ́dọ̀ wọn rí mọ́ ti disappear o káwọn máa bá wọn kó pọ́ ọmọ tó ń mú ń kọ́ ẹ jẹ́ àfihàn wọn mo bẹ̀ yín ẹ̀yin ìyá mi bàbá mi agbára yín ó yẹ gbèsè tẹ́yẹ kọ́ mọ́ wọ́n fẹ́ fi wò wá ni bá a ṣe lágbára tó tètè bẹ́ẹ̀ lágbára ni ẹ lágbára yín wò bọ́tá bá lọ bẹ̀ wọ́n ta lọ gbé lọ́ọ̀yà lọ wọn á rò kó ọ̀tẹ̀ lẹ́nu ń bẹ̀ wọ́n á kó bọ̀ jáde bọ́tọ́ ọmọ yẹn disappear tán rí mọ́ ká lọ máa bèrè pọ́ ọmọ ń kọ́ ṣé apá ẹ̀rú máa bà wọ́n tóbi fẹ́ sọ nìyẹn o. Okay. Ẹ ṣé gan ni Mr. Abiola nìyẹn. Once again. Ọláyọmí Kóìkì. Ọláyọmí Kóìkì. Bẹ́ẹ̀ ni mà. Kóìkì Kóìkì K-O-I-K-I. K-O-I-K-I. Ẹ jẹ́ n tún pè lẹ́ẹ̀kan sí. We have a caller that is coming through. Ẹgbẹ́ra ńlẹ̀ ẹni tó wà lórí fọ́nrán. Àwa nìyẹn. Ẹgbẹ́ra ńlẹ̀. Ó ní pé àwọn bàbá wa tí wọ́n jẹ́ bàbá Odùduwà. Ìyẹn Ọọ̀ni of Ifẹ̀. Àmọ́ bí bẹ́ẹ̀ ni. Ìgbà tí wọ́n ṣe bíbí Nàìjà, wọ́n jáde wọ́n sọ̀rọ̀ àwọn youth. Kí ló sọ? Pé àwọn youth wọ́n sọ̀rọ̀ àwọn youth. Wọ́n láti máa address àwọn youth pé àwọn ọdún àsìkò wọn dáadáa. Okay now torí lọ pé Arósílé wọ́n pa ọmọ yẹn ààrẹ respond wọn kọ̀ọ̀kan náà wọ́n sì gbé ọmọ eléyìí sí ìsìn la fẹ́ mọ ibi tó máa wà tó bá yẹ pé tiwa náà ṣe tó bá yẹ pé lóòótọ́ náà ṣe Odùduwà á mọ̀ ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ. Ẹ ṣé gan ni. +447594050979 ẹni tó bá sì fẹ́ pè wọ́n ní wọ́n ti gbé kan náà àwọn pírẹsẹ́ńtà tí ó jẹ́ Oòduà TV and Radio pẹ̀lú àwọn ti Citizen AY látijọ́ Friday lọ́nà ti gbé tí aláǹfààní àti bá màmá ẹ̀ sọ̀rọ̀. Hello? Yeah. A ṣe wà lórí broadcast. Mo ṣe wà lórí broadcast. Mo wà lórí broadcast. But send ẹ̀ sí bàbá. Mo wà lórí broadcast. Sorry later. Ẹ jẹ́ a tún pé kọ́ọ̀lù mi tó tún bọ̀ ẹgbẹ́ra ńlẹ̀ ẹni tó ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. À ń gbọ́ yín kétékété. Ṣé bí Yorùbá sọ pé a kì í náwó ká lójó ni? Kí wọ́n kíní apá kíní ilé ni. Àwọn Fúlàní wọ́n ń kó wọn láyà jẹ́jú. Bẹ́ẹ̀ mo ṣe wo sàárà ìfọ̀sọ̀ lánàá pé àwọn Fúlàní ti wọ ọlẹ́ ọba kan pa nínú oko ẹ̀ nínú ọ̀yọ́. Wọ́n lè pa kó nínú oko ẹ̀ wọ́n dẹ̀ bá oko ẹ̀. Sáà ní nǹkan kan ni tí wọ́n lè máa ná ọlọ́ọ̀ká ni. Ìta ń sọ gan nísìn ti ju ọ̀rọ̀ Fúlàní lọ àní wọ́n náà ti gbé ọ̀kan náà àwọn ọmọ wa sẹ́ ọ̀rọ̀ Fúlàní kọ́tẹ̀ ló wà ńlẹ̀ mọ́ nísìn ọmọ tí ó ń bá wa sọ̀rọ̀ nínú Oòduà TV and Radio under àwọn Citizen AY wọ́n ní DSS ti gbé látijọ́ Friday ìyẹn ni kẹ́ dá sí ẹ sì fọ̀rọ̀ Fúlàní sílẹ̀ sẹ́yìn ò tí gbọ́ yẹn ni. Ìyẹn là ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí àti báyìí ẹ sọ̀rọ̀ ní Kogi State látijọ́ Friday lọ́nà ti gbé láti Kogi báyìí ó ti wà l'Ábùjá lọ́dọ̀ àwọn DSS báyìí mo ní ṣé wọ́n bá àbọ̀n lọ́wọ́ ẹ̀ wọ́n ní no wọ́n nítorí pé ó ń sọ̀rọ̀ Oòduà TV ni wọ́n ṣe wá gbé àwọn DSS. Ok ṣé pé kọ́ pé Ọọ̀ni òrìṣà orí Oòduà ní Ọọ̀ni jọba lé lórí. Wọ́n ní kó pe Ọọ̀ni òrìṣà. Ok. Ẹ ṣé wọ́n ní kẹ́ bá wa lọ sign fún ẹ̀yin tí ẹ bá máa wá fún protest Sister Bukky Taiwo wọ́n ti fi link síbẹ̀ wọ́n ní ká lọ fi ohùn sí lórí. And on that note we will call chief wọlé sí àwọn ò fẹ́ jẹ́ ká dìde ẹgbẹ́ra ńlẹ̀ ẹgbẹ́ra ńlẹ̀. Ẹ ká sùn ẹ kú iṣẹ́ o lọ́wọ́ agbẹ́yìn lórí sókè ṣe gan Oòduà adẹ́gbẹ́ wa Oòduà gbé wa
mo ń try láti pe ẹgbẹ́ranlẹ̀ mo ń try láti pe Citizen wa tá a bá tẹ̀lé rí picture arákùnrin náà. Àwọn generation wa yìí ló máa gbé Oòduà because àwọn bàbá yẹn ẹni tó kọ̀tàn ó sọ̀rọ̀ gidi because àwọn ọba wa àwọn sọ ká má sọ̀rọ̀ burúkú sí wọn but nǹkan tó dẹ̀ ń ṣe torí ẹ̀ ni àwọn Ìgbò fi máa ń pe Yorùbá ní coward torí experience tiwọn ó ṣé wọn ti gbọ́ pé Oòduà pé à ń jà fún Oòduà àbí bí ọmọ Yorùbá bó ṣe ń jẹ̀yà káàkiri ṣó tẹ́ wọn lọ́rùn bọ́ kí gbogbo ọba kí wọ́n rántí ìtàn Baṣọ̀run Gáà tóun bá ti support tiwa báyìí because ó ti tó time báyìí náà ó dẹ̀ dá kí Yorùbá náà contra láti mọ rúùtù tiwọn náà so fún October 1st rúùtù wọn tí mo sọ kó mọ̀ ní wípé láti dira ni o self defence. Okay. So self defence ó wà important ó dẹ̀ ṣe kókó mo dẹ̀ dúpẹ́ púpọ̀ fún gbogbo contact tẹ̀sáré make nígbà tá a gbọ́ program wípé wọ́n ṣe pé ọmọ tó ń broadcast Odùduwà èmi náà gbìyànjú tèmi náà níbi tèmi náà wà yìí so àwọn tí ó mọ̀ àwọn kan náà ti mọ̀ so mo dẹ̀ sọ láti forward àwọn petition pé kán sign kán dẹ̀ understand so ó dáa mo dẹ̀ dúpẹ́ púpọ̀ náà so Odùduwà á gbè wá ojú òní tiwa. Wọ́n ní wọ́n ti gbéyàn níjọ́ Friday òun là ń sọ̀rọ̀ lé lọ́wọ́ báyìí ẹgbẹ́ranlẹ̀ tó ń pè wá. à ń try láti get the full name ẹ̀ so mo ti send message sí Citizen wa ìwọ tí get back sí mi ẹgbẹ́ranlẹ̀ ẹ káàbọ̀ sórí ètò nígbà tẹ̀ pé lọ́wọ́ màmá ẹ̀gbọ́n gbà tá à ń bá wọn sọ̀rọ̀ lẹ́ǹkan ẹgbẹ́ranlẹ̀. ẹ̀rín àwọn ìjọba Nàìjíríà yẹn ni wọ́n kàn máa ń pa mí. because nǹkan tó yẹ kó mójútó wọn ni mójútó. nǹkan ò jẹ́ kó mójútó lọ mójútó. ṣé ẹni tó ń gbé ń sìn yìí wàláì tàláì kò sí nǹkan tó máa fi ṣe gbé ń sìn ẹ má ìkẹrù bá wà. ẹ má jẹ́ kí yẹn tiẹ̀ domi tútù sáwọn èèyàn lọ́kàn rárá. ẹ̀rù lásán náà fẹ́ẹ́ fi máa dá bá wà kò sí nǹkan tó fẹ́ ṣe. wọ́n fẹ́ wọ́n kọ̀ wọ́n lágídí wọ́n lágbára wọ́n tó ní kápá wọ́n ṣe kò sí nǹkan tó lè stop Odùduwà àríkọ́jọ́ ó ti wáyé náà eléyìí ló wá fi hàn wípé ẹ̀rù wa gan ó ti ń bà wọ́n ṣèyísì ẹ̀rù wa ó ti ń bà wọ́n ṣèyísì ó ní gbogbo eléyìí náà ṣe kò sí nǹkan tó máa fẹ́ ní wọ́n pé kò sí nǹkan tó máa fi ṣe wọ́n á fà lọ wọ́n á fà bọ̀ wọ́n á padà fi sílẹ̀ náà ṣèyísì ẹ̀rù lásán náà fẹ́ máa dá sí. Citizen wa will send me his details his picture and bí ibi tó ti sọ̀rọ̀ tó ti máa ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ lórí page wọn ṣàṣùnà tí bá ti rí signal yẹn màá gbé lọ sórí page àwọn Citizen wa ẹgbẹ́ranlẹ̀ alàgbà tó ṣì ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. so ẹ̀rù lásán náà fẹ́ máa fi dábàá kó sì wọn tó fẹ́ kó wọn lágbára wọn láti ṣe fẹ́ni tó ń pè ṣèyísì kò pààyàn kò ṣe ní tì kò ṣe kó ń dàlú. wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ fún Nnamdi Kanu kò sí nǹkan tó ń fi ṣe wọ́n máa padà fi sílẹ̀ náà ni ṣèyísì so kò sí ọ̀rẹ́ láì pé yẹn tẹ̀ tó tutù sí wa lọ́kàn rárá bó wọ́n á padà fẹ́ ni tó ń pín wọn filẹ̀ ṣùgbọ́n àwa náà á níṣẹ́ láti ṣe lábẹ́lú àti lábẹ́lẹ̀ irú àwọn tó jẹ́ gbogbo èmi ni kán lọ máa bá ọba kan kán lọ máa bá kábíyèsí kan even kán kọ lẹ́tà sí wọn kán lọ bá wọn kán lọ máa rábà níwájú òkú sí wọn tó máa ṣe sí. nítorí máa sọ fún wa náà ni pé àwọn máa wà ṣe sí wọn rẹ lẹ́nìtì tó máa ṣe sí kò sí wọn tó máa ṣẹlẹ̀ ẹ jẹ́ àwọn èèyàn lọ́kàn balẹ̀ kò sí wọn tó máa ṣe kò sẹ́nìtì tó máa ṣe iṣẹ́ tí ń lọ lábẹ́lẹ̀ rẹpẹtẹ iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀ bí ṣe ń bá yín sọ̀rọ̀ iṣẹ́ tí ń lọ lábẹ́lẹ̀ ẹ jẹ́ ká tú ok Prince màá pè yín ẹ ṣe sùúrù ẹ já tún lọ sí Èkó mo ti rí miss call Prince látẹ̀ǹkan màá pè yín ó yá ẹni ọlá ẹgbẹ́ra ńlẹ̀. bàbá. wọ́n ní ọkọ̀ ti sọ̀rọ̀ yẹn ń sìn bọ̀dé ní máa sọ ti dè mí aláwọ̀ ọmọ wọn tó bá ti gbé wọn ṣé kí gbogbo tó bá gbé yẹn tó bá gbé fẹ́ gbọ́ ìgbé kìíní gbogbo bá fẹ́ ṣe kìíní ẹ̀yìn ọ̀pọ̀ bá pọ̀ sí yẹn tó ti ṣe rání yẹn ẹni àwòyọ́ rání yẹn bá ṣe wá àwọn dáadáa ọkọ̀ tó rí ẹni àwọ̀ bóyá fẹ́ wá but nǹkan tí mo fẹ́ ká target gangan ni wípé àwọn ọmọ wọn máa sọ fún yín wò ẹni bá bí mi máa jáde ẹni bá máa ṣe nǹkan tó fẹ́ afẹ́ká ṣe fẹ́ tó bá ti bẹ̀rẹ̀ sí mú àwọn ọmọ wọn ṣùgbọ́n kidnap àwọn èèyàn ìgbà àwọn sáré ń da owó bílíọ̀nù sílẹ̀ fún wọn tó bá ti kidnap àwọn ọmọ ìgbà wọn da bílíọ̀nù sílẹ̀ fún wọn náà you don't get it. sọ́dọ̀ mi yẹ ìwé ìtàgé pé kó wá mú àwọn ọmọ wọn lọ́rùn wá rí pé ìyàwó wọn àwọn obìnrin wọn tẹ̀lé pé wọ́n lé lọ́kàn yẹn ìyàwó ló máa fún ìdí wọn pé tó fẹ́ sọ mí sí òògùn ayé ni I'm telling you
Okay. Hello, comrade. Okay. Okay. All right. Gbogbo ẹni tí ó ń bọ̀ fún rally ní London, ẹ bá wa lọ sign ní link tí Sister Bukky Taiwo tí ẹ ṣe sùúrù tí àwọn kan ti ń pè tẹ́lẹ̀ ta ní láti sáré pè wọ́n padà. Ẹ jẹ́ n kọ́kọ́ pe Prince tiwa nìkan. Ohùn Prince lásán gan, ohùn yẹn gegere ni. Ó yá Prince ẹ gbé call ẹ̀yin mò ń pè àbẹ ti dìde lórí ètò ni. Ẹ yẹ gbéra ńlẹ̀. À ń gbọ́ yín kétékété. Ìwọ náà ló máa fún wa ní ọ̀dà. Ó máa fún wa ní ọ̀dà kábẹ̀ sí kidnap ọmọ wọn both home and away. Both home and away. Ìwọ ló máa fún wa ní ọ̀dà kábẹ̀ sí ní kidnap ọmọ wọn. Ọmọ local chairman, ọmọ senator, ọmọ governor, ẹ kidnap wọn. Ọmọ ọlọ́pàá ẹgbẹ́ wọn. Ìwọ là ń dúró ìwọ fún wa ní ọ̀dà máa bẹ̀ sí ní gbé àwọn ọmọ wọn ní ìrìnàjò gbogbo. A máa bẹ̀ sí ní gbọ́ àwọn náà kan fìlẹ̀. No surrender, no retrieve, no going back. Àwọn ò ní gbà. Ó ti délẹ̀. A máa bẹ̀ sí ní gbọ́ àwọn ọmọ ẹ̀yìn náà. Ẹ̀yin sọ pé mo máa gbé àwọn ọmọ yín. Àwọn ọmọ yín náà rìn títì, wọ́n lọ school, wọ́n lọ sọ́jà, wọ́n lọ pàtí. Àwọn máa gbé àwọn ọmọ yín. Ẹ̀yin náà máa fìlẹ̀. Nǹkan tẹ́ dáwọ́ lè yẹ ẹ̀ ní wò tán. Àfíìmù tẹ́tà ní wò tán ni. Tẹ́ ẹ bá fọmọ yẹn sílẹ̀, a máa bẹ̀ sí ní gbé àwọn ọmọ yín náà. Ìwọ fún wa ní ọjà tó bá ti rẹ́ẹ̀dì pé ká bẹ̀ sí ní gbọ́ ọmọ wọn. Ká bẹ̀ bẹ̀ sí ní gbọ́ ọmọ wọn. Ọ̀rọ̀ mi ò ju ẹ lọ. Orí ẹ̀sẹ̀ ni ọba ṣe bẹ́rù la ṣe bọ́mọ. Ẹ lè fẹ́ tiwa. We don't have anything. Ẹ à nílé láti lọ, àtúlé lọ sílé, a lè gbé níta. Àwọn tí ọmọ nípa máa gbé, ọmọ tẹ bá dẹ̀ ti pa wá, a máa pa 100 padà. A máa lọ bá àwọn gbogbo àwọn díẹ̀ ṣẹ̀ṣẹ̀, a máa lọ ká wọn mọ́lé wọn. A máa gbé wọn, nílò kú wọn. Àtọ́bá ti gbé, a máa gbé wọn, máa kó ọgbọ́n fámìlì wọn ni. Wo tẹ bá rọ wọn níṣẹ́ mọ́ wọn ní darí lóhùn. Everybody máa sá kúrò nínú ọkọ̀, máa sá kúrò nínú àmì. Ẹ ti wọ́ àti ìjọba wọn lè ẹ̀rí lọ. Ìwọ fún wa ní ọ̀dà táwọn bẹ̀rẹ̀ sí ní gbé wọn. Ẹ jẹ́ àtúgbé kọ́ọ̀lù míì, kọ́ọ̀lù yẹn tí ń wọlé rẹpẹtẹ. Ẹ jẹ́ àwọn ẹni tó ń pè ní bíbá ẹ̀. Connection wọn lọ ní bíbá ẹ̀ tó ń try láti pè mí. Ó ń bọ̀, ó ń súnmọ́lé, á dàbí àlá. Wọ́n ti ń gbé ìgbésẹ̀ lórí ọmọ tí wọ́n náà gbé látijọ́ Friday, ọmọ wa tó gbé. Ẹ gbéra ńlẹ̀ láti Germany, ẹ gbéra ńlẹ̀. Ẹ kú ètò ẹ̀gbọ́n mi. Nǹkan ọ̀rọ̀ kékeré mo kàn fẹ́ sọ. Ṣé rí ẹni tó gbé yẹn, mo mọ̀ pé kò sí bóun ẹ̀ ṣe lè kí tó mú ẹ̀ kí tó ti yín. Sẹ́yìn náà rí pé tó bá jẹ́ ilẹ̀ wà ní Nàìjíríà, ẹ̀yin gan wọ́n á ti ka yín mọ́ létí pẹ́. Bọ̀dà dúpẹ́ pé kò ṣe Nàìjíríà lẹ́wà. So nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé gbogbo àwa ọmọ Yorùbá àti lọ́kùnrin àti lóbìnrin ta kọ̀ ṣẹ̀ṣẹ̀ sílẹ̀, ta kọ̀ àṣà wa sílẹ̀. Ẹ jọ̀ọ́ mo fẹ́ bèrè bí ẹ̀kọ́ ṣe kò tí máa yọ́lẹ̀ fún wa báyìí. Ṣètì ń kó ti yọ́lẹ̀ fún wa. Gbogbo àwa táwa sọ pé Jésù ni o, Kùránì ni o, Ànábì ni o. Ṣé kò ti máa yọ́lẹ̀ fún wa báyìí? Ṣètì kó ti yọ́lẹ̀. Gbogbo àwa ta kọ̀ ṣẹ̀ṣẹ̀ sílẹ̀. But mo mọ̀ pé pẹ̀lú ṣẹ̀ṣẹ̀ o, pẹ̀lú Kùránì o, pẹ̀lú Báíbù o, á jà fún wa. Ó ti tásìkò tí gbogbo wa máa pa wọ́n pọ̀. Tí gbogbo wa máa pa wọ́n pọ̀ tá a máa fèsì yẹ. Ọ̀rọ̀ tó bá fẹ́ lẹ́sẹ̀ rí lẹ́yìn àtàkùn tá a bá ṣe ọ̀dọ̀ bá fẹ́ sí lọ́wọ́, àmọ́ máa kọ̀tínú àti máa jáde. Bẹ́ẹ̀ni. Ẹbí tí wọ́n bá ti dé, àfi tó bá lè lọ́ọ̀ tó bá fẹ́ sí stop. Àfi tó bá lè rí stop. Wọ́n lè stop ẹ̀. They cannot stop it. Wọ́n lè stop ẹ̀. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. After tó bá fẹ́, no more stopping. Àmọ́ máa jáde lọ bẹ́ẹ̀ ni. Àti tó bá rí stop ìbọdún kù. Okay. So ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gan ni. The number to call is still open. Aki gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa. If you have just joined us, one of the presenters on the Oduduwa TV and radio was kidnapped by the DSS since Friday. And at the moment, we just spoke to the mother not long ago. This is the audio, and I want us to listen to it.
Okay, there's a call coming through. Let's go through to the caller. Oluwa Somi Egberanle. Hello, brother, mi Ẹ káàsán. Ẹ káàárọ̀ ní bíbá yìí. Egberanle. Ilé tó ń ṣe ìkọ̀kọ̀ gbọ́dọ̀ pè ní webplay. Webplay ni ẹ̀rù ló ń bà wọ́n. Tí màá ṣe ẹ̀rù tó ń bà wọ́n ni ọmọ ní lọ gbé ọmọ ẹ̀ ọmọ tí ò ní bọ̀ tí ò gbé bọ́ǹbù. Àwọn Boko Haram dẹ̀ bá wọn ṣe bítì o DSS wà bẹ́ẹ̀ o. Pẹ̀lú gọ́ọ̀nà gbogbo wọn ló kó sí àwọn ọ̀rẹ́ wọn mú. Bẹ́ẹ̀ni, wọ́n rí àwọn yẹn mú. DSS. Gọ́ọ̀nà tún jáde lórí tẹlifíṣàn pé àwọn ní láti fowó bẹ̀ wọ́n kọ́ má bàa pààyàn mọ́. Kọ́ má bàa pààyàn mọ́. Ọmọ tó wá ń pín fúláyà ló wá mú. Ṣé rí àwọn kọ́là tó ti sọ̀rọ̀ ní ìṣáájú wọn ti sọ gbogbo ẹ̀ tán. Nígbà wọn ti bẹ̀rẹ̀ sí ń dì pẹ̀lú àwọn wèrè inú ilé. Àwọn tó wà lẹ́yìn àwọn tó wà ń ta tó fẹ́ rí ta fí ẹ̀ gan-an wọn á rò lẹ́ẹ̀mejì pé èèyàn tó lè gbá ti bàbá ẹ̀ kí ni ò lè ṣe fún bàbá oníbàbá. Ṣé nǹkan oníwò tán ni ẹ wò ẹ jẹ́ kí fẹ́ lómi láyé gbogbo wọlé. The SSS or whatever they are called, the DSS. I'm waiting for Citizen AY to give me his picture so that I can put it on this broadcast before we go. But Citizen AY, I'm still waiting if you're listening to me. We're still taking more calls regarding this, our brother that has been kidnapped. Hello, brother. Egberanle. Nigeria government for chance no lo. Nígbà tí ẹ̀yin pariwo pé kán bá gbé bàbá Èkìtì nígbà ẹ̀. Kí ló dé tí wọ́n ṣe lọ gbé bàbá Èkìtì? One chance no lo. Ọlá pé èèyàn kan kò tí mọ̀. Kánú ọmọ yẹn náà ti give signal pé àwọn Nigeria government don disturb wọn ni. Wọ́n ti pariwo pé tó bá gbé nǹkan máa ṣẹlẹ̀. Wọn ò ní débẹ̀. Kí ló dé tí wọ́n ṣe lọ gbé bàbá Èkìtì? Nígbà tá ẹ̀ ti kó wọn á gbé bàbá Èkìtì. Nigeria embassy ní UK máa wálẹ̀. Kí ló dé tí wọ́n ṣe lọ gbé? Okay. Ẹ ṣé gan ni. Kí ló dé tí wọ́n ṣe lọ gbé bàbá Èkìtì nígbà ẹ̀? Ẹ wo ẹ kú iṣẹ́ mi kan ni mí náà wà bí iṣẹ́ mi kan ní kí n sáré give a little kìnìtì náà ní contribute. Ẹ jẹ́ kẹ́ lọ. Ẹni tó bá ní gbogbo bíi tí politician Nigeria wọ́n nílé sí home and abroad, send an email info@koikimedia@gmail.com. If you have any, even if it's the proxies one where they tell you, oh, that is my sister's house. No. We don't believe that. I repeat that again. When to ban information, pátápátá, hotel ló ní ni, ilé-iṣẹ́ ló ní ni, mọ́tò kan ló rà síbì kan ni, ilé kan ló kọ́ sílùú wọn ni, wọ́n kọ́ ilé s'Èkó ni, wọ́n ní estate ni, àti Tinubu, gbogbo wọn pátápátá. I need all their details. Just tell us the location. They cannot leave that house within a week, within a month. Ibi tó ra lé sí yẹn, wọ́n lè gbé kúrò níbẹ̀. I need that information as quickly as possible. I'm working on something. Every politicians that have wealth that have been stolen and they've used that wealth, I want everyone to send me that details. There's a link that Sister Buki has posted for the benefit of those coming for the rally so that we can make sure that we organize and coordinate. Let me see if I can bring that link up so that we can see it on this screen. I'm going to try and see what I can do. I've opened it here, but I want to see if I can bring it up on this screen here. Nigeria at the verge of breakup. That has been my title. Nigeria is at the verge of breakup. We have another caller, +233. Hello, caller. Good morning and welcome on board. Hello, ẹ káàárọ̀. Ẹ káàbọ̀ sórí ètò. Orúkọ mi ni Fọlárànmí àti Ghana mo fi ń pè. Àti Ghana, ẹ bá wa dá sétò náà.
Lálàkọ́kọ́ mo kí yín gan lọ́pọ̀lọpọ̀ ẹ̀dẹ̀ fún iṣẹ́ takuntakun. Mo dẹ̀ kí gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Àdúrà mi ni pé eré ìje tá a bẹ̀rẹ̀ yìí Ọlọ́run máa parí ẹ̀ láyọ̀. Ó tí nǹkan tí mo gbọ́ láàárọ̀ pé wọ́n gbé ọmọ kan láti Kogi. Bẹ́ẹ̀ni, wọ́n ti gbé lọ sí Àbújá lọ́wọ́lọ́wọ́ báyìí bá ṣe ń bá yín sọ̀rọ̀. Ẹ jọ ṣé ìyẹn tí yàtọ̀ sí Tolúlọpẹ́ ni àbí òun ló jẹ́ Tolúlọpẹ́? No, eléyìí ló ń sọ̀rọ̀ bí èmi náà ṣe ń sọ̀rọ̀ pírẹsẹ́ńtà ni lórí Odùduwà TV and radio táwọn ti Citizen AY òun ni wọ́n gbé látijọ́ Friday. Ó wà ní Àbújá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọmọ Kogi lèmi náà. Okay. Nǹkan tí mo kàn tẹ̀ fẹ́ nǹkan tí mo fẹ́ sọ ni pé even ó wà nínú Bíbélì wípé the kingdom of God suffereth violence and the violence take it by force. Okay. Kò sí òtítọ́ tó bá jẹ́ òtítọ́ ló gbọdọ̀ lékè. Nǹkan tó ń ṣe yìí wọ́n ṣe ìnọ́dà tó dà ká lè ní fear lọ́kàn wa. Wàá lè ní fear irọ́ lọ́pa tó bá jẹ́ pé yẹn ni irọ́ ni. Mi ò fẹ́ kí yẹn dá ìrẹ̀wẹ̀sì sọ́kàn gbogbo. Ó dá sílẹ̀ tì ìyẹn kò lè jẹ wá. A ti wà lábẹ́ wọn tipẹ́tipẹ́ tó ti ń fi ìyà jẹ wá. Bẹ́ẹ̀ni. Tá a bá gbèsè bẹ́ẹ̀ tá a bá sọ wípé enough is enough. Enough is enough. Ìgbọ́dọ̀ wájú wa lọ. Bẹ́ẹ̀ni. Ẹ wo àwọn bàbá wa wọ́n forí tì. Àwa náà bá sọ pé a fẹ́ forí tì pa fẹ́ dákẹ́ ìgbà wo nìkan fẹ́ dá. Bẹ́ẹ̀ni. So definitely we have to make ourselves as a sacrificial lamb. Mi ò fẹ́ kí lè bu omi tútù ọ̀ omi ìrẹ̀wẹ̀sì tọ́kàn àwọn Yorùbá àtọ́. Nǹkan tó bá máa ṣẹlẹ̀ ni kó ṣẹlẹ̀, tó bá máa dogun ni kó dogun. Bẹ́ẹ̀ni, owó ọ̀gán ti wà nílé ọ̀rẹ́ dé. Àwọn nǹkan ló ti kọ́kọ́ jà fún wa táwa ṣe wà níbi táwa ní. Ó yà mí lẹ́nu. Ó rebete. Ẹlòmíà ní ẹ má yẹ kí kinní máa dogun. Ogun ti wà nínú ilé ọ̀rẹ́ dé tẹ́ ẹ mọ̀. Ogun ti ṣe kí ni ó ti wà nínú ilé. Mo ń try láti bring the screen. +447594050979. Once again, we know we will bring this broadcast to an end. I'm trying to bring the screen up. Let's do something. Let's see if I can open it from here and then do what we've known as once again, anyone that is watching us and you've just joined us, the DSS have kidnapped one of the radio presenter on the Yoruba radio and TV. One of their presenter was kidnapped by the DSS on Friday. Lai Mohammed is aware of that. I'm knowing that already. He's the information minister. Yemi Osibajo, the vice president, is aware of this. I know that. The presidency is aware of this boy that has been kidnapped. They all know. Everybody knows. But what we are telling them is, allow him to go. Allow him to go. Allow him to go. Because if you do not allow him to go, we are then bringing the war that is getting closer. And we end the broadcast on this note. Be rest assured that I'll be back again anytime soon with more information. My Facebook page will upload the picture of this young boy or young man as soon as Citizen AY. I've been slowing down for Citizen AY to give me the picture. But Citizen AY seems to have a lot. If you have any information, about the children, about the wealth of any of the politicians, if you know where they keep their children outside the country,
If you have information about the university that their children are going, send us a message on +4475 94050 Info Yoruba, koikimedia@gmail.com. If you have information about the hotel, the businesses, the bakery, the bar, the clubs that they are operating in any part of Nigeria, including Abuja, if you know their wife and where their wife operates their beauty salon, Egberale Baba Germany. Yeah. Solution ni wípé gbogbo ibi tó níwé sí máa nígbò sí níta ẹ jẹ́ ká arrange ara wa tó ti yé yín. Àgbọ́yé. Wọ́n ò lè gbá ojú àlẹ́sọ̀ iná wa kò sí tó jọ. Bó bá jẹ́ pé Italy ni aláwọ̀ èèyàn ní Italy, tó pé èèyàn ní Germany ni, tó pé èèyàn ní London ni, tó pé láti US ni, that is the solution. Tó ti yé yín. A kọ́ báyọ̀ ara pẹ̀lú àwọn Biafra. Tó ti yé yín. We have time for them. Tó ti kò sí tó jọ. Tó ti yé yín. Àgbọ́yé. Wọ́n ò lè fi wájú kankan. Enough is enough. You cannot continue like this. Tó ti yé yín. Àgbọ́yé. Ẹnì kan bá dẹ̀ ní ìta ìṣe inú bí òun, inú máa bí tó máa kúrí ńlá kùtà tó máa kú dànù ni. Àtẹ̀yìn àtọ̀tọ̀lá àti gbogbo yín tẹ̀ wá káàkiri. Ọmọ yẹn tó dẹ̀ bí wá jọmọ yẹn sílẹ̀. Tó ti yé yín. Àdí pẹ̀lú oníta, àdí pẹ̀lú wọn, spiritual and natural. Tó ti yé yín. Àdí pẹ̀lú wọn spiritual and natural ni. Wọ́n mú Yorùbá sẹ́kù. Kí ló dé? Sọ́dọ̀ pàwọ́ kan ni. Àwọn àti lónìlú àwọn kó Nàìjíríà wá sínú ẹ̀ owó tó di nígbà tí wọ́n tó ọ̀pọ̀lọpọ̀ káyìn nílé wọ́n lọ sọ̀rọ̀ ẹ̀dá ìlà wọ́n tó wọ́n ní ọdún kalẹ̀ sí lónìí àwọn òyìnbó gbọ́dọ̀ dà mú wọ́n tó lọ sí sọ́wọ́ ara ó ti yẹ yín kíkálukú àsìkò Yorùbá gidi rè àwọn ọba gidi gan àsìkò tá a fẹ́ lọ wọ́n. Bẹ́ẹ̀ni. Ẹni bá ráyè kó ráyè ẹni tó bá dé ráyè kó yọ. Okay. Okay. Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan. Ẹ já lọ sí Ọ̀ṣun. Ìsìn la máa mọ bóyá àwọn ọba lọ́ba wọ́n máa dìde àbí ìjòyè máa dìde sí tó wà ńlẹ̀ yìí. Ó yẹ gbéra ńlẹ̀. Ó ti rí bété. Hello, ẹni tó ń gbọ́ wa ẹ bá wa mute ti background ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ gbéra ńlẹ̀. Ètò nìyẹn. Nǹkan tó mi kàn ní láti sọ ni pé àwọn pípù yìí wọn ò fẹ́ tèkè yìí sí mọ̀ pẹ̀lú wa. Táwa náà bá dẹ̀ kojú àgbọn sí wọn mi ò kó sì léwu. Ṣé yín sìn? Wọ́n ní oríṣiríṣi ibi tí wọ́n ní companies. Òun náà là ń sọ, òun náà là ń béèrè lọ́wọ́ àwọn èèyàn bẹ́ẹ̀ ni. Wọ́n ní lóríṣiríṣi. Èmi dẹ̀ tó fẹ́ sọ kí ní kan ṣe rí gbogbo ọ̀rọ̀ táwọn ń travel, gbogbo ọlọ́mọ wọn ń travel. Any country tá a bá ti ń rí wọn nínú ni àtàwọn ọmọ wọn àtàwọn gbogbo fúnra wọn anywhere tó bá ti wá throughout the world gbogbo àwọn ọmọ Yorùbá tó wà ní ẹ̀kọ́ máa nà wọ́n ní oyin sí so tó bá rí wípé kìíní ti pé level tó jẹ́ wípé àwọn agbára wọn ò ní ká mọ́ wọ́n máa mọ̀ nǹkan tó máa ṣe ìgbà yẹn oyin sí gbogbo èmi làwọn bá yẹn náà gbogbo àwọn governors gbogbo wọn náà travel tó bá ti ń yẹ̀yẹ́ wọn ṣe yín sí gbogbo kíbi tó máa ti ń dé tó máa ti ń yẹ̀yẹ́ wọn wọ́n máa mọ̀ nǹkan tó tọ́ láti ṣe lásìkò yẹn. wọ́n bá sọ pé àwọn fẹ́ ní líle káàgó fún wọn ní líle ṣé bá ti ń fi ẹ̀lẹ̀ sọ́nsìn yìí wọ́n fẹ́ gbọ́ ṣùgbọ́n tá a bá ti mú ní líle fún wọn àwọn náà máa mọ ẹ̀tọ́ ó máa mọ nǹkan tó tọ́ láti ṣe lóyún sí so eléyìí tó ń ṣe yìí sí ó jẹ́ káwa gan fúnra wọn mọ̀ ìpín yes our important so yìí sí I can feel important sí wọn so yìí sí so gbogbo nǹkan tá à ń ṣe pátá ìyẹn jẹ́ pé gbogbo ẹ̀ pátá náà ń rí gbogbo ẹ̀ náà ń wò wọ́n mọ nǹkan tá à ń ṣe so anywhere tó máa ti rí wọn nínú àtàwọn ọmọ wọn gbogbo ọmọ tó máa ti rí wọn máa nà wọn kó máa lọ fún wọn lábọ̀ so yín sìn so èmi rò pé nǹkan tá a tún lè ṣe ń sìn nìyẹn káwọn máa gbójú bọ̀rọ̀ fún ọmọ ẹ̀rẹ̀ tá a ti rí mú un sìn yóò dáa ti fún wọn láyọ̀ ṣùgbọ́n káwọn kan máa mú un ní líle fún wọn ìgbà yẹn ló máa tó mọ̀ ìbí yes are serious. Ẹ ṣé gan.
ẹ jẹ́ àtúgbé kọ́ọ̀lù mi fáǹfààní ẹ̀yin tẹ́ ń wò wá ẹ rí i pé mo ti gbé screen yẹn wá sí orí fọ́nrán fún àǹfààní 1914 amalgamation determine its validity now Yoruba self-determination rally October 1st 2020 join all the Yoruba for a rally on October 1st at the Parliament Square, London. Stand united with all the Yoruba against atrocities, the kidnap of this our son in Kogi, the killings of innocents, and this about 36 days, 15 hours. Egberanle, ẹ káàbọ̀ sórí ètò. Mr. Koiku, ẹ kú ètò. Àwa nìyẹn, ètò nìyẹn. Ẹni tó ń pè mí ń pè yín láti Germany. Mo ti rí bẹ́ẹ̀, mo mẹ́ni tó ń pè Egberanle. Okay. Ẹ mọ̀ ṣe rí àwọn líǹkì àwọn senators wa tẹ ní wọn tó bá ní anything ní abroad kò ní anything. Ẹ jọ anybody tó bá ní kí tó bá ní kí wọn àwọn tó ní property ní Germany àbí táwọn ọmọ wọn school táwọn ọmọ wọn tó bá ti ní property bẹ́ẹ̀ni. Tẹ̀rí ọwọ́ táwọn fífún yẹn fẹ́ gbé yẹn tá a bá gbé pẹ̀lú líle pẹ̀lú wọn lè mọ sẹ́rí gbogbo program tẹ̀ ń ṣe yìí ó ti ń jẹ́ threatening fún wọn kò yẹ yín sìn wọ́n fẹ́ short wa up ni wọn ò fẹ́ ká sọ̀rọ̀ mọ́ torí ẹ̀ wọ́n ṣe gbé wọ̀ bọ́ yẹn but àwọn ọmọ wọn ní pẹ́ resume gbogbo school ni wọ́n máa resume very soon àwọn míì ti resume but àwọn ọmọ tó ń wà ní Nàìjíríà wọ́n máa wá resume sí school so gbogbo bí táwọn students wọn àwọn ọmọ wọn bá wà tó máa ti ń lọ sí school wọ́n ní ìpa up. Wọ́n bá ti victimize àwọn èèyàn ilé tá a bá ń victimize àwọn ọmọ but most important thing àwọn tí ò bá ti ní document tí ò bá ti ní ìwé ní Germany kàn máa protest kàn máa ṣe anything. So àwọn tí ò bá ti ní ìwé kàn máa dá sí tó wà lẹ́lẹ̀ yìí. So àwọn tí ìwé ti wà lọ́wọ́ wa dáadáa tí ò sí wàhálà rárá kò yẹ ìsìn à ń jà fún ẹ̀tọ́ ìlú wa ni àwọn bàbá wọn ló threaten àwọn ẹbí wa nílé àwọn náà ń dẹ̀ láti threaten àwọn ọmọ wọn níbàyìí. Kò yẹ ìsìn so tẹ bá ti rí àwọn líǹkì yẹn ẹ líǹkì àwọn náà ẹ fún wa so that ká lè ibi táwọn ọmọ wọn bá wà àbí tí ẹni ọba àbí anybody tó bá wá senator ni tó bá wá sílùú kọ̀ọ̀kan ní diaspora tá a bá bẹ̀rẹ̀ sí disgrace wọn tá a bẹ̀rẹ̀ sí yí àwọn lásọ jọ pé bíbá igun ṣe wọ̀ fún wọn wọ́n á tún lu wa ṣe wọ́n ìtàǹfẹ́ wọn gbé fún wa òun tèmi kan fẹ́ kí tèmi kan ní kí n pè é kí n ṣàlàyé fún yín nìyẹn. Ẹ ṣe ẹgbẹ́ àgbé kọ́lẹ̀ lòmíì Egberanle tó ń pè wá ẹ káàbọ̀ sórí ètò. I would like to speak in English. Go ahead, please. I would like to speak in English so that our Igbo brothers, the Igbo brothers, will be able to benefit from please, what I'm going to say. Go ahead, we please. We need them also to be at alert because at this junction, we have to work hand in hand. So firstly, I want to indulge everybody that anytime you are going for a rally, let your camera, let your phone, let your camera be on. Be doing video coverage. And somebody, anyone that doesn't have, that cannot do video coverage should let his phone be on camera to snap picture. Any policeman, any soldier, anybody that they've been deployed to come and interfere, to come and do something or to come and against that rally, peaceful rally, just snap his photo. And when you snap his photo, then we will now bring it on this Facebook, on this show, to ask to make a public announcement. All those photos of those police or all those whoever that come to disrupt that rally or something or shooting that we shoot, so that we will use that one to announce anybody that knows this person very well to make an announcement to bring this place outside. Then they should call you at the back or they should go info at so and drop their address and their name so that from there they will now go underground to go and kidnap his own child in school or in his own house. They will now do the same thing back to him or to his own family, to any relative of his. So that is how we have to do it again now. And like this boy that is being kidnapped, that boy that you are announcing now, that first person, that first police station they took him to before taking him to Abuja, let them do underground G. The head of that police station, the head of that police, where he lives, his own address and his own place, they should do under G work too, to make sure, and so that from there they will get his own child also.
So once we start to be doing this thing to them also, any police that has been deployed to go and do this will not like to go and do it again. Because he will know that his own life is also at risk. Unless he want to use his own children also to do this job. So let them be doing video, or let them be doing photos so that they can snap a picture. Any police that shoot, any police that do anything, then you capture his face. Then we will bring it to the Facebook like this to announce that whoever, or we put his face. Please, if you know the name of this man, or if you know where he resides, please get in touch with us. So we circulate it around. Okay. And this same boy, now this same police station where they first kidnap this boy and detain him there before they snap him, they take him from Kogi to Abuja. That same police station, the head of that police station and those people that are there, any police that is concerned, that is working under that police station too, we need people to do underground G to monitor them, to know where they are living. Also, they have to do the same thing to their own children. Okay. So if we start doing that, then no police that will be in the plot to go and do this type of thing, that we are allowed to, that we want to do it. Because you know that everything will fight back to them also. Because all of them too will have children. All of them too, their children will be going to school. All of them too, their children will be going to, their wife will be selling in that social mommy market. Or in anything mommy market. They have mommy market, they have anything that the police people are living, or they have cantonment where they live. So when you bring their photo outside, so people that we know them will come and tell us secretly. So this one, we will not disclose whoever tell us, whoever gave us information about them. So there will be people that doesn't even like them in their own community where they live, that will tell us the secret about them. That is how we get back to them. Let us be doing that, and let everybody be using their video to whenever they are when they want to go for this rally. Let them start using video to cover things so that we can capture their faces too. And from their faces, we bring their photo outside on social media to ask for their information, where they reside also. We will catch them also. Okay. So whatever that is going around, we come back around to them. Okay. That is my own, that is what I said. Let me just chip in. Thank you very much. That is how we have to do it. Tit for tat. Thank you. Bye. The Lokoja office, I'm not sure whether this is the office, but it says here the office of the DSS. I'm going to bring that onto the screen in a minute, whether it's DSS or SSS, whichever one it is. I'm just bringing that up onto the screen, but let's listen to this again. Okay, we've got another call, Prince, that is calling. Go ahead, Prince. That man make a important information. Yes. I like that what the man just said. We have to go on the G. First police station that they took the boy. We want to know who had that police station. We want to know where they live. And we will do the same thing to their children. Yes, to their relative. If you have 3 children, we collect the whole 3 children. Oh, Didi Wama. You want to buy the share? Don't fit that there. I'm a deep and go. Yes, we need that information. We need that information. Thank you very much. Thank you. Ọláyọmí Kóìkì. Ọláyọmí Kóìkì. Bẹ́ẹ̀ni mà. Kóìkì. Kóìkì. K-O-I-K-I. K-O-I-K-I. Ẹ jẹ́ tún pè lẹ́ẹ̀kan sí Kóìkì bẹ́ẹ̀ ni ọmọ Ìjẹ̀bú Òde Kóìkì K-O-I-K-I. Journalist ni mí, mo dẹ̀ wà lára àwọn tí wọ́n pariwo polongo ọ̀rọ̀ Odùduwà láti London. Ìyẹn ni ẹ ṣe ń gbóhùn mi tí mò ń bá yín sọ̀rọ̀ láti bíbá ẹ̀. Owó tán lórí ta fi ń bá yín sọ̀rọ̀. Mò ń rìkọ́ọ̀dì ntajọ́ sọ yìí kẹ́ lè bá láìdí àpé mò ń rìkọ́ọ̀dì. Ìdí tá a lè ṣe rìkọ́ọ̀dì ni pé a máa sẹ́ndẹ̀ sí àwọn tó máa gbọ́ láti lè tètè gbé ìgbésẹ̀ tí wọ́n máa fi ran ọmọ yín lọ́wọ́ níbi tí ó wà láìpẹ́ láì jìnnà, torí pé ohun tí ó ń ṣe tọ́ọ̀ bá ti di pé ẹni wọ́n káàbọ̀ ọmọ lọ́wọ́ tí wọ́n káàbọ̀ ọmọ lọ́wọ́ wọ́n kádà ọmọ lọ́wọ́
but in tí wọ́n mú fún ni pé mo fẹ́ yẹ kẹ́ tún sọ tí wọ́n mú ọmọ yẹn fún ẹ bá mi ṣàlàyé. Wọ́n ń gbọ́ yín lórí broadcast èmi náà dẹ̀ record ẹ̀ torí pé a máa pass information yìí fún àwọn tó yẹ kí a mú fún láìpẹ́ láì jìnnà tá a bá ṣe ń bá yín sọ̀rọ̀ tán. Ẹ tún bá wa padà sẹ́yìn díẹ̀ torí mo ṣe bẹ̀rẹ̀ sí record ni. Nígbà tẹ́ ní wọ́n wá níjọ́ ẹ̀lú mà. Àwọn máa jáde lágbọ́rọ̀ Ọlọ́run. Ní tí a fẹ́ gbọ́ náà ni pé ìjọ Friday lẹ ní ọmọ yẹn ti kúrò nínú ilé ní Tuesday 25th of August 2020 exactly 10:31. Ẹ kọ fún mi ní brief nígbà tẹ́ débẹ̀ láàárọ̀ yìí. Kí ni tó sọ gan pàtó after tẹ́ ti lọ́bẹ̀ níjọ Saturday? Ó ti yé mi. But ẹ ti débẹ̀ níjọ Saturday. Mo débẹ̀ Saturday. Lẹ́yìn Saturday ìjọ rẹ̀ tuntun débẹ̀. Mo fẹ́ lọ report wọ́n ní kí n lọ béèrè wọn. Mo wá lọ bẹ̀ á lọ béèrè wọn wá ní wà lọ́wọ́. Okay. Wọ́n wá ní wà lọ́wọ́ wọn, mo wá ní tọ̀ ọjọ́ kí ló ṣe, wọ́n wá ní wọ́n ká ìwé ìmọ̀síwárí pọ̀kẹ̀tì wọn lọ́wọ́ pé ó ṣì ẹ̀. Gbàtẹ́ débẹ̀ láàárọ̀ ẹ̀ kí ni wọ́n sọ? The same thing lọ sọ. Wọ́n ọ̀dẹ̀ sọ kọ́kọ́ ìyẹn lọ. Wọ́n ti gbé lọ sí Àbújá báyìí. Mo ní àtijọ́ yẹn ló ti sọ pé Àbújá ló wà lójú ibi tí ẹ̀rù wà lọ́dọ̀ wọn wá ń bọ́ọ̀lù wọn lẹ́ẹ̀kejì. Okay. All right. That is the shithole country you are all living. Some of you that believe in one Nigeria, I see them. I see them all the time. That is a shithole country that you are living. Shithole country called Nigeria. Who authorized this individual to be picked up? Who authorized it if it's not the Minister for Information, Alhaji Lai Mohammed? Who authorized it? Who authorized it? Somebody talking about Oduduwa has now become a threat to the federal government of Nigeria, and you say that is not a shithole country. I'll be back again, but let me take a break. I'll be back. Let's go and get more information. We will fire them. When I come back, be prepared. Any data in Nigeria, I'm sorry, there's nothing I can do. But those of you that have internet right outside the country, let us share this broadcast. And before I go, let's push this broadcast up a little bit. I want everybody to share the broadcast now because this particular broadcast has been very hot since morning. I'm not taking any call for now. Let us share this broadcast. I want to see people sharing the broadcast. I'm going to play that audio again. Matthew is calling. Let's go through Matthew. This is just Matthew. I'm picking up his phone. I want other people to share the broadcast. Let us share the broadcast. A man has been picked up in Kogi State since Friday last week. We have just been aware of it. I spoke to the mother. My voice, my man, Legbo Timobasoro, right on this broadcast. Is currently in the DSS or the SSS or whatever they call them in Abuja for just talking about Oduduwa. Nigeria is going to break up. Go ahead, Matthew. Yeah, good morning, brother. Mr. Quickie. Mo fẹ́ kí àwọn tó ti sọ̀rọ̀ lẹ́yìn lẹ́ẹ̀kan concerning snapping picture, taking video. Mr. Quickie, mo fẹ́ sọ fún yín pé that is the best option. Because 1 minute, Matthew. Do anybody know where that Maman Daura is living in London? I need that address as quickly as possible. I am pleading with everybody watching me right now across the world. If you know where Maman Daura, the 76-year-old man, the nephew of Muhammad Buhari, that is in London taking treatment in his private apartment, we need to know so that we can take a peaceful protest
right inside in front of the house where he is living in London. I need that address as quickly as possible, and I am ready to go there today. If I have that address, I'll be making my way down there, right in front of his house, where I will start to stage a protest until more people arrive or not. I need the full official address. If anyone is listening around the world, you know where Mama Daura is living in London. He's in London since Wednesday last week. He came here on a private jet, or he's a 76-year-old man. Millions of 76-year-old men in Nigeria do not have a free medical attention. But yet, Mama Daura flew from Nigeria on a private jet on Wednesday and is here in London where he's currently taking treatment. I need that official address to be released as quickly as possible so that we can take a peaceful protest right in front of that building. Go ahead, Matthew. Yeah. So people have power in their hand and they don't know how to use it. They have iPhone, they have Android, the multimedia phone in their hand, and they don't know how to use it. Police will shoot you, we will not get single evidence like a video and pictures. In this country, this UAE that we are, you cannot take without the consent of that person. You know why? Because they are hiding their atrocity in this country. It's not that they don't have a crime in UAE or in Qatar. They have, but they know the reason. They know the implication of making video or taking pictures. It's not allowed to take pictures on behalf of without notice of the person that's taking the video. But in Africa, we have power in our hands and we are not using it. I'm going to bring God his page up quickly. Okay, Citizen AY is on, so let's connect to Citizen AY's page. But go ahead for now while I'm setting that up. Go ahead. Okay, please use our multimedia phone that we have in our hands. Make video. Whenever Hausa Fulanis, whenever they're having meetings, go there, make videos, let people, let the whole world see what they are doing. So I beg my people, whoever having multimedia phone in their hand, in your area, in your work of place, if you see any bad thing that is going on, any atrocity that is going on, make a video. Send it to Koiki Media, send it to the world, let people see, let the whole world see, what is going on in our country, in our land, in Oduduwa's land. Please, I beg you, my Oduduwa brothers and sisters, you make use of your phone, make a video. Take a picture, send it to the world, let them see that we are going through hardship in our country. Please, I just want to add this to the country, to come. What's going on? Thank you very much. Citizen AY is live, and I'm going to be connecting to Citizen AY. Then I'm going to move upstairs because of the noise downstairs. But I'm going to connect to Citizen AY. We are still running the show. This is going to be non-stop. I told you yesterday, you do not know the power of the media. This boy will be released as quickly as possible. So let's connect to Oduduwa TV. Tekeni, a máa jẹ́ kí kò sí tí wọ́n fún wa nílẹ̀ yẹn sọ̀rọ̀ mi yẹn. Let me take off my own ink. Ṣẹ́gbọ́ gbogbo tí a máa láti ṣe báyìí. Ẹ bá wa rí pé So I'm going to just allow this to continue. Ẹ má jẹ́ kí wọ́n pa wá lẹ́nu mọ́. A máa ṣe àwọn ìpàdé kan láàárín àwọn èèyàn wa tí bá ṣe ń sọ àtẹ̀tí tí ń ṣe àwọn yẹn àti gbé àwọn ẹsẹ̀ kan tá láti ṣe tí ó máa jẹ́ kí nǹkan a lè sọ́tọ̀ títí ó ti yé yín bí tá à ń lọ àmọ́ n táwa fẹ́ ṣe ń sìn ọmọ wa tán gbé yìí ẹ jẹ́ ká sa gbogbo ipá wa gbogbo wa pátápátá gbogbo ipá tá a bá ní ká sà kán lè gbé wọn lẹ̀ a ní wà láàárín yín kan o ẹ bá wa máa pín ètò yóò ṣe pàtàkì torí tó ń lọ sìn ibi tí ọ̀rọ̀ ti dé sìn ẹ ti rí pé ó ti dé ojú ẹ̀ wọ́n ti gbé ìkan nínú àwọn Odùduwà TV rédíò wọ́n ti gbé wá ń sìn àdẹ gbọ́dọ̀ gbà gbogbo ẹ̀yin tẹ́ bá ń bá wa wo ètò ẹ
jọ̀ọ́ a bẹ̀ yín ni ẹ bá wa máa pín ètò. Mo fẹ́ sáré ṣe àwọn nǹkan kan náà níná àmọ́ ẹ jẹ́ kí n wá kíní ọ̀hún náà ń bọ̀ ẹ ṣáà fún wa ní sùúrù díẹ̀ báyìí. Fẹ́ pín àwọn kí n tẹ́ máa pín yẹn àwọn petition wa náà nǹkan tó bá lè fún wa ní àwọn account wa náà torí a máa nílò owó láti lọ fi ṣe àwọn nǹkan láti gba ọmọ wa bá ṣe máa mú ọmọ wa lẹ̀ gba ọmọ wa padà. I've got a picture of the young boy, so we're going to start circulating that out as well. The picture is already coming out. He's a 30-year-old. His name is Opeyemi. And that is the picture right there in front of Citizen AY as well. Kí wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn sí wa ntẹ́ bá lè ṣe kẹ́ fi ràn wá lọ́wọ́ ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣe torí ọmọ wa ló mú báyìí bá ṣe ń bá yín sọ̀rọ̀ ọmọ wa ni wọ́n mú bọ́ máa háìdì àwọn ilé bọ́ ẹ fún mi ní ìṣẹ́jú kan ọmọ wa ni wọ́n mú ṣe rí ohun tó wà ń bí. So I'm going to bring this picture as well quickly onto the screen. So let me fẹ́ ní ọkàn tiẹ̀ kò dẹ̀ sí ẹ̀ṣẹ̀ kò dá kò rú òfin kankan láti gbè lẹ́yìn torí náà ẹ jọ̀ọ́ account number tó wà ń bí báyìí tẹ bá lè fi sínú wọn account yẹn fún wa ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣe ó ṣe pàtàkì ẹ jọ̀ọ́ a bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá pátápátá ẹ má fi ṣe ọ̀rọ̀ tá à ń sọ ṣe ó ti dé ojú ẹ̀ ọ̀rọ̀ yẹn ti dé ojú ẹ̀ ó ti dé ojú ẹ̀ gan-an báyìí ó ti wá dé ojú ẹ̀ gan-an báyìí ẹ ti rí ilé náà ti fojú ara rí ẹ ti rí gbogbo ohun tí ó ń lọ ẹ ti rí sìn pé wọ́n ṣe wá ní jàǹbá mo máa ka kíní kan fún yín nínú constitution wa ẹ jẹ́ kí n mọ̀ náà ọmọ wa nìyẹn má gbàgbé orúkọ wọn Ọpẹ́yẹmí David Ọwátìmẹ́yìn 30 ọdún ni wọ́n bí wọn ní mo fẹ́ sọ ọjọ́ yẹn náà 5th of November 19 tí wọ́n ṣe ǹjẹ́ kí náà lè ṣe bẹ́ẹ̀ yẹn wọ́n dẹ̀ ń pín ìwé fáwọn èèyàn nípa ilẹ̀ Odùduwà nation náà bá gbé wọn wọ́n á gbé wọn kúrò ní ilẹ̀ Kogi wọ́n wà ní Àbújá bá ṣe ń sọ̀rọ̀ báyìí à ń ṣe ètò bí wọ́n ṣe máa gbé wọn ẹ jẹ́ ẹ má dákẹ́ o ṣẹ́gbọ́ gbogbo tí ẹ ń ṣe yìí gbogbo ẹ jọ̀ọ́ ó ṣe pàtàkì gbogbo wa ẹ wò ẹ bá wa máa pín ètò yìí kò yẹ kó kàn jẹ́ pé èèyàn mélòó kan ló wà lórí ètò báyìí ní tí ó ń lọ yìí kò dáa gbogbo wa ló máa kàn tí ẹ̀mọ́ ká ti máa ń sọ pé ṣíṣe ló kàn sísọ ti kọjá ṣíṣe ló kàn òun la máa ń sọ ṣọ́ọ̀ mi ẹ jẹ́ ká ṣe ọ̀rọ̀ yẹn bẹ́yìn ẹ jẹ́ kí n wò tí má lè pe màmá wọn kán lè bá wa sọ̀rọ̀ díẹ̀ mo ń bọ̀ ẹ fún mi ìṣẹ́jú kan mo fẹ́ wá nǹkan kan tí máa fi tó máa ṣe kán wá lè máa pè wọ́n tó má lè gbé ká lè sọ̀rọ̀ wọ́n fẹ́ pa wá lẹ́nu mọ́ àdẹ̀gbọ́dọ̀ gbà. I'm just going to go straight to Scotland. Good morning, our brother in Scotland. Egberanle. Okay. Okay, all right. Màá pè yín padà. Ẹ jẹ́ kọ́kọ́ bá afẹ́ sọ̀rọ̀. Ó yá Egberanle. Egberanle. Okay. Gbogbo ọmọ orí ètò rẹwà sàn. Bẹ́ẹ̀ni. Gbogbo ọmọ Odùduwà ogun ti wà ńlẹ̀ o ẹ má ẹ̀ka gọra wa ogun ti wà ńlẹ̀ o ṣe rí ẹ̀ka gbàgbé nípa distraction ọ̀rọ̀ vẹ́ẹ̀sì ọ̀rọ̀ flyers a ní rí òhò ṣe rálì ẹ̀ka gbà ká máa ṣe rálì
ṣó ti yé so nínú tíìmù oníkálukú ẹ má lè ka bẹ̀rù ṣó ti yé nísìnyí báyìí ọjọ́ títí wá Ọ̀ṣun àwa ti gbéra kọ́ńkọ́ńkọ́ńkọ́ń ká máa ṣe everywhere mo ti fẹ́ ká gbéra tí báyìí ìrànlọ́wọ́ Elédùmarè ní gbogbo wa ní kò sẹ́nìbọ̀dì tó máa ran ẹnìbọ̀dì lọ́wọ́ láti gbòmìnira ara èèyàn àwọn tó wà ní diaspora ẹ bá mọ̀ pé ẹ ní wọ́n ti wà nínú ogun ọ̀rẹ́ tí ó lè pa anybody at any time èmi báyìí àtàwọn ẹbí mi àti pèpè àbáṣe máa dira wa anytime ó lè wọlé dé so ẹni tó bá sì sọ pé òun jókòó tí ó sì ń rojọ́ ó sì fún yàn láàbáìsì ó mú bó tẹ̀lé fẹ́ sẹ́yọ̀ kó tiẹ̀ sponsor kó fáwọn èèyàn ṣé àwọn tá a ti sọ̀rọ̀ fún náà ti fẹ́ ṣe kínní tó sọ pé ká fún wọn ní vẹ́ẹ̀sì wọ́n ní kò tiẹ̀ ní ní vẹ́ẹ̀sì mọ́ pé wọ́n má ti pẹ́ àgbọn kò ká àrán yàn ó ṣe ní sí báyìí ogun ti wọlé dé fún everybody ó kéde báyìí gbogbo wọn à ń rojọ́ gbogbo wọn à ń give advice àwọn necessary. èmi ń tèmi àbíṣe àwa ti gbé gbèsè ti wá Mr. Ọláyọmí Kóìkì ẹ bá àwọn èèyàn yín sọ̀rọ̀ àwọn tó bá léèyàn sí Nàìjíríà tó Ọlọ́run jẹ́ ká pàdánù èèyàn wa o Ọlọ́run máa ṣàánú fún wa o ọ̀rọ̀ mi kò ju bẹ́ẹ̀ yẹn lọ. Ma? I ṣe gan ni ma. Yes. Wọ́n ti gbé kan náà àwọn tó ń ṣiṣẹ́ fáwọn Citizen AY Odùduwà TV. Ìgbésẹ̀ tí ń lọ ní ọwọ́lọ́wọ́ gbogbo àwọn Yorùbá First House wọn náà ti ń ṣiṣẹ́ lé lórí àtẹ̀ ń ṣiṣẹ́ ní abẹ́ Citizen AY náà wà live so what we are just trying. Bẹ́ẹ̀ni mọ́mì. So what they are doing now is we want màmá èmi ti rí màmá ẹ̀ bá sọ̀rọ̀ màmá wọn ọmọ náà ti bá wọn sọ̀rọ̀ lórí program láàárọ̀ yìí so wọn náà ti gbé lọ sí Àbújá ló wà lọ́wọ́lọ́wọ́ nísìn. So what we need to do now is to know what has happened kí ni ìdí tí wọ́n ní wọ̀dẹ̀ kò ní pọ́ bá bọn ọ̀bá àdá ọ̀bá anything lọ́wọ́ ẹ̀ so but the yeah so that's it tó máa ṣẹlẹ̀ tó máa end up nìyẹn ó ń bọ̀ díẹ̀díẹ̀ ó tún fẹ́ sọ di Tolúlọpẹ́ mọ́ wa lọ́wọ́ another Tolúlọpẹ́.
kọ́ta àmọ́ kàn ní kí n gbé wá sórí ètò pé kí gbogbo àgbáyé kan gbọ́ ohùn yín. Báwo ọmọ yín mà ńgbà wo ni ṣé ó sọ fún yín pé òun máa jáde láàárọ̀ àbí ṣe rí nígbà tó ní ọjọ́ àbámẹ́ta yẹn bẹ́ẹ̀ ni mà. ọjọ́ yẹn èmi pẹ̀lú àríra ní. kan mo fẹ́ kẹ́ mọ̀ yẹn o a dẹ̀ máa wá a máa sa gbogbo ipá wa kò rú òfin kankan rárá torí kò bá èèyàn jà kò dà nǹkan kan rú ó kàn pín ìwé fún àwọn èèyàn kò bú èèyàn kankan kò rú òfin mo fẹ́ kí ẹ mọ̀ yẹn kó dá yín lójú pé kò rú òfin kankan ìjọba wa kódà ìjọba wa gan ló ń rú òfin àmọ́ a máa ọ̀rọ̀ yẹn a máa débẹ̀ yẹn àmọ́ sìn gbogbo bá ṣe ń sọ̀rọ̀ a máa ṣe tá a máa ṣe a sa gbogbo ipá wa kárí pé ọmọ yín aláti dá padà ọmọ adá padà fún yín lágbára Ìdùmarè. Gbogbo wa máa sa gbogbo ipá wa ṣe gbọ́ mo fẹ́ kí ẹ ní kẹ́ mọ̀ pé gbogbo wa à ní dákẹ́ à ní sinmi torí nǹkan tí wọ́n tó ń ṣẹlẹ̀ yìí kò dáa kò tiẹ̀ kò bójúmu rárá ni kò wú òfin kankan ó kàn pín ìwé. Just enjoy Citizen AY. I need to do a few things as well. Mo kàn ní kí n mú wá sórí ètò. We need to know that we also know that somebody has been picked up. I need to go and do things. So enjoy Citizen AY. We go for a while. Enjoy it, and then I'll come back later on as well. But from what I'm told, the Yoruba First House is doing some work behind the scenes. We're going to contact Ibagani Adams, Sunday Igboho, every one of them. This is the time now they need to wake up and do something. Adema ṣe ọ̀rọ̀ nípa tàbí ṣe máa ṣe ọ̀rọ̀ ti àwọn lọ́ọ̀yà nǹkan bẹ́ẹ̀ yẹn a máa tún máa bá yín sọ̀rọ̀ yẹn kò dé àwọn kankan lọ lẹ́yìn àmọ́ gbogbo ẹ̀kọ́ la máa lè máa sọ lórí afẹ́fẹ́ ẹ tí àjẹká máa wo bó ṣe ń lọ báyìí but a máa bá yín sọ̀rọ̀ ṣẹgbọ́ ẹ má ẹ jọ ẹ ṣáà ẹ ní sùúrù díẹ̀ mo yé mi ó yé mi mà but ẹ ṣáà ẹ nígbàgbọ́ pé gbogbo pé à ń sa gbogbo ipá wa pé ọmọ yín wọn gbọ́dọ̀ wọn ní gbé bẹ́ẹ̀ yẹn lágbára Èdùmàrè ọdẹ máa filẹ̀ lágbára Èdùmàrè. bí ẹ̀mí ni pé bẹ́ẹ̀ ẹ bá polongo báyìí pé kò ní àfẹ́ẹ̀kì ní àtọmọ yẹn nígbà. ṣẹ́rí mà nǹkan tá à ń sọ sí ààbù ìjọba a kàn ń sọ ni pé òfin ilẹ̀ wa kíjọba wa tẹ̀lé tí ìjọba ò bá tẹ̀lé òfin kí ni àǹfààní ìjọba yẹ kó tẹ̀lé òfin ìlú ààbù ìjọba a kàn sọ pé kókàn tẹ̀lé òfin. tó máa ti wà ní gọ́ọ̀mẹ̀ntì wọn bá náà máa tẹ̀ ń gbọ́ àlàyé mọ́ ẹjọ́ fẹ́ bá mọ̀ tó máa. Bẹ́ẹ̀ni náà ni a ṣe díẹ̀díẹ̀ à ń gbọ́n tẹ̀ ń sọ wọ́n ṣe capture báyìí kò sí ìkọ̀kan tí mo lè ṣe ń bíbà. bẹ́ẹ̀ni ó yé mi tẹ̀ ń sọ but ẹ ṣáàfẹ́ kan filẹ̀ n tẹ́ fẹ́ gbọ́ ẹni tó ṣe pàtàkì jù yẹn pé kan filẹ̀. mo ṣàfẹ́ kan filẹ̀. Okay. So n ta máa ṣe nìyẹn ẹ ṣeun gan ni màá tún pè yín ná so bóyá ẹ tún máa àtúnpè pé kí gbogbo wa tẹ̀lé káwọn náà tẹ̀lé kó jù bẹ́ẹ̀ lọ òfin tán kọ́lẹ̀ pé kí gbogbo wa tẹ̀lé káwọn náà tẹ̀lé òun là ń sọ yìí ọ̀rọ̀ tá à ń sọ yìí kì í sọ̀rọ̀ èébú ṣe gbọ́ so ibi tá à ń lọ nìyẹn so nǹkan tá a máa ṣe nìyẹn a máa retí ìpè lọ́dọ̀ wa ṣe gbọ́ a máa wá àwọn kọ̀ọ̀kan tá a máa ṣe màá pè yín lẹ́yìn torí àwọn kọ̀ọ̀kan tá láti dáwọ́lé a máa ṣe but ẹ máa retí pé ìpè lọ́dọ̀ tèmi àdàmà máa bára sọ̀rọ̀ dédé ká máa jẹ́ kẹ́ mọ bí nǹkan ṣe lọ ṣe gbọ́ ẹ ṣeun gan ni mà àwọn èèyàn dẹ̀ ń kí yín pé àwọn náà dúró tì yín gbogbo àwọn tó wà lórí ètò wọ́n dúró tì yín wọ́n ní pé aláti sọ fún gbogbo àwọn èèyàn ká sọ fún gbogbo àgbáyé
náà dúró sí. àmì àtẹ̀yìn náà mà àṣeyàn náà àtẹ̀yìn náà mà dúró sí. ẹ̀yin ará ẹ ti gbọ́ ọ̀rọ̀ tí màmá alàgbà Ọpẹ́yẹmí ìwọ̀wá tí màá tàn sọ wọ́n kódà àyà ẹ̀rù ń bà wọ́n tí pé kọ́ ṣàfẹ́ gbóhùn tán fẹ́ ni pé kí ọmọ wọn kí wọ́n fi wọ́n lẹ̀ àwa máa lọ ṣe àwọn kìnìyàn lẹ́yìn ẹjọ́ mi ní sọ̀rọ̀ pẹ̀lẹ́ lórí ètò ìsìn àwọn tó máa bá wa ṣe àwọn tó máa ṣe àwọn olóòtú ètò tó máa wá látẹ̀yìn láti ìsìn lọ lórí ètò wa ntí a máa sọ̀rọ̀ ń pa ẹ̀ jù òun ni ẹ ti gbọ́ yìí bá a ṣe a máa sọ̀rọ̀ ń pa Ọpẹ́yẹmí Ọ̀wátìmẹ́yìn bí wọ́n ṣe máa fi sílẹ̀ ìdí tí wọ́n ṣe gbé bẹ́ẹ̀ ṣe gbọ́dọ̀ màmá wọn wọ́n ti gbé wọn ní ọjọ́ àbámẹ́ta láago 5 ìrọ̀lẹ́ náà ti gbé wọn wọ́n dẹ̀ gbé wọn níbi ní Kogi wọ́n wá gbé wọn lọ torí náà àmọ́ a ní ká kọ́kọ́ mú kínní yìí wá kí gbogbo àgbáyé gbọ́ ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé àti bá wa pín ètò yìí ó ṣe pàtàkì ẹ bá wa pín ètò yìí kó yí ká gbogbo àgbáyé gbogbo bí tí ọmọ Yorùbá bá wà ẹ jẹ́ kán gbọ́ ètò yìí a fi ṣe bú ìjọba a kàn ní kí ìjọba kan tẹ̀lé òfin tí wọ́n gbélé máa ká nǹkan kọ́kọ́ fún yín lórí nǹkan tó yẹ kí ìjọba ṣe ẹ jẹ́ kí n ṣe báyìí mo ń bọ̀. I think the sound is coming from Citizen AY. It's from their side. It's not from my side. What I think I will do is let me bring my face back. Okay, it's back. All right, I'll let it roll. It's back. It's from Citizen AY. Section it's back now. 39. Wọ́n ní gbogbo èèyàn ló ní ẹ̀tọ́ láti lè fi sọ ohun tó wà lọ́kàn wọn láti ní ìmọ̀ tí àwọn fẹ́ rò nípa bí àwọn ṣe máa ní ìlọsíwájú ìfọ̀kànbalẹ̀ mo kàn ń ṣe ìtumọ̀ ẹ̀ fún yín wọ́n dẹ̀ lè pín ọgbọ́n àti ìmọ̀ láàrin ara wọn ẹ̀tọ́ wa nìyẹn ó wà nínú ìwé òfin wa ó wà nínú ìwé section 39 ó sọ ń bẹ̀ kí ló dé tó ṣe wá mú arákùnrin torí pé ìjọba wa ò tẹ̀lé òfin tá à ń sọ nìyẹn sọ̀rọ̀ mi yé yín ìjọba wa ò tẹ̀lé òfin sọ̀rọ̀ mi yé yín ìjọba wa wọn ò tẹ̀lé òfin tí ẹ ti rí ìwé yẹn náà ẹ lọ kà ó má tún ọgbọ́n àti ìmọ̀ láàrin ara wa tí wọ́n ń ṣe nìyẹn wọn ò bá nǹkan kan jà wọn ò dá nǹkan kan rú òfin ilé wa kódà alàgbà Ọpẹ́yẹmí Ọ̀wátìmẹ́yìn wọ́n tẹ̀lé òfin yẹn o wọ́n tẹ̀lé òfin yẹn o ó wà nínú ìwé wa o provided the person other than
by the president, fulfill laws laid by the National Architecture, establish or operate a television wireless broadcasting platform for any purpose whatsoever. So wọ́n tiẹ̀ wọ́ sórí afẹ́fẹ́ wọ́n pín kínní wọ́n ń fún ìwé lásán ló ń fún àwọn èèyàn wa. Ẹ̀tọ́ wọn ní kínní yìí o. Ẹ má jà gbàgbé o. Ẹ má jà gbàgbé o. Ẹ má jà gbàgbé. Gbogbo wa ní kínní kan. Torí ẹ̀ mo ní kí n jáde pé ká sáré sọ̀rọ̀ rí kí. Tẹ́ bá ń gbọ́ kínní ẹ bá wa pín. Gbogbo ẹni tẹ́ bá ń gbọ́ kínní ẹ ṣáà bá wa máa pín. Ó ṣe pàtàkì ẹ bá wa máa pín. Bẹ́ bá ṣe ń gbọ́ báyìí kí ni kẹ́ máa pín ẹ jọ̀ọ́. Mo kàn fẹ́ sáré fi yẹn hàn yín náà nínú ká tó máa lọ. Mo ń bọ̀ mi rò pé mo ń bọ̀ ká tó máa lọ mo fẹ́ pín kínní ìfihàn yín ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká rí pé gbogbo wa a pín ètò yìí ó láti kárí ẹ jọ̀ọ́ gbogbo tẹ́ bá lè ṣe nísìnyí ẹ mọ̀ pé irú àwọn nǹkan báyìí ẹ ti mọ àwọn ìjọba wa láti pèsè wá bá ṣe máa pèsè nǹkan kan láti lè fi ran láti lè fi ràn wọ́n lọ́wọ́ ẹ̀yin màmá àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ẹ jọ̀ọ́ ohun tẹ́ bá lè fún wa ẹ má gbàgbé petition wa náà ẹ bá wa máa tẹ̀wọ́ sí ara tí a ṣe ń sọ pé ká má dákẹ́ òun la ṣe ń sọ yìí ara tá à ń sọ gangan òun lẹ ti rí yìí o mo fẹ́ fi kíní ẹ̀ síbẹ̀ yẹn lẹ́ẹ̀kan sí màá tún wá rí pé section 39 nínú constitution wa ó sọ wọ́n ní gbogbo èèyàn ló ní ẹ̀tọ́ láti sọ ohun tó wà lọ́kàn tiwọn láti ní ọgbọ́n àti ìmọ̀ tán lè pín láàrin àwọn èèyàn tiwọn ẹ̀tọ́ wa ní kíní yìí ẹ̀tọ́ wa ní ìjọba ló ń rú òfin àwa èèyàn àrú òfin o àrú òfin mo fẹ́ kí gbogbo wa ká mọ̀ yẹn torí káwọn èèyàn kan máa lọ sọ pé ó yẹ kóun náà ti gbọ́ ìjọba ò tẹ̀lé òfin yìí ìwé tó wà ń bíbà tẹ̀ ń wò yìí ìyẹn náà ń pè ní kọ́sí wọn ò tẹ̀lé o wọn ò tẹ̀lé alàgbà yẹn kan fẹ́ pè mí mi mọ̀ bóyá hello yeah mo wà live on ẹ̀ ṣe fẹ́ join conversation. Ó là ń sọ so o lè ṣe fẹ́ join for a few minutes. Well, listen jẹ́ ká sọ̀rọ̀ màá pè é jẹ́ kí n pè é mo wà lórí ètò báyìí so màá pè é later ṣùgbọ́n okay thanks okay, well, bye. So all right so nǹkan tí a kàn fẹ́ sọ wọn follow ẹ ti gbájú wọn follow section 39 ó ti tán ẹ ti gbájú òun náà lẹ̀ ń wò yìí so kì í ṣe pé ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ bínú kì í sọ̀rọ̀ ọjà kíjọba kó tẹ̀lé òfin ìlú òun là ń sọ kí tá bá ní pé ká sọ ọlọ́rọ̀ bínú wọ́n máa ní kinní kan ní tá à ń sọ kàn yẹn kíjọba ìwé òfin tán gbélé wa lọ́wọ́ ṣé mo kàn gbé òfin yẹn ní 1999 ní àwọn ìjọba yìí wọ́n gbé òfin yìí lé wa lọ́wọ́ pé àwọn ti ní constitution o ààrẹ lọ́wọ́ sínú constitution yẹn o àmọ́ dídí fẹ́ tọ́ wa wọn ò bá nǹkan jẹ́ wọ́n pínwé fáwọn èèyàn pé ẹ̀wà o ẹ̀tọ́ yín rèé o ara ń ta fẹ́ ṣe o torí ìjọba yìí ò tẹ́ wa lọ́rùn àfẹ́ lọ fójúdu wa nìṣọ́ ó tán tọkàn wọn náà sọ yẹn wọn ò bà nǹkan kan jẹ́ ó dẹ̀ wà nínú ìwé òfin pé a lẹ́tọ̀ọ́ láti ṣe kìíní ó wà nínú ìwé òfin àmọ́ ìjọba wa wọn ò tẹ̀lé òfin ti wa o ìyẹn ni ó yẹ kí gbogbo wa kí a kọjú sí o gbogbo wa
ìjọba wa wọn ò tẹ̀lé òfin wa o ṣé gbọ́ bẹ́ẹ̀ ni ó lè ní gbogbo wọn bẹ́ẹ̀ ni wọ́n máa lọ yí padà bẹ́ẹ̀ ni ẹ máa gbájú o bẹ́ẹ̀ ni wọn kò tán wá náà nìyẹn ó ti wọ́n ti ponú díẹ̀ ẹ̀rọ ẹ má jẹ́ kí wọ́n ponú but mo kàn ní kí n sọ̀rọ̀ yẹn náà ni tó ọ̀rọ̀ yẹn kò ní ju báyìí lọ lé àárọ̀ yìí àmọ́ ẹ máa retí àwọn olóòtú wa lórí ètò láti ìsìn lọ wọ́n máa sọ̀rọ̀ nípa Ọpẹ́yẹmí Ọwátìlẹ́yìn aláti ṣe ètò àti sa gbogbo páká láti wá bá ṣe máa gbé bó ṣe máa tú wọn sílẹ̀ torí wọn ò rú òfin kankan mo fẹ́ gbogbo àgbáyé rẹ̀ wọn ò rú òfin kankan gbogbo wa ẹ jẹ́ ká rí i pé n tà ń sọ ni pé ìjọba tí ó wà tá wà lábẹ́ fún 100 ọdún sìn ní àǹfààní kí ni àbọ̀ ìjọba tá ti ní 100 ọdún sẹ́yìn kí láǹfààní ẹ̀ ààrẹ àǹfààní iná àní omi àní ilé ìwòsàn àní ilé ìwé àní oúnjẹ fáwọn èèyàn àní nǹkan ń jẹ wá lẹ́sẹ̀ nǹkan ò tù wá lára alẹ́ tọ́ láti sọ ó wà nínú constitution ṣe gbọ́ òun náà ni bẹ́ẹ̀ ni nǹkan tá a máa ṣe nìyẹn ṣeun a ń gbìyànjú torí ẹ̀ mo fẹ́ tètè kúrò lórí ètò ká wá sọ gbogbo àwọn kìíní ṣe gbọ́ a máa wá àbàṣe máa ṣeun kò sí yàtọ̀ kankan ìyá kan ń jẹ àwọn èèyàn wa a ní nǹkan àlùmọ́ọ́nì tó yẹ pé tí àwọn ìlú mi bá ní kinní yẹn ibi ìlú yẹn ló máa dáa jù gbogbo àgbáyé kí n ṣe rọ àmọ́ ṣe gbọ́ n tá a máa ṣe nìyẹn so n tá à ń ṣe nìyẹn bámbà n tá a fẹ́ ṣe náà nìyẹn ṣeun ara n tá a fẹ́ ṣe nìyẹn màá pè yín padà ká tó lọ ẹ jẹ́ ká sáré kọ kódà ẹ ti kọ orin ìbílẹ̀ ẹ jẹ́ kí n máa bóyá a pè padà náà mo kàn fẹ́ sáré ṣe kinní ọ̀hún ká tó lọ náà ni ẹ jẹ́ ìṣe pápápá ká tó lọ mo ń bọ̀ mo mọ̀ kò máa sáré kọ ẹ bá wa kọ orin náà káàdì rántí. And on that note, we're going to say a very good morning or good afternoon, good night. We'll be back and giving you more update on this particular development that is taking place with one of the presenters that has been kidnapped by the DSS of the Federal Republic of the Zoo inside location 419. My name is Olayomi Koiki. I'll be tuning back later on after we have more details about these particular individuals. Have a very good afternoon from this end, and I'll be back soon again. Bye for now.